Banji ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kí ọ bí ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbàlá. Banji Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yín Kọ́sọ́lá ò tó yàtọ̀. Bàbá ẹni tán, Daddy Ijir wisdom. Bàbá Convenant ìwọ onímọ̀ sáré ọmọ o. Banji Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Apá Ọ̀yọ́ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá, odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awórin tún rírọ̀, ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbó máyàmáyà ṣù, ọmọ onígbó máyàmáyà tọ̀, ọmọ onígbó owó, abarajọjọ bí ewé ìgbà, ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ arówó ogun bùnà, ọmọ onílé ọlá, ọmọ amúrù mẹ́fà yán gbọgbẹ̀dó, ẹ̀ta gbórí kege, èjì mú kúkúrò dò, èyí lílá orí ìrìn ó dé kòrò ń jẹ, ọmọ asòkú bírí lágbẹ̀dẹ, ọmọ abìdí owó gbìn ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Banji Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o. Ìwọ ò ní sí wáyà Banji mo ní ìwọ ò ní ra máyé. Ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ. Tóra kàndá ni ọ tí o ṣe ta lò. Àpátápárá o ilé ọkùnrin ogun o. Ìwà rírè ìwà ìbárè mú. Lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún. Ayé ò ní ìparè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún. Ó ní kórí jẹ́ kó pẹ́ láyé. Àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀nà. Tinútinú làbí súré fún ìwọ̀ pẹ́ láyé o. Banji dode adode o adode o àwa ló dode o adode o Michael adode o dode o Michael adode o dode o Michael adode o dode o. Tọmọdé tàgbà ẹ kú ìkàlẹ̀ gbogbo ènìyàn. Michael Adé òde àpèdè máma gbé tàná ọlọ́pọlọ gbígbé tó ń kọ́ wa ní ìmọ̀ àtòyé. Bó bá sọ̀rọ̀ á tún fa kò mú òkun yọ. Ìfàgọ́gù ti dòde Adé ẹ mú kalẹ̀ sílẹ̀. Michael adóde o ó dòde o ẹ wá gbọ́. Michael adóde o ó dòde o Michael adóde o ó dòde o Michael adóde o ó dòde o. Ó ní ìwé orí mi ẹ̀ wú tí mo bá gbọ́ títà ara mi á balẹ̀ tí mo bá gbọ́ kíbọ̀dù lẹ́yìn tí mo bá sọ̀rọ̀ tí mo bá ti sọ̀rọ̀ lọ́wọ́
àgàgà tí mo bá ti rá wọn olólùfẹ́ mi níkàlẹ̀ tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ ìmọ̀ tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ òye inú mi á dùn o ara mi á balẹ̀ Michael láti dóde o ó dóde o Michael adéde o ó dóde o ẹ wá gbọ́. Okay now. Michael adóde o ó dóde o Michael adóde o ó dóde o Michael adóde o ó dóde o. Ọkọ yín kan sọlá dédé o ẹ kú lé ìrẹ́ ni bàbá wisdom bàbá ẹni ìtàn bàbá kọ́ńfẹ́nàntì máa bá wa sọ̀rọ̀ lọ àdóde o ẹ kú iṣẹ́ ọpọlọ àwa lódòde o àdóde o ẹ wá gbọ́ ọmọ wọn ló dúró wáyé mo bá ròde ọmọ wọn ló dúró wá mo kí ẹ dáadáa odò ọwọ́ mo nílé ọláyé mo bá ròde àdúrà bàbá mi máa bá wa sọ̀rọ̀ so ọmọ aródò ìjòyè nígbẹ̀yìn mo kí ẹ sà ọmọ onígbò máyàmáyà onígbò máyà sùn ọmọ onígbò máyàmáyà ọmọ onígbò máyà tọ̀ ọmọ onígbò owó abarajọjọ bí ewé ìgbà Michael adé ó dòde o asọ̀rọ̀ mọ́mọ́ sọ́tànà tí gbòrèdè Ifá gógù ló ní kí n máa ké tata ẹ jòkó ẹ mú kálẹ̀ sílẹ̀ ètò lóríṣiríṣi ẹ wá gbọ́ lọ́dọ̀ wa ètò àgbọ́fikọ́gbọ́n ẹ tẹ́tí sílẹ̀ ọ̀rọ̀ nípa ìmọ̀ nípa Yorùbá àṣà àti entertainment lóríṣiríṣi sport and news lóríṣiríṣi o Michael adóde o ó dóde o Bọ́láwà tí mò ń pariwo wípé ẹ máa gbọ́ Michael ọlá. Michael adóde o ó dóde o Michael adóde o ó dóde o Michael adóde o ó dóde o. Ẹ kú alẹ́lẹ́ ẹ kú lé onílé yìí mo kágò mo kí gbogbo wa ǹjẹ́ mo júbà lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè ọba láwùrábí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní pé kójú tuntun rárí pé ká tún nípàdé ayọ̀ lónìí ọpẹ́ olóore àdáàdá tán ni Elédùmarè wá gba ọpẹ́ wa o ǹjẹ́ mo kí gbogbo baálé ilé mo kí ìyálé ilé mo kí gbogbo ọmọdé nulé yìí mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà nulé yìí mo kọ́kùnrin mo kí obìnrin mo kóyún inú mo káṣẹ́ ìdí ǹjẹ́ mo kí gbogbo lọ́balọ́ba mo kí lóyè lóyè mo kí gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ o mo kí yín tológun tológun mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́ a máa júṣe fún yín o ẹ̀ní ṣìṣe àṣà pẹ́ lẹ́nu o ẹ ti dẹni òkè ẹ̀ní dẹnilẹ̀ láéláé mo ń kí gbogbo wa káàbọ̀ sórí ètò ẹ ṣe mí láǹfààní kan bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí síbi tí ẹ bá mọ̀ tí a lè pín sí ẹ má dáadáa mi ẹ rí i pé ó ti tó bí ó ti kọjá bí ọ̀sẹ̀ no ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan tá a ti kọ àkọlé yìí síbẹ̀ tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ṣùgbọ́n fún díkan àbí kejì àwọn ọ̀rọ̀ mi àtúngùn àwọn ọ̀rọ̀ mi àtúngùn àti pàápàá jùlọ nígbà tí ìṣẹ̀lẹ̀ gbàrà ojú tí mo fi rí àti ojú tí mo fi wò ó mò ń ṣe àkójọpọ̀ àwọn nǹkan kan lọ́wọ́ mò ń ṣèwádìí àwọn nǹkan kan pé ká má bàa wá sọ̀rọ̀ fún yín kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ó wà ńbẹ̀ àbí àhesọ àbí ohun táwa fúnra wa tá à ń rò lórí ibi tá a ti ń ṣe yẹn lọ́wọ́ ṣe mọ̀ pé tí gbogbo wa bá rántí láàrin ijọ́ méjì sí mẹ́ta tí wọ́n náà kọ́kọ́ kó àwọn ọmọ tí wọ́n náà kó ní Kaduna ni wọ́n tún ní míì tún ṣẹlẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni mo wá wò pé á jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ ó nídìí tí mi fi tí ì ṣètò yẹn ni bóyá kó má di pé a ṣèkan tán
á tún mọ múra òmíì pé jẹ́ n kúkú farabalẹ̀ gẹ́gẹ́ bíi pé ibi tá à ń wòye lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ náà lọ̀rọ̀ yẹn padà ń lọ ń forí sọ pé talákọ̀ọ́kọ́ tán ṣe yẹn àrokò ni wọ́n sì ń bọ̀ wá ṣèmíì àti pé ìmíì tí wọ́n ó tún ṣe gan-an wọ́n sì fi ń pàrokò ni wọ́n fi ń wò ó pé kí ló máa ṣẹlẹ̀ kí ni ìgbésẹ̀ tán máa gbé ìlànà wo níjọba ó tọ̀ kí ni wọ́n ó mọ̀ sọ ká tó mọ bá ṣe lọ ṣe àwọn ohun tó kù tá a fẹ́ ṣe. Inú mi wá dùn pé á ṣàlàyé á yànnàná gbogbo ẹ̀ láṣálẹ́ yìí ṣùgbọ́n kí n tó máa lọ sí inú ètò tààrà mo fẹ́ sọ fún gbogbo wa yálà sọ̀rọ̀sọ̀rọ̀ níwọ ni àbí ìwọ náà wà lára àwọn tí ẹ̀ ń tẹ̀lé àwa tá à ń sọ̀rọ̀ tẹ́ ń tẹ́tí sí wa tẹ́ ń gbọ́ wa. Ṣé rí tí ẹnikẹ́ni bá sọ pé ohun tá à ń sọ pé wọn ò gbọ́ àbí kò ṣiṣẹ́ irọ́ nirú ẹni bẹ́ẹ̀ ń pa o irọ́ náà ń pa fún yín. Kódà ṣé rí ohun tá à ń ṣe yìí ó lágbára gan ó dẹ̀ ń ṣiṣẹ́ gan ó ń dun àwọn èèyàn kan pé òun lẹ́ ṣe máa rí i pé tán bá ti fẹ́ sọ̀rọ̀ tán bá ti lanu bí kán sọ pé wọ́n kàn fi ń pawó wọ́n fi ń jalè bẹ́ẹ̀ bá sì bí wọ́n pé owó tán ń padà ọwọ́ ta náà ti gbowó ńbo náà ti jalè. Ojú táyé ni gbogbo wa kúkú wà yìí èmi lẹ̀ ń wò yìí ẹ̀yin lẹ̀ ń wò mí yìí yàtọ̀ sí tí n bá ń ṣètò tí àwọn ìyá mi àtàwọn bàbá mi kọ̀ọ̀kan àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi wọ̀nwọ̀nyí tẹ́ bá ṣe kóríyá fún mi pé Mike Ọlá ń gbà ń bẹ̀ wọ́n yàtọ̀ síyẹn tó bá lẹ́nikẹ́ni níbikíbi tó bá ní olówó kan tó ń gbé fún mi ní kọ̀kọ̀ pé kí n lọ mọ́ ṣe nǹkan kan àbóhùn lòun rán mi síta pé kí n lọ mọ́ ṣe nǹkan kan kẹ́ni bẹ́ẹ̀ mọ́ bò mí láṣìírí kó bọ́ síta kó wá sọ. Wọ́n bá sì ń pariwo owó Facebook owó ẹbí wọn ṣebí Facebook làwọn náà ṣì hùn àti YouTube ẹ béèrè lọ́wọ́ wọn pé èló làwọn náà ti pa èló ni wọ́n ti fún wọn. Ó nírú ètò tó lè máa ṣe ó nírú ọ̀rọ̀ tó lè máa sọ ó nírú èrò tí ó máa wù ẹ́ kó tó di pé ó mọ pawó wìtìwìtì. Ìwọ tó o bá ṣe tán àti wá sórí ìkànnì ẹ̀rọ ayélujára bóyá kó wá olórúkọ kan àbéyàn tó gbajúmọ̀ kó o ṣe tán pé gbogbo tó bá bí yóò bá ṣe jẹ́ pé ó fẹ́ ba tiẹ̀ jẹ́ káwọn tí ò fẹ́ràn ẹni yẹn àtàwọn tó fẹ́ràn ẹ̀ kan wá máa wá bẹ́ẹ̀ kan máa wá jà kí wọ́n kàn máa sọ̀rọ̀ lọ́n tiẹ̀. Káwọn tí wọn ò fẹ́ràn ẹni yẹn kan máa wá bùn ẹ́ lówó then kérò wá pọ̀ ń bẹ̀ sàkìtì lélẹ̀ tí gbogbo wa ti mọ̀ pé ètò tẹ́ ti ráwọn èèyàn tán pọ̀ jù tó yẹ pé gbà tẹ́ bá lọ wò ó pé kí ló dé téèyàn 1 million àbéèyàn 2 million tí wọ́n ń wo ohun tẹ́ni ṣe tí ì bá ti ṣe olórin tó yẹ pé kọrin tó dùn táwọn èèyàn fẹ́ràn á jẹ́ pé ó jẹ́ni tó ń tú hòhò tó ń tura ẹ̀ sí hòhò tó ń fi ìhòhò ọmọbìnrin tó fi ń hàn ó tọ̀rọ̀ ni mò ń sọ fún yín àbí tó ń ṣe ṣóò ó lè má fi ìhòhò hàn ṣùgbọ́n kó máa ṣe àwọn nǹkan kọ̀kọ̀ tọkùnrin àtobìnrin ń ṣe bí kó máa fọwọ́ ra rẹ̀ lára àbí nǹkan ẹ bá àwọn olórí burúkú aláyé bàjẹ́ táyé wọn ti bàjẹ́ tí wọ́n mọ nǹkan tó kàn mọ́ ẹ bá wọn ń bẹ̀ ẹ rí i pé róò pọ̀ ń bẹ̀ wọ́n lè máa nírú àwọn yẹn ń pawó ó ti yé yín báyìí ṣé àwọn pọ́n tó ti ṣe ń sìn ó lẹ́ máa gbọ́ táwọn kan ò ní wọ́n á lẹ́nìkan ṣe show fans only tó jẹ́ pé lẹ́yìn irú eléyìí tá à ń ṣe lórí ẹ̀rọ ayélujára yìí kí wá sọ pé mò ń ṣe show fans only that means gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ mi tọkàntọkàn nìkan ni mo invite síbẹ̀ eléyìí tó já sí pé gbà tẹ́ bá máa débi show yẹn gbogbo nǹkan àṣírí nǹkan ọ̀kọ̀ọ̀kọ̀ tí ò bójú mu mo lè lọ máa ṣe ń bẹ̀ kẹ́ máa wò ó àmọ́ ẹ sanwó wá síbẹ̀ ni mi ò rò pé ẹnìkankan nu wa ń ṣe bẹ́ẹ̀ mi ò rò pé tí rí kankan nu wa tó gbé wà burúkú bẹ́ẹ̀ yẹn dání àbí tó pé ẹnikẹ́ni lọ sí kọ̀kọ̀ pé ẹ wá mò ń ṣe fans only tó wá jẹ́ pé gbà tán débẹ̀ nǹkan ríra àbí nǹkan burúkú bẹ́ẹ̀ ni wọ́n lọ ń ṣe mi ò rò pé rí kankan nu wa tó ń ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lẹ́nu wa tá à ń sọ náà ni bí ilẹ̀ Yorùbá ó ṣe gba òmìnira bí ilẹ̀ Yorùbá ó ṣe dáa ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ yẹn ń ṣiṣẹ́ ó dẹ̀ ń débi tí àwọn èèyàn rò pé ó lè dé
àtọdún tó ti ń pariwo ariwo lásán lẹ ń pa, ẹkàn ń pariwo ní entertainer ní ẹ níṣẹ́. Gbogbo èébú tán ti bú, gbogbo òkò tán ti sọ, tán ti retí pé ó yẹ kí gbogbo orú wa báyìí ká ti kó gbá sílé ká má sọ̀rọ̀ mọ́. Wọ́n rí i pé kò rí bẹ́ẹ̀, ó sì ń dùn wọ́n nítorí pé kí ni? Ṣé rí, ẹ jẹ́ kí n tún padà síbẹ̀ kí n tún rán yín létí. Ṣé rí bí irú èmi báyìí, kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀ ni mo ti ń ṣe ọ̀rọ̀ tèmi, tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ara irú ẹ̀ ni fọ́nrán alájà tẹ rí tí mo mú wá yẹn, tí mo sọ̀rọ̀ tí mo ní mo mọ̀gbà tí ọ̀rọ̀ alájà yẹn bẹ̀rẹ̀. Èmi ti rí i pé ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ìrẹ́jẹ, ìyànjẹ, ìfọwọ́lágbánilójú ó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ lẹ́nu ọ̀rọ̀ torí pé wọn ò mọ̀yàn. Ṣùgbọ́n ìròyìn ò tún ní gbé. Àwọn ìròyìn tó bá fẹ́ gbé tán bá ti fowó bọ̀bẹ́ bọ àwọn yẹn náà lọ́wọ́, wọn á dákẹ́. Àwa kan wá rí i pé ọ̀nà àbáyọ kan tó dàbí pé ó wà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán wà nínú situation ni pé àwa tá à sí ńbẹ̀ tá wà ńlẹ̀ òkèèrè tá bá ń rí irú àwọn information yìí, a lè máa gbé jáde lórí ẹ̀rọ ayélujára. Kán fi mọ̀ páṣírí àwọn ò bò pé gbogbo ohun táwọn bá ṣe. Wọ́n lè máa fọwọ́ ọlá gbá àwọn tó wà ńlé lójú, wọ́n lè máa suppress o, wọ́n lè máa deny wọn ní justice, ṣùgbọ́n àwọn máa expose wọn lórí ẹ̀rọ ayélujára. Then ẹni tá a bá rí pé ó nílò ìrànlọ́wọ́, gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun, tírú ẹni bẹ́ẹ̀ bá jáde tó bá ti ké gbàjarè, àwọn èèyàn ń dìde sí wọn, wọ́n ń ṣùgbà wọn. Bó bá jẹ́ towó ni, àwọn èèyàn á ní ó yá. Nígbà tí gbogbo àwọn ò bá jọ dáwó pọ̀, irú owó tẹ́nìyẹn ní Nàìjíríà tó fẹ́ fi jẹ ń yà, kó wá forí sọ gbogbo àwọn káwọn rì. Tó bá jẹ́ téèyàn mímọ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní òkè òkun náà ni wọ́n mọ̀yàn nílé. Táwọn èèyàn yẹn náà dẹ̀ mọ̀yàn àbí tí wọ́n nípò pé okay, ẹ fẹ́ fọwọ́ ọlá gbá lójú, ẹ fẹ́ lo ipò. Tó bá jẹ́ tipò ni, ẹ jájọ tipò bọ́. Tó bá jẹ́ towó ni, ẹ jájọ ti towó bọ́. Òun ló mú ọ̀pọ̀lọpọ̀ ńgbà yẹn pé ó dàbí pé orí ẹ̀rọ ayélujára yìí ni ó mọ yanjú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń dàrú. Dònídọ̀la, tẹ bá ń sọ̀rọ̀ justice for kí lorúkọ ẹ̀, Timothy Adégòkè, yàtọ̀ sí role tí Alhaji Dr. Oríyọmí Hamzat tí wọ́n play, social media ló play eléyìí tó pọ̀ jù nínú bí information yẹn ṣe lọ káàkiri tó di nǹkan tí ò ṣe é dọwọ́ bò bẹ́ẹ̀ mọ́. Nítorí pé ká ní kì í ṣe ayé social media ni, gbogbo yín lẹ rírú nǹkan tán fẹ́ ṣe fàlájì. Abẹ́ẹ̀ rí, gbogbo yín lẹ rí. Bọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà lórí social media, gbogbo àgbáyé ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní interest. Ọ̀rọ̀ yẹn wá di wàhálà sọ́pọ̀lọpọ̀ èèyàn lọ́rùn. Ẹlòmíì gan tó lè bá wọn dọ́gbọ́n sí tán bá lọ bá, ó rí bí ẹni pé mi ní fẹ́ kán bá mi di ọ̀rọ̀ yìí ti di gbogbo ayé, ó ti dariwo, mi ò ní bara mi lórúkọ jẹ́. Ọ̀pọ̀ sá sẹ́yìn díẹ̀. Ara iṣẹ́ tí social media ń ṣe nìyẹn. Fún wọn tó bá mọ̀ wúlò ẹ̀, tó bá dẹ̀ lò ó nílànà yẹn, ó lè lo social media náà lọ́nà kejì nídàkejì láti máa ba nǹkan jẹ́, láti máa attack àwọn tó ń ṣe nǹkan tó dáa, láti máa bàyàn lórúkọ jẹ́. Irú ẹ̀ lẹ́rí táwọn kan bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí pé àní gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń sọ̀rọ̀ Yorùbá Nation yẹn sẹ̀, ẹ panu yín mọ́. Ẹ jẹ́ káwa rọ́nà jẹ tiwa tá à ń sanko pé bóyá ọ̀nà jẹ ni fún wa. Ohun tẹ́ ń ṣe yìí, ẹ jẹ́ arọ́nà jẹ, ẹ dákẹ́. Ẹ rí bó ṣe ń ká wọn lára, ẹ ti mọ̀ pé ojú lásán kọ́ lọ̀rọ̀ yẹn pé nǹkan míì wà ńdìí ẹ̀. So téèyàn kan bá sọ fún yín pé gbogbo ohun tán ń ṣe yẹn kò wúlò, òun kọ́ la nídìí kò ṣe kinní kan, ẹ má dá wọn lóhùn o, irọ́ ni. Wọ́n ń wá ọ̀nà bí wọ́n ṣe pa wá lẹ́nu mọ́, kán lè máa tún ṣe àṣemáṣe wọn lọ, kó má sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Kán lè máa fọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú lọ, kó má sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Òun náà ṣe ń pariwo. Ìyẹn lápá kan. Apá kejì ẹ̀ tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe àkíyèsí, mo fẹ́ kí gbogbo wa pé a kú iṣẹ́. A kú iṣẹ́.
ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ẹ lè má mọ̀, ẹ dẹ̀ lè má rí, àmọ́jọ́ kan ó jẹ́jọ́ kan yóò padà jọ yé gbogbo wa pé iṣẹ́ lẹ̀ ń ṣe. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ gidi, tẹ́ ń ṣètò gidi, tẹ́ ń ṣí àwọn èèyàn létí, tẹ́ dẹ̀ ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tẹ́ dẹ̀ bẹ́sùbẹ́gbà, tẹ́ jẹ́ kẹ́nikẹ́ni dúnkokò mọ́ yín pé kẹ́ pẹnu mọ́ kẹ́ má sọ̀rọ̀. Iṣẹ́ lẹ̀ ń ṣe. Nítorí bóyá tí ò bá sí social media àtòhun tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ni, nǹkan tí ó ti bàjẹ́ á ti kọjá báyìí. Nǹkan tí ó ti bàjẹ́ á ti kọjá báyìí. Torí tá bá ní ká dákẹ́ bọ́n ṣe ní ká dákẹ́, ẹ kàn rí pé ẹ ní gbọ́ nǹkan kan, ẹ dẹ̀ ní rí nǹkan kan. À ń ṣiṣẹ́ lábẹ́ aṣọ náà ni wọ́n mọ̀ sọ fún yín. À ń ṣiṣẹ́, à ń ṣe nǹkan níbì kan náà lẹ́ máa gbọ́. Bí kán lọ gbéṣẹ́ oníṣẹ́ táwọn míì ṣe, kán wá sọ fún yín pé ara nǹkan táwọn ṣe nìyẹn, òun lẹ́ padà máa gbọ́. Bẹ́ẹ̀ ni. Now, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kaduna, inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ náà ti ń fi òye gbé, wọ́n ti ń lákíyèsí. By the way, ẹ̀yin èèyàn wa ẹ má bínú, mi ò kí gbogbo wa, a kú òǹgbẹ. Ẹ̀mí ó gbà á lágbàjá, ẹ̀mí ó sìkà oṣù lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo àdúrà wa, gbogbo èròǹgbà wa ní ti dáadáa. Elédùmarè á bá wa mú wọlé àṣẹ lọ. Àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó ń gbààwẹ̀, mo kí gbogbo wa. Àní gbà lásán o, àní gbà dànù láṣẹ Èdùmàrè. Now, ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣàkíyèsí pé ọ̀rọ̀ yìí ó rí bákan. Ṣé ẹ mọ̀ pé bí ọdún méjì sẹ́yìn, wọ́n jí àwọn ọmọ kó. Títí ọdún méjì sẹ́yìn nígbà tí wọ́n bẹ̀rẹ̀, Borno ni wọ́n ti kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ tí wọ́n ti kọ́kọ́ jí àwọn ọmọ kó. Fẹ́yìn tẹ́ bá rántí iye nọ́mbà ọmọ tí wọ́n jí kó ní Borno ńgbà yẹn, ẹ lè bá mi kọ síbí ní 2 years ago. Lẹ́yìn tí wọ́n jí àwọn tán jí kó ní Borno kó, tí gbogbo èèyàn ṣì ń pariwo kò pẹ́ sígbà yẹn, wọ́n tún ti dé Kaduna, right? Wọ́n tún ti jí àwọn èèyàn kan kó. Ẹ̀yin tẹ́ bá rántí nọ́mbà yẹn náà, ẹ bá wa kọ. Ẹ wá wo ọdún yìí, ẹ máa wo pattern yẹn o, ẹ máa wo pattern yẹn bó ṣe rí o. Ẹ wo ọdún yìí, wọ́n bẹ̀rẹ̀ ní Kaduna. Ìgbà tán bẹ̀rẹ̀ ní Kaduna, wọ́n ní wọ́n kó ọmọ 287. Òun ni ẹni tó pera ẹ̀ lólùkọ́ àgbà nílé ẹ̀kọ́ yẹn. Òun ni information to give, àwọn facts and figures to give. Tá bá total together, it came to around 287. Kò ju bíjọ́ méjì mẹ́ta sígbà yẹn, wọ́n náà tún ti jí àwọn kan kó ní Borno. 2 years ago, wọ́n jí èèyàn kó ní Borno. Within few days, wọ́n kọjá sí Kaduna. This year, wọ́n jí èèyàn 287 kó ní Kaduna. Within 2-3 days, wọ́n ti kọjá sí Borno, wọ́n tún ti kó èèyàn ń bẹ̀. Now, ẹ̀yin tẹ́ bá rántí àwọn numbers yẹn láti 2 years ago, ẹ lè máa bá wa kọ síbẹ̀ nítorí àwọn tó wà nílé. Mi ì fẹ́ gbà wá lákòókò púpọ̀ nítorí pé ètò tó wà nílẹ̀ ó pọ̀. Mo fẹ́nu bọ̀rọ̀ kan ńgbà tí mo bẹ̀rẹ̀. Mo ní ẹni tó bá ní nǹkan tẹ́ ń ṣe lórí ẹ̀rọ ayélujára pé kò múnádóko àbírọ́ ni, ẹ má dá lóhùn. Irú ẹni bẹ́ẹ̀ yín mú sí ń pàkọ́. Ẹ ṣe bíi pé ẹ̀ rí. Ṣé rí àti àwọn bàbá wa tí wọ́n ń pera wọn lólórí ẹ̀sìn, yálà Mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì àbí oníṣẹ̀ṣe, gbogbo ariwo tá à ń pa, gbogbo ìkìlọ̀ tá à ń ṣe fún wọn, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe àtúnṣe nínú wọn, wọ́n ń gbégbésẹ̀ láti ṣe àtúnṣe, wọ́n ń ṣe akitiyan láti ṣe àtúnṣe. Mò ń mú fọ́nrán kan tó jẹ mọ́, mò ń mú bọ̀ wá fún wa. Kẹ́ fi mọ̀ yín pé à ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ yín pé tó bá bára ẹ nírú situation yìí pé wà nú ẹni tó ń sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá, àbó wà nú ẹni tó ń sọ̀rọ̀ pé ẹ jẹ́ á gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ga. Ó wà nú ẹni tó ń pariwo pé jẹ́ kí ìjọmọ Yorùbá ẹ̀ jẹ́ kó kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ nínú ohun gbogbo tó bá máa ṣe. Ọ̀tọ̀ láàyè ẹ̀sìn, ọ̀tọ̀ láàyè ìlú abínibí ẹni.
tó bá rí rẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, tó rí rẹ bí ẹni tí a fi ṣẹ́ rán pé kó wá jíṣẹ́ fún àwọn èèyàn wọ̀nyí, gbogbo àwọn asáko tó ti sáko lọ tí wọ́n rántí mọ́ pé ibi tí wọ́n ti bí àwọn ó ṣe pàtàkì, tó jẹ́ pé ọ̀rọ̀ àṣà aláṣà àti ìṣe níṣe, èdè elédè ló jẹ wọ́n lógún tí wọ́n ń jà fún, tí wọ́n gbé lórí, tí wọ́n fẹ́ gbé nǹkan oní nǹkan tán fẹ́ gbé wá tán ní àwọn ò fi pa titi yín gangan rẹ́. Tó o bá ti rí rẹ pé a rán ẹ sí wọn láti wá darí asáko wọn padà wá sílé, á jẹ́ pé ò mọ nǹkan tó ń ṣe. Tó o bá ti lè sọ̀rọ̀ jáde bá a ṣe fi rán ẹ, á jẹ́ pé ò ń rí tálẹ́ǹtì ẹ mọ́lẹ̀. Nínú sísọ̀rọ̀ jáde àti nínú ṣíṣe àlàyé àti máa jẹ́ kó yé àwọn èèyàn pé kì í ṣe ìjà ẹ̀sìn, kò dẹ̀ sẹ́ni tó ní kẹ́nikẹ́ni má ṣe ẹ̀sìn tó bá wù ú. Àmọ́ ohun tá à ń sọ ni pé ìlú títí wa leléyìí, ilẹ̀ Yorùbá leléyìí, ẹ má gbé àṣà aláṣà tí wọ́n fi parọ́ fún yín pé ara ẹ̀sìn ni, ẹ má gbé wá, ẹ má gbé lé wa lórí. Ẹ fi àṣà àti ìṣe tiwa lẹ̀. Ara irú ẹ̀ ni ìwọṣọ wa, ìdéfìlà wa, ìjẹun wa, ìṣọwọ́gẹrun wa, ìṣọwọ́ṣerun àwọn obìnrin wa, irú aṣọ táwọn obìnrin wa ń wọ̀ léléyìí tí gbogbo tí mo kà á lẹ̀ gbogbo ẹ̀ láti dànù, gbogbo ẹ̀ láti sọnù pátápátá, gbogbo ẹ̀ láti sọnù. Tẹni ẹlẹ́ni la gbérù tá à ń ṣe. Bẹ́ẹ̀ ni, inú mi dùn yìí pé a ti rí nínú àwọn àfáà wa tí wọ́n ti jáde, tí wọ́n ti ń confirm pé yes, what we are saying is the truth. Ẹnikẹ́ni kò yẹ kó máa gbé àṣà aláṣà àti ṣe oníṣe kó máa wá gbé lé títí wa, pé oníkálukú Elédùmarè dá síbi tó dá wọn sí, ó dẹ̀ fún wọn ní nǹkan tó fún wọn, pé ọ̀tọ̀ láyé ẹ̀sìn, ọ̀tọ̀ láyé àṣà àti ìṣe. Mò ń bọ̀, bí mi bá ṣe show yẹn ní live, á jẹ́ recorded one. Ẹ lè rí lénìí, ẹ lè rí lọ́la láàárọ̀. Bẹ́ẹ̀ bá rí lálẹ́ yìí lẹ́yìn tí bá ṣètò ìtàn, á jẹ́ pé ẹ rí láàárọ̀ ọ̀la. Kó máa jẹ́ ẹ̀rí pé ohun tá à ń sọ yé wa. Àwọn àlàyé tá à ń ṣe, atótónu tá à ń ṣe, a ṣàtúnwí asán, ó ń débi tó yẹ kó dé. Àwọn bàbá kan dẹ̀ wà, àwọn tán níbẹ̀rù Ọlọ́run wọn o, wọ́n ń gbọ́ ohun tá à ń sọ, wọ́n dẹ̀ ń gbégbèsè, wọ́n dẹ̀ ṣetán láti ṣe àtúnṣe. Àwọn náà dẹ̀ ti ń fẹnu sí báyìí. Táwọn èèyàn bá rí àwa gẹ́gẹ́ bí wòlíì, nítorí pé àìṣe wòlíì, at least wọ́n ṣàtìmọ̀ àwọn kan ní wòlíì àtàfáà tẹ́lẹ̀ tán ń tẹ́tí sí. So táwọn yẹn náà bá wá rí pé ohun tá à ń sọ òótọ́ ni, tán bá wá ń sọ, táwọn èèyàn bá tẹ́tí sí wa, ṣùgbọ́n ń tẹ́tí sáwọn tẹ́lẹ̀, wọ́n á tẹ́tí sí wọn, àbí? Àtúnṣe ó bẹ̀rẹ̀ ní orí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá. Ara ohun tá a dẹ̀ ń fẹ́ nìyẹn, àtúnṣe yẹn là ń fẹ́. Ibì kan ni gbogbo ẹ̀ ó ti bẹ̀rẹ̀. Àwọn nǹkan kan gbọ́dọ̀ kọ́kọ́ jọ yé gbogbo wa ná, òun là fi ní wàhálà lọ́jọ́ iwájú. Tá lè jọ máa bára wa ṣe, máa bára wa rìn ní tùbínùbí. Tá fi lè yọ àwọn tán sọ pé kanranjọ́gbọ́n làwọn ṣẹ̀, àwọn kàn fẹ́ máa dá fìtínà lẹ̀ nílẹ̀ Yorùbá ni. Tá fi lè yọ wọ́n sọ́tọ̀, tá mọ̀ pé àwọn yẹn ló kù tá a fẹ́ dojúkọ. Kì í ṣe pé àwa la máa wá dojúkọra wa nítorí ẹ̀sìn rárá. Àwọn tó bá pera wọn ní kanranjọ́gbọ́n, tí wọ́n láwọn ò ní gbọ́rọ̀ sẹ́ẹ̀ pé àṣà aláṣà àti ìṣe oníṣe làwọn ṣàfẹ́ fi tipátipá gbé lé wa lórí, àwọn yẹn ni gbogbo wọn wá jọ parapọ̀ létà. Á wá kọjú sí wọn pé ibí ìkọ́, ẹ wá bòmíì tẹ́ gbé lọ. Now, we are talking about kidnapping tó ṣẹlẹ̀ 2 years ago, eléyìí tó ṣẹlẹ̀ recently. Tí ẹ bá rántí pé ìgbà tí gbogbo kinní bẹ̀rẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, tí àwọn ará bíi bẹ̀rẹ̀, kó tó di pé àlàbọrùn yìí ó fẹ́ máa dẹ̀wù. Àwa kan bọ́ síta, à ń ṣàlàyé, à ń pariwo pé ọ̀rọ̀ kan máa sanwó ransom fún àwọn èèyàn wọ̀nyí kọ́ ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Wípé ọ̀rọ̀ tí fẹ́ máa di bíi pé ohun tán ló ń ṣẹlẹ̀ láyé jọ́hun, tí ìlú kan ó lọ kógun ja ìlú kejì. Tán bá wá débẹ̀, tán bá borí wọn, tán bá wá fẹ́ dá wọn sí, wọ́n lè wá sọ fún wọn pé ìwọ ọba, á fi yín lẹ̀, àmọ́ látòní lọ
abẹ́ ìṣàkóso wa ló wà. A máa dáàbò bò ọ́, a ní jẹ́ kẹ́nikẹ́ni wá kógun jà ọ́. Ṣùgbọ́n tó o bá fẹ́ rí pípọ́n ojú wa lóòrèkóòrè, ó máa mú ìṣàkọ́lẹ̀ tiwa wá. Wọ́n sọ ohun tán fẹ́ máa gbà ní ìṣàkọ́lẹ̀, wọ́n kà kalẹ̀ fún wọn pé ẹ kọ síbì kan, ẹ má gbàgbé. Ẹ sì gbọ́dọ̀ máa mú wá lọ́dọọdún àbóṣoṣù, ohun tán bá jọ agree. Ìgbà tí àwọn kọ̀rọ̀jọ́gbọ́n yìí dé, tí wọ́n bẹ̀rẹ̀ sí gba owó ìbọ̀bẹ́, owó èyí tóyìnbó ń pè ní ransom, pé káwọn tó fi àwọn èèyàn táwọn mú lẹ̀. Pàápàá jùlọ tẹ bá rántí arákùnrin kan tó ní ilẹ̀ tó dàbí pé ó fẹ́ fi dáko, ó dàbí pé ọ̀gbẹ́ni yẹn lówó lọ́wọ́. Tí àwọn ará bíi kó màálùú tán wà ńbẹ̀ tó wá lọ bá wọn, tó wá ń fún wọn lówó, ó yá ìwọ. Èwo àwọn wo ni màálùú tiẹ̀ ó dà ṣẹ́kù òǹbí, ó yá ń gbà. Ẹ mọ́ yọ mí lẹ́nu mọ́. À ń pariwo ńgbà yẹn, a ní nǹkan tó kàn kọ́ yẹn. Bí ìgbà tẹ́ ń sàn sákọ́lẹ̀ fún wọn ni wọ́n máa rí sí. They will come back again after some time. Because bí ìgbà tẹ́ submit fún wọn nìyẹn, tẹ́ ń sọ fún wọn pé wọ́n ti borí. Alóhun tó yẹ kó ṣẹlẹ̀ ni pé ó yẹ kí ìjọba wọ́ náà bí wọ́n ṣe gbéná kò wọ́n lójú tí wọ́n lé wọn sẹ́yìn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ rí fọ́nrán ohun tí wọ́n ló ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ghana. Wọ́n fi hàn wá, wọ́n sọ gbogbo ẹ̀. Ṣé mọ̀ pé ohun tí ẹ ṣẹ̀ṣẹ̀ rí yẹn kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀? Orílẹ̀-èdè Ghana ò ṣẹ̀ṣẹ̀ máa lé àwọn Fúlàní darandaran kúrò nínú ìlú wọn. I think Adókúfọ̀ kò bá wọn ṣeré rárá. Nígbà yẹn, mo mọ̀ pé mo ṣètò lórí ẹ̀, mo sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ní the same thing tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni wọ́n fẹ́ ṣe ní Ghana. But Ghana ò gbà fún wọn. Ìdí ni pé wọ́n rẹ́ni fojú jọ ní Ghana. President Ghana ò gbà ń gbà yẹn. Ó lé wọn tèfètèfè. Gbogbo àwọn tán wá lé ní Ghana yẹn, gbogbo wọn náà wọ́n darapọ̀ mọ́ àwọn tán jọ wá kóra wọn jọ sí Nàìjíríà, tán jọ wá ń yọ gbogbo àwọn èèyàn wa lẹ́nu ni. The same thing fẹ́ ṣẹlẹ̀ ní Benin Republic nígbà yẹn náà. Àwọn yẹn náà lé wọn tèfètèfè. Wọ́n gbà wọ́n láàyè, wọ́n jẹ́ wọ́n dúró. Bí gbogbo wọn ṣe sá, ọ̀dọ̀ wa náà ni wọ́n darí sí. Ó la ṣe ń pariwo ńgbà yẹn pé àwọn tẹ́ ẹ rí tẹ́ ń wò wọ̀n wọ̀nyí tá à ń pariwo yìí, táwọn kan ń sọ pé ẹ ṣe lè máa sọ bẹ́ẹ̀, ẹ ṣe lè máa ṣe báyìí, pé àwọn eléyìí ò kì í ṣe Fúlàní tẹ́ ẹ mọ̀ láyé jọ̀hún, tí àwọn obìnrin wọn máa ta fúrádè nùnù, tí wọ́n máa lọ jẹ́jẹ́ wọn, tí àwọn ọkọ wọn ó gbé pọ̀pá kọ́rùn, tí àwọn màálù wọn ó máa lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Kì í ṣe àwọn eléyìí. Àwọn eléyìí, àwọn ajagunta tí wọ́n ti kọ́ṣẹ́ ogun, tí wọ́n mọṣẹ́ ogun ni ó pọ̀ jù nínú wọn. Mo dẹ̀ lè bá ẹnikẹ́ni, mo lè bá ẹnikẹ́ni, mo lè bá takùrọ̀sọ lórí ẹ̀ pé kò sí any of their camps tó bá dé, àti èyí tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ tó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ bá mú wọn dáadáa, tẹ́ bá wádìí, wọ́n ti ní àwọn kan bíi ológun tí wọ́n wà tí wọ́n máa fojú tó agbègbè yẹn. Wọ́n ti ní wọn. Bẹ́ẹ̀ bá bí wọ́n ní sọ fún yín. But tán bá mú wọn dáadáa bó ṣe yẹ kán mú wọn, wọ́n á jẹ́wọ́. Bí gbogbo wọn ṣe wà yẹn, wọ́n ti dira ogun, wọ́n ti múra ogun lẹ̀ pé at any time they are ready for anything. Ẹ má wá àlàyé jìnnà, ẹ má wá àpẹẹrẹ jìnnà. Ẹ wo 2-3 years back ní ilẹ̀ Ìgbò lọ́hùn. Tí gọ́fúnà yẹn tó déédéé jí láàárọ̀ ọjọ́ yẹn tí wọ́n lọ bẹ̀ tí wọ́n ń sunkún, wọ́n ti pa gbogbo àwọn èèyàn tó wà nínú ìlú yẹn. Àwọn Fúlàní tí wọ́n tẹ̀dó sí ẹ̀gbẹ́ àwọn tó wà nílùú yẹn tí wọ́n jọ ń jà, tí gómìnà yẹn rò pé òun ti parí ìjà fún wọn, tí wọ́n níjà ti parí, wọ́n fi wọ́n lẹ̀. Oṣù gorí oṣù, wọ́n jẹ́ kó pẹ́. Ṣèbó dòru ọjọ́ kan ni wọ́n kógun lọ bá àwọn yẹn nulẹ̀, tán pa gbogbo wọn sínú ilé, tán dáná sunlé wọn. Ìgbà tí gómìnà yẹn ó dé láàárọ̀, wọ́n wá gbogbo àwọn Fúlàní tó wà lágbègbè yẹn tí wọ́n ti kẹ́rù wọn, wọ́n ti lọ, gbogbo wọn ti parẹ́ nítorí pé wọ́n ti ṣiṣẹ́ láabi tí wọ́n fẹ́ ṣe. So ohun tí mò ń sọ ó dá mi lójú. Ohun tá a dẹ̀ lè
wá ẹ̀rí gbé nídìí ni. Ohun tá lè mú pattern yẹn jáde pé no, this is how they operate. Ọmọ òru là á ṣèkà ni wọ́n. Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ ojo ọ̀lẹ pátápátá ni wọ́n. Ẹ mọ̀ pé kéèyàn káàyàn mọ́ lójijì ńgbà tí ẹnìyẹn ò retí ẹ̀, bí wọ́n ṣe ń operate jù nìyẹn. Gbogbo tẹ́ gbọ́ tán náà ń dáhùn èèyàn lọ́nà tán bá ń travel. Ṣé tó ń travel tó ń lọ bìkan ṣó expect pé àwọn kan ń bọ̀ wá dáhùn lọ́nà? No, because òun ò kó nǹkan ìjà dání, kò múra ìjà dání. Ọkàn ẹ̀ ni pé mò ń lọ sékòó, à gbà Ìbàdàn kọjá. All of a sudden, àwọn kan dédé kó nǹkan ìjà dé, wọ́n dá yín dúró lérò náà. Definitely wàá dojo ni. Kò sírú ẹni tó wù kó jẹ́, wàá dojo. Even kó ní nǹkan ṣọ́ra lára, àbí kí wọ́n gan kó múra nǹkan kan dání bíi kékeré lápò ẹ̀, ìwọ nìkan láàrin èèyàn mélòó, wàá tiẹ̀ kọ́kọ́ dárò náà pé irú ọgbọ́n kí là ń ta sílẹ̀. But àwọn wọ́n ti wà prepared pé àwọn ń lọ ṣọṣẹ́ o. Tán bá rọ́kọ̀ tó ń bọ̀ gan, tọ́kàn wọn bá sọ pé tẹ bá dáhùn eléyìí dúró wàhálà wà, wọ́n ní dá dúró. Eléyìí tójú wọn bá wò pé àwọn eléyìí kò sí nǹkan tán fẹ́ ṣe, á rí wọn mú. Àwọn ni wọ́n ò dá dúró. Ó la ṣe ń kìlọ̀ fúnra wa tá à ń sọ fún gbogbo wa pé lọ́wọ́ tá a wà yìí, gbogbo ẹni bá lọ sùn ẹ má dijú méjèèjì sùn. Ẹ sùn pẹ̀lú ojú kan. Ẹ̀yin gẹ́ wà nídìíra lẹ̀, ẹ múra lẹ̀. Ẹ má dẹ̀ fi ṣe pé ẹ̀ ń gbọ́ héhèhè, èèyàn kan wá ń pariwo, ẹ̀yin tó kù wá ń tilẹ̀kùn mọ́rí. Tó bá ti jẹ́ lóòótọ́ lẹ múra lẹ̀ tẹ̀dẹ̀ dára yín lójú. Béèyàn kan bá ń pariwo tí gbogbo ìlú yẹn tí gbogbo yín bá jáde tẹ́ bá jáde sí wọn, mo bá yín bẹ́ẹ̀ tiẹ̀. Kẹ́ tó jáde tán wọ́n kàńgára wọn, wọ́n sá lọ ni, wọ́n ò ní dúró. Wọ́n ò ní dúró. Ṣùgbọ́n níwọ̀n bá àgbà tán bá ti ń wá, tán ń mú yín ní méjì méjì, mẹ́ta mẹ́ta, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ pariwo la sì ń pa wọ́n tún ti kóyàn mẹ́ta lọ, wọ́n ti ń béèrè iye báyìí o. Mo sì ń bọ̀ níbi ọ̀rọ̀ owó o, ibi ọ̀rọ̀ owó yẹn gangan là ń bọ̀, àti ọṣẹ́ tí owó yẹn ń ṣe. Now, ọ̀pọ̀lọpọ̀ náà ti mú tí wọ́n ti gba owó ransom lọ́wọ́ wọn tí wọ́n fi lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti mú tán gbowó ransom tán tí wọ́n gbẹ̀mí lọ́rùn wọn, táwọn ẹbí wọn ò rí wọn mọ́, tó jókòó wọn ni wọ́n rí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mú tẹ́lòmí ní òun ráyè orí kóun yọ tóun rí ibi sáà ń tòun. Àmọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mú, àtẹni tí orí kó yọ tó rí ibi sá, àti ẹni tí wọ́n gba owó ransom tí wọ́n wá túlẹ̀ tó padà wá bá àwọn èèyàn ẹ̀, àti àwọn tí wọ́n san gbogbo nǹkan tán béèrè fún ní ransom tán ṣùgbọ́n tán ní olódì èèyàn àwọn táwọn torí ẹ̀ sanwó, táwọn torí ẹ̀ ṣe gbogbo nǹkan tán béèrè ni wọ́n padà fi ránṣẹ́ sáwọn àbí làwọn rí. Ohun kan máa ń jáde lẹ́nu wọn. Wọ́n láwọn èèyàn máa ń ka nǹkan táwọn ó kó wá bí ìgbà tí wọ́n ń sọ pé ọmọ fẹ́ ṣe freedom. Ẹ lọ ra nǹkan tí ó fi ṣe freedom wá. Bẹ́yìn tẹ́ bá mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ bí ìgbà tọmọ kọ́ṣẹ́ tán á ní ó fẹ́ gbà yọ̀ǹda, ó fẹ́ ṣe freedom o, òun náà ti tó lọ dá dúró. Ìjọba ẹ̀ ní ó ṣe freedom. Ó yá, ẹ bá ti ń bọ̀ o, ẹ gbé ọtí ṣẹ̀ǹdálẹ̀ wá o. Ìyẹn kí ni wọ́n ń pè é? Seaman synapse. Ẹ ra kóòkì crate mẹ́rin wá o. Tẹ máa kó fọ́gàá. Ẹ wá ra crate mẹ́ta wá táwọn tí ó wà ń bẹ̀ tí wọ́n mú. Ṣẹ̀wọ̀n, wọ́n gba tọ̀gá lọ́tọ̀. Wọ́n nìkan tún kó kan wá, èyí tí gbogbo àwọn tí wọ́n fẹ́ bá wọn ṣàjọyọ̀ tí wọ́n mú. Ẹ ṣe oúnjẹ wá, ẹ dáná wá, wọ́n á ka gbogbo ẹ̀ fún wọn. Bóyá olówó kan tó yẹ kọ́gà gbà, wọ́n sọ fún wọn pé ẹ mú iye báyìí wá sínú envelope o, wọ́n ṣàka gbogbo ẹ̀. Tó bá tún ní ọ̀gá náà tó ní nǹkan tí ó yẹ kán fún, wọ́n á sọ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ làwọn ará bí ṣe ń ka ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn tán bá mú èèyàn wọn. Lára ohun tí wọ́n máa ń kà pé kán gbé wá pé àwọn fẹ́ gbà, ẹ máa lákìyèsí o, bó bá ṣeé ṣe ẹ máa kọ́lẹ̀. Bó bá ṣeé ṣe ẹ máa kọ́lẹ̀.
ẹ máa lákíyèsí. Lára ohun tó ń gbà, wọ́n á ní tán bá ń bọ̀, wọ́n á ka oríṣiríṣi nǹkan tẹ́nu ń jẹ tí wọ́n á ní kán rà wá fáwọn, kán kó wá síbi tí wọ́n bá ní kán kó wá sí. Àkọ́kọ́ nìyẹn. Wọ́n á ní kán ra maṣíìnì tatapùpù tí wọ́n ń gùn, wọ́n á ní kán rà wá fáwọn. Tí n bá sọ pé tatapùpù maṣíìnì tán ń gùn, mo rò yìí pé tatapùpù Suzuki àbí Yamaha ni wọ́n ń sọ o. Rárá o. They are talking about Bajaj. O. They are talking about Bajaj. Maṣíìnì tó lè gun òkè, tó lè gorí àpáta. Maṣíìnì tó jẹ́ pé àwọn jagunjagun a máa gbérú ẹ̀ lọ sí ojú ogun. Bẹ́ẹ̀ ni, ẹ bá ráwọn sójà ń gbà míì, ẹ bá wo inú mọ́tò wọn. Lára ohun tí wọ́n kó síbẹ̀ tán bá ń lọ ojú igbó, ẹ bá rú àwọn maṣíìnì yẹn ń bẹ̀. Wọ́n lè wá kùn ní ọ̀dà ewé ti tàwọn ámì o. Bẹ́ẹ̀ ni, kí ẹ fi mọ̀ pé àwọn eléyìí jagunjagun ni wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n á máa béèrè maṣíìnì Bàjáàjì. Fún wọ̀nba àwọn kọ̀ọ̀kan tí ẹ ti gbọ́ tí orí kó yọ tí wọ́n mórí délé. Níjọ́ kìíní àná ẹ gbọ́ bàbá kan tó wá sọ́dọ̀ bàbá Oríyọmí tí irun ti kún mọ́ lórí báyìí tó ti dàbí dàda. Ó ní wọ́n béèrè maṣíìnì Bàjáàjì. Ó láwọn èèyàn ń lọ ra maṣíìnì bóyá Suzuki àbí Yamaha. Ó nínú bí wọn, ó ní wọ́n kọ maṣíìnì yẹn lẹ̀. Wọ́n sọ pé kì í ṣe ohun táwọn ń fẹ́ nìyẹn, because kì í ṣe ohun tó ń fẹ́. Kí náà fẹ́ fi Suzuki ṣe? Kí náà fẹ́ fi Yamaha ṣe? Ìyẹn ò lè ṣiṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. They need a motorbike that can climb hills, that can go on top of a rock, on top of mountains. Òun ni wọ́n ń wá. Wọ́n dẹ̀ mọ̀ ọ́ gùn. Nítorí pé wọ́n mọ̀ pé yóò ṣeé ṣe. Wọ́n lè ní sójà ńlé àwọn àbọ́lọ́pàá ńlé àwọn. Àwọn ò nílò ẹ̀. Ṣé wá rò pé àwọn tó rí wọn kú tí wọ́n lóye ni wọ́n? Ó rí wọn ò kú, wọ́n lóye. Wọ́n dẹ̀ ń calculate. In fact, calculation wọn gan bíi ti ọmọ ológun tó wà lójú ogun tó dẹ̀ ti rẹ́dì pé gbogbo iye ọdún tó bá wù tá a fi jagun yìí la fẹ́ fi jà. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣeé ṣe kán máa ní, òun lohun tẹ́ ẹ rí tí wọ́n ń kọ fáwọn èèyàn yẹn pé bẹ́ẹ̀ bá fẹ́ gba èèyàn yín, ẹ lọ ra nǹkan báyìí báyìí wá, kẹ́ kó wá pàdé wa níbi báyìí àbí kẹ́ wá kó síbi báyìí. Àwọn èèyàn ti ń bá mi kọ síbí bíi ráìsì, bíi sìgá, torí wọ́n fa sìgá. Wọ́n fa sìgá. Bó bá ṣeé ṣe gan, ká ní wọ́n lè máa kọ igbó àti gbogbo ẹ̀ síbẹ̀ ni wọ́n á kọ síbẹ̀. Àmọ́ bóyá wọ́n ní ìlànà àti ọ̀nà míì tí wọ́n fi ń rí igbó wọn. Òun ni ò jẹ́ ó wọ́pọ̀ nínú ohun tí wọ́n ń kọ. Bẹ́ẹ̀ náà ni owó tẹ́ ẹ rí tí wọ́n ń gbà ní káàṣì yẹn, wọ́n ti mọ ibi tí wọ́n ti ń ra àwọn ọta ọ̀pá àti ọ̀pá tí wọ́n bá tún fẹ́ rà. Ṣé ẹ pé ń jẹ́ èlò nínú fọ́nrán tá a wò, ọ̀gbẹ́ni tó lọ ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ oníròyìn. Ó ń sọ̀rọ̀ nípa àwọn tó ń ṣe fàyàwọ́ gbogbo àwọn kinní tí wọ́n ń kó wọlé. Ó dẹ̀ jẹ́ kó yé wa pé wọ́n ń kó wọlé tí ò dẹ̀ sẹ́ni tí ó yẹ̀ ẹ́ lọ́wọ́ ẹ̀ wò. Tó bá ti lówó tó máa san, tó dẹ̀ ti mọ ọ̀dọ̀ àwọn tó yẹ kó lọ, if you go to the right channel and you pay the right price, you will bring all of them in and nobody will check it. Kò sẹ́ni tó máa check ẹ̀. Ó dẹ̀ ń dárúkọ àwọn èèyàn kan, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So àwọn èèyàn wọn wọ̀nyí, bọ́n bá ti rí owó, wọ́n mọ ibi tí wọ́n máa lọ. Tán máa ti lọ gba gbogbo nǹkan tán bá nílò tó bá kù. Ẹ wá wo bọ́n ṣe bẹ̀rẹ̀ o. Wọ́n bẹ̀rẹ̀ lórí kán máa béèrè mílíọ̀nù náírà. Káwọn èèyàn máa bẹ̀ wọ́n pé níbo la ti fẹ́ rí 1 million? 300,000 la ní, wọ́n á ní kán kó wá, wọ́n á gbà. Nígbà tán bẹ̀rẹ̀ ni mò ń sọ o. Wọ́n á gbà. Ẹ mọ̀dí tán fi ń gbà? Mò ń bọ̀ ńbẹ̀, ẹ má bínú. Bàbá mi Tajudeen Alani, mo ti rí kinní yẹn. Ó ti wà okay bó ṣe wà. Ó ti wà okay bó ṣe wà. Mo máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ó ti dá bó ṣe wà yẹn. Ẹ ṣé gan ni.
now wọ́n gbà yẹn lẹ́gbà tó yá wọ́n wò pé kí ló dé táwọn ọmọ gba owó kéékèèké yẹn ò ràn wọ́n mọ́, kò lè ra nǹkan tó pọ̀ táwọn nílò. tẹ́ bá gbọ́ interview ẹnìkan lára àwọn tí wọ́n fi ilẹ̀, ó sọ̀rọ̀ yẹn ń jọ yẹn, ó ní wọ́n sọ pé owó kí ni owó tán fi ń lo àwọn yẹn, pé ọ̀tá táwọn lò gan nígbà táwọn wá ṣiṣẹ́ táwọn wá kó àwọn ọ̀tá táwọn waste gan owó ẹ̀ ti ju iye tí wọ́n fi ń lo àwọn yẹn lọ. That means business eléyìí ẹ fẹ́ sọ fáwọn páwọn ò ní rérè ń bẹ̀ rárá o, àwọn gbọ́dọ̀ rojú owó káwọn tún rérè. Ó ní wọ́n refuse, wọ́n gba gbogbo nǹkan tán fún wọn until ìgbà tí wọ́n tó complete gbogbo nǹkan tí wọ́n ń demand gangan ni wọ́n tó let go. ṣé ẹ rò pé kò nídìí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀? Fún àwọn èèyàn tó bá ń gbọ́ mi, ẹ má rí mi bí wicked soul, ẹ dẹ̀ má rí mi bí ẹnìkan tó jẹ́ pé kò lójú àánú pẹ̀lú ohun tí mò ń sọ àbí tí mo fẹ́ sọ. Wọ́n ti kó àwọn ọmọ kan báyìí, wọ́n tún ti padà kó àwọn kan. Nísìnyí gbogbo wa la ti gbọ́ nǹkan tán náà ń sọ, wọ́n náà ń béèrè kíni, èló náà ń béèrè. Mo mọ iye tán náà ń béèrè, ó bọ̀ ẹjọ́ tí n bá rẹ́ni tó lè bá mi kọ síbẹ̀. Ṣé ẹ ti gbọ́ iye tán náà ń béèrè pé wọ́n fẹ́ gbà? Mo ń retí tí n bá rẹ́ni tó bá mi kọ iye tí wọ́n ní wọ́n ń béèrè pé wọ́n fẹ́ gbà. Mo mọ̀ o, ẹ ti rí bí àkọlé mi gan. Ẹ ṣé bàbá mi Wálé Kújú ni, ẹ ṣé gan ni. Wọ́n ń béèrè 40 trillion. 40 trillion naira. Ọmọdé ọjọ́ òun dàgbà rè o. Ọmọdé ọjọ́ òun dàgbà rè o. Lórí ẹ ò pẹ́ láyé, kò sì dáwọn tálágbà, kò sì níhùn tálágbà ń ní. Ẹ rí i pé wọ́n ń dàgbà ni. Are they not progressing? They came from demanding 1 million and people will beg them, negotiate and give them 200,000, 300,000, 500,000. And gradually they got to where they were demanding millions and they will not take anything less than less than 2 million, right? Then gradually they went above that. They went to 7 million. Then before you know what was going on, wọ́n sọ di 10 million. Ó kéré jù wọ́n máa béèrè 10 million. Then from 10 million gẹ́rẹ́gẹ́rẹ́, they went as far as asking for 20 million. Now, as of today, wọ́n sọ fún Nàìjíríà pé mílíọ̀nù ò tiẹ̀ ràn mọ́. We want trillions. Gbogbo owó tí wọ́n ń gbà yẹn, ẹ má jà tanra wa. Kì í ṣe pé gbogbo ẹ̀ wọ́n ń kó wọ́n lọ ń kọ́lé síbì kan o, àbọ̀ lọ ń ralẹ̀ síbì kan o. No. They were strategizing all along. Ó ti wà nú ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ ńgbà tí ó mórí bọ́ délé. Ó ní ìgbà tí àwọn èèyàn ń negotiate, ó ní wọ́n sọ pé owó kí nìyẹn, pé owó yẹn gan ò tó owó ọta táwọn lò nígbà tí àwọn fẹ́ jí wọn kó. Which means wọ́n mọ nǹkan tán ń ṣe, wọ́n dẹ̀ ń calculate pé okay, at least tá a bá kó àwọn èèyàn, owó tá a máa gbà a tún máa lọ fi ra nǹkan ìjà, a máa lọ rọta, a máa lọ rọ̀pá, àwọn nǹkan tá a bá tún rò pa nílò a máa lọ rà wọ́n. Then wọ́n máa gba àwọn máṣíìnì, bóyá lára wọn ará wọn tó ń fẹsẹ̀ rìn, lára wọn ará wọn tó jẹ́ pé ṣẹmọ̀ wọ́n ní truck wọ́n máa ń kóra wọn sí, tó jẹ́ pé inú truck ni bóyá àwọn bíi 15 or 20 náà wà ń bẹ̀. Ṣùgbọ́n the more machine tí wọ́n bá ní, the more tí wọ́n máa reduce àwọn tó wà nínú truck yẹn, and then the more tí wọ́n á tún lè máa recruit more people láti join ní wọn, because wọ́n máa ń pínra wọn káàkiri, wọ́n máa ń scatter ni, kò ń ṣe ojú kan ni gbogbo wọn wà. Wọ́n lè padà máa wá pàdé lójú kan,
bọ̀ wọ́n máa ń pínra wọn, oníkálukú ní territory, oníkálukú ní area tó ti lọ operate. Gbogbo owó tẹ wá rí tí wọ́n ń pè yìí, they are buying nǹkan ìjà pẹ̀lú ẹ̀. Wọ́n lọ ra nǹkan ìjà, gbogbo nǹkan ìjà tí wọ́n fi máa jà. Ìjà kí ni wọ́n ń jà? Ìjà bí wọ́n ṣe tún túyàn gbé sí, tí wọ́n tún ní agbára láti tún lè gbé ju iye tí wọ́n náà ń gbé lọ. Now, lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ ti ń gbọ́ tí wọ́n ń ṣàlàyé pé okay, àwọn ọmọ tí wọ́n náà kó ní Kaduna, adúrú àwọn ọmọ yẹn. Èèyàn tí ó kórú àwọn ọmọ yẹn, tí ó kó adúrú àwọn ọmọ yẹn, tí wọ́n dẹ̀ máa mú fún wọn around, wọ́n máa nídìí ọkọ̀. Tọ́ bá dẹ̀ lo bọ́ọ̀sì ńláńlá, wọ́n calculate pé bóyá wọ́n ò lo bọ́ọ̀sì ńláńlá 4. Ọ̀pọ̀lọpọ̀ wa ń béèrè pé bo ni wọ́n ti rí bọ́ọ̀sì. Ẹ gbọ́, níbo náà ti rí bọ́ọ̀sì pẹ̀lú gbogbo owó tán ti ń gbà látijọ́ ẹ̀? Can they afford to buy buses or not? They can. Wọ́n lè afford láti buy ẹ̀. Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ni wípé gbogbo àwọn tán náà wọ́n ń ṣe ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n fọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mú ọ̀rọ̀ yìí, wọ́n jókòó tẹ̀tẹ̀rẹ̀, wọ́n really ṣe much. All they do is just come out and talk, and everybody go back to their different houses. They're not really doing anything about it. Why they are now sitting down there with their lackadaisical attitude, I don't care, Kishomo tèmi ni wọ́n gbé, but they will come out and pretend as if they are doing something. Àwọn èèyàn wọn wọ̀nyí, wọ́n ń wùyẹ́, wọ́n ń gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀, wọ́n ń tóbi sí, wọ́n then get more bold. Ara boldness wọn, òun lẹ rí yẹn tí wọ́n sọ pé wọ́n lọ attack Kuje prison, wọ́n lọ free àwọn èèyàn wọn tán tì mẹ́wọ̀n síbẹ̀. That was part of their boldness nígbà yẹn, because wọ́n ti ń gbé Nigerian government wò, wọ́n dẹ̀ ń gbé Nigerian military wò. Odidi Kuje prison. If I'm not mistaken, Kuje is a maximum prison, right? It's not just an ordinary prison. Wọ́n dẹ̀ wọ ọbẹ̀, wọ́n bà gbogbo nǹkan jẹ́, wọ́n dẹ̀ ṣílẹ̀kùn prison, wọ́n ṣí àwọn ẹlẹ́wọ̀n sálọ. Now, ẹ má get me wrong. Àwọn èèyàn kan wà nínú ìjọba tí wọ́n ń ràn wọ́n lọ́wọ́, tó ń jẹ́ kó easy fún wọn, tó fi dàbí pé why is it so easy bẹ́ẹ̀ yẹn? Number 1, wọ́n ń fún wọn ní information, layout, plan gbogbo bínú bẹ̀ yẹn ṣe rí, wọ́n máa sọ fún wọn. Ibi ni kẹ́ gbà, ẹ má gbà bí. Tẹ́ bá ti dé bí, àwọn ibi tí kámẹ́rà wà ní, make sure pé kọ́kọ́ fọ́ gbogbo ẹ̀ dànù. Tẹ́ bá ti ń bọ̀, ẹ má gbọ́nà bí wá, ọ̀nà bí ni kẹ́ gbà. Tẹ́ bá fẹ́ wá, àwọn sójà kan máa ń wà lọ́nà, tán bá rí yín wọ́n á mọ̀. Ta ni ẹni tí ó bá wọn ní àjọrò lálẹ́ ọjọ́ tí wọ́n lọ attack Kuje prison? Ta lẹni tí ó give command? Ṣé wọn pé dòní dọ̀la wọn answer question yẹn fún wa? Ta lẹni tó give command pé kán kó gbogbo àwọn tí wọ́n ń sọ ọ̀nà, kán kó wọn kúrò lọ́nà, pé wọ́n gbọ́dọ̀ wà ń bẹ̀ that day and that time tí incident yẹn ṣẹlẹ̀? Who was the person that gave that command? Just like bá a ṣe ń béèrè, ta lọ̀gá ọlọ́pàá tó give command pé gbogbo ọlọ́pàá tó ń ṣọ́ bàbá wa olóògbé Bọ́lá Ìgè, ta lẹni tó pàṣẹ pé kí gbogbo wọn kúrò níbi iṣẹ́ wọn kán lọ jẹun lẹ́ẹ̀kan náà? Donídọ̀la wọn dá wa lóhùn question yẹn. Ìgbà tán lọ kóòtù gan tán náà ń ṣẹjọ́, wọn béèrè lọ́wọ́ wọn pé ẹ mú ọ̀gá tó pàṣẹ tó sọ pé kí gbogbo àwọn ọlọ́pàá kan lọ jẹun lẹ́ẹ̀kan náà, kan fi duty post tí wọ́n lẹ̀, odidi Attorney General of the Federation, ẹ mú ọ̀gá yẹn jáde, àfẹ́rí. Ṣé rí àtẹ̀yìn àtẹ̀mí, yálà ńlẹ̀ Yorùbá ni àbí anywhere, as at this present moment tó ṣe pé a ṣì wà lórí struggle ni, àti ìgbàlẹ̀ Yorùbá wa, àti ní òfin tuntun, àdẹ̀ tí máa ṣe ìlú wa bá ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n pẹ̀lú situation tá a ṣe wà yìí, until ìjọ́ tí àwọn èèyàn bá ṣe tán to hold these people responsible for everything they are doing or they are telling us, before ká tó máa rí solution sí àwọn ọ̀rọ̀ kan. Ká ní nígbà yẹn lọ́hùn, gbogbo wa dó tì wọ́n lọ́rùn bí egun ẹja pé àníṣe
ẹ kó gbogbo àwọn ọlọ́pàá tó wà nílé bàbá Bọ́lá Ìgè, ẹ kó wọn jáde báyìí, a fẹ́ rí wọn, gbogbo aráàlú fẹ́ béèrè lọ́wọ́ wọn. Ó yá, ta lẹni tẹ́ ẹ sọ pé ó pè tó sọ pé kẹ́ ẹ kúrò ní duty post yín? Ẹ dárúkọ ọ̀gá yẹn. Ohun tó bá mú yín tẹ́lẹ̀ ní dárúkọ ẹ̀, á jẹ́ pé ẹ̀yin lẹ pa bàbá yẹn, kán sì mú yín, kán dájọ́ kú fún yín. Ẹ rí i pé àwọn yẹn máa ka bòròbòrò. Wọ́n máa ka bòròbòrò, wọ́n máa sọ ẹni tó wá sọ fún wọn pé ọ̀gá ní kán kúrò ńbẹ̀. A lè mú ẹni tó wá sọ fún wọn yẹn pé ó yá, ọ̀gá wo ló sọ fún wọn pé kán kúrò ńbẹ̀? Òun náà ò ní fẹ́ kù. Òun náà ó jẹ́wọ́ pé ọ̀gá báyìí ni. Ọ̀gá yẹn làwa níìdì. Ọ̀gá yẹn gangan òun làwa níìdì. Bọ́ṣẹ́ rí níwọ̀nba àgbà tá a bá ti ráwọn oníjẹkújẹ, àwọn olórí burúkú, àwọn ọ̀bàyéjẹ́ èèyàn tó jẹ́ pé táwọn ṣáà máa sátẹ̀ lólóṣèlú, kán máa sátẹ̀ láwọn tó wà nípò, kán máa bò wọ́n, kán máa ní ẹ má sọ̀rọ̀ o, ọmọ wa ní o, ẹ má sọ̀rọ̀ o, ẹ kàn fẹ́ sọ̀rọ̀ ni ẹ, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn. Níwọ̀nba àgbà tá a bá ti ń rí wọn, a lè rójútu ọ̀rọ̀. Nítorí pé irú àwọn yẹn, ibi táwọn ti ń jẹ tán ti ń mu nìyẹn. Wọ́n dẹ̀ máa ń gbó lẹ́nu ṣáṣá, ọ̀dájú ni wọ́n, ọ̀dájú abiyamọ tó ń pọnmọ́ lọ léwẹ̀ ni wọ́n. Wọn kọ̀ kílẹ̀ máa sú láàárọ̀ kùtùkùtù àbí lọ́sàn-án gangan. They will go to any length, they will fight dirty. Bí bàbá wọn náà ṣe sọ pé I will fight dirty to become the president. Àwọn náà will fight dirty. Irú wọn bẹ́ẹ̀ bá rí wọn bá jọkùnrin, wọ́n lè dára wọn sí òhò ńta gbangba láti jà. Nítorí pé wọn ò ní fẹ́ jẹ́ kí kòkò ọbẹ̀ wọn fọ́. Bọ́n jẹ́ obìnrin náà, wọn ò ní tìjú. Wọ́n lè bọ́ra sí òhò ńta, kán gbàgbé ọmọlúàbí, kán jàjà ibi tí wọ́n fẹ́ jà yẹn. Nítorí pé kòkò ọbẹ̀ wọn yẹn òun ló wà important sí wọn. Ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú, ìjọmọlúàbí ò jọ wọ́n lójú. Now, pẹ̀lú help tí àwọn èèyàn ń rí inú gọ́ọ̀mẹ̀ntì, torí mo ń wá àwọn èèyàn wa kan, wọ́n ní kí gọ́ọ̀mẹ̀ntì ṣe báyìí, wọ́n lè ṣe báyìí, wọ́n lè ṣe báyìí. Màá rẹ́rìn pé ẹ ti gbàgbé ni. It's not about kí gọ́ọ̀mẹ̀ntì ṣe báyìí, kan ṣe báyìí, kan ṣe báyìí. A ní nǹkan ò dáa, ẹni kan ṣe báyìí, kan ṣe báyìí. The whole structure is corrupt. The whole structure is damaged. Èèyàn tó jókòó tó ń ṣe president gan kò mọ who is who. Kò mọ who is who. Guess work ní gbogbo nǹkan tẹ́ rí. Guess work ó ní gbogbo nǹkan tẹ́ rí tẹ́ ṣì ń wò nílẹ̀. Ṣé ó jìjì tí gbogbo ẹ̀ bá dá gbáwó tó bá di gùn báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ó wò pé kí ló dé tá wá dákẹ́ látijọ́ ẹ̀? God forbid. Àìmọye ìgbà ni mo ti rò pé kọ́lọ́n tiẹ̀ ṣì máa ṣe àánú kan fún àwa tá a pera wa lọ́mọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Àánú yẹn ni pé with the present situation, pẹ̀lú bá a ṣe ti ṣe gbogbo rándanràndan tá a ṣe, tá a ti ṣe àwa lókàn, tọ́rọ̀ ti rí bó ṣe rí yẹn. Nǹkan kan gbọ́dọ̀ ṣe bàbá yẹn o, bó ṣe wà yẹn, ọ̀ǹtì tí wọ́n fi máa yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kí Yorùbá máa lọ. God forbid. Ohun tí mo sọ ti yé yín. Tírú nǹkan tó ṣẹlẹ̀ láyé, mi ò fẹ́ fẹ́nu pé, torí Elédùmarè orínú mi ò roku sí ẹnikẹ́ni. Ó gbàdúrà kí ẹ̀mí bàbá yẹn gùn, kán pẹ́ láyé o, kán pẹ́ láyé. Gbogbo ọdún tó wù wọ́n tán ń rò lọ́kàn wọn sí Elédùmarè báwọn fẹ́ lò, kí Elédùmarè bá mi fi jíǹkí wọn. Mo ń ṣe analysis, mo dẹ̀ ń pàkíyèsí wa sáwọn nǹkan kan tó wà very dangerous ni, but tó dàbí pé I take note. Irú ohun tó ṣẹlẹ̀ láyé Yar'Adua àti Jonathan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Tó bá ṣẹlẹ̀, Yorùbá, you go hear wẹ́n, ẹ mọ̀ pé no be wàsá, no be joke. Ẹ mọ̀ dí tí mo fi sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ fún yín ní evidence. Ṣé ẹ rántí ọ́díò tí à ń lò níbi tí alàgbà Ìbíkúnlé Amósùn àti ẹni tí wọ́n jọ ń sọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa nígbàgbọ́ yìí pé Shettima ni, ṣùgbọ́n tí àwọn èèyàn kan tún mú ẹ̀rí jáde pé kò kí ń ṣe Shettima, wípé kò kí ń ṣe voice Shettima nìyẹn, pé gọ́fúnà kan nílẹ̀ Haúsá òun ló ń bá alàgbà Ìbíkúnlé Amósùn
tó ń bá wọn sọ̀rọ̀ nínú ọ́díò yẹn. Now, I've not really verified the authenticity of that statement. Wípé ṣé Shettima ni àbí Shettima kọ́, but wọ́n ló ń kọ́. But the fact remains pé ìkan nínú wọn tán jó lórí lókè ọ̀yà òun ló ń bá Ìbíkúnlé Amósùn sọ̀rọ̀ yẹn. Tẹ́ bá wá lọ wo ọ̀rọ̀ tí wọ́n jọ ń takùrọ̀sọ nínú ọ̀rọ̀ wọn ń gbà yẹn, ẹ rí pé ó pe èdè kan, ó nígbà tí Jonathan wà ń bẹ̀. Ó láwọn Ìgbò, ó ní wọ́n mú àwọn ọmọ ìyá wọn lọ́dọ̀ wọn, ó ní wọ́n ń lù wọ́n, wọ́n mú wọn, wọ́n ń sọ pé ajínigbé ni wọ́n, agbésùmọ̀mí ni wọ́n, ó náà fìyà jẹ àwọn èèyàn wọn. Ó láwọn ń sọ fún wọn pé ojú wọn máa rí. Tẹ́ bá rántí o nínú ọ́díò yẹn, ó wá bí, ó ní nígbà tí Buhari ọmọ ìyá àwọn débẹ̀, ó ní ṣáwọn ò gbẹ̀san lára ẹ̀yà Ìgbò, ó lábí ṣáwọn ò sì máa gbẹ̀san lọ́wọ́, àbí ṣé kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí lélẹ̀ tèmi àti yín mọ̀. Ohun tó dẹ̀ ń rí fáàsì yẹn ó sì wà ń bẹ̀, kò tí ì parí, wọ́n sì wà ń bẹ̀ ń sìn tán sì ń pa wọn lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé mo parọ́? Ẹ mọ iye àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mọwọ́ tí wọ́n mẹsẹ̀, àwọn ọmọbìnrin kéékèèké tí wọ́n lọ léèwé, tí wọ́n ń ti léèwé bọ̀, tí àwọn ọmọ wèrè olórí burúkú aláyébàjẹ́ wọn, àwọn Boko Haram, àwọn agbésùmọ̀mí wọn, tí wọ́n dà sínú iṣẹ́ ológun tán káṣọ sí lọ́rùn, tí wọ́n he àwọn ọmọ yẹn lọ́nà, tí wọ́n ní àwọn gbá wọn mú pé àwọn ni agbódegbà fún àwọn tó ń pera wọn ní IPOB. Àwọn ọmọbìnrin tí ò tí mọ ọkùnrin, wọ́n gbé wọn, wọ́n lọ gbé wọn sínú bárẹ́kè lọ́dọ̀ wọn, wọ́n máa kì àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, wọ́n máa bá wọn sùn. Bẹ́ẹ̀ náà làwọn ọlọ́pàá náà ń ṣe níbẹ̀. Ṣé rántí sítórì ọmọbìnrin kékeré kan, tóbìnrin kan gbé sítórì ẹ̀ jáde wá tó lóun bá ọmọ yẹn nínú police station bẹ̀. Ó ní wọ́n ránṣẹ́ kó lọ pọnmi, kó lọ fọṣọ, òun ló ń dáná fún wọn. Ó nígbà tó máa bọ́mọ yẹn sọ̀rọ̀ gan, pọ́mọ yẹn lòun ń bọ̀ lérò náà ni wọ́n ti mú òun. Náà sọ pé òun ní fọ́máǹtì àwọn IPOB. Ọmọ yẹn ní skul òun ti ń bọ̀. Wọ́n mọ́mọ yẹn délé, wọn ṣèwádìí kankan, wọ́n lọ jù sínú police station wọn bẹ̀ yẹn, gbogbo wọn ń bá sùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ara ọ̀rọ̀ tí yẹn ń sọ pẹ̀lú Ìbíkúnlé Amósùn nìyẹn pé ṣe báwọn láwọn máa gbẹ̀san, sáwọn ò padà gbẹ̀san. Ó ní mo ṣe ní ọmọ Yorùbá, àdúrà ní kẹ́ jẹ́ ká kún fún pé nínú eléyìí tí a kóra wa sí yìí, àfi kí a fi ọgbọ́n ṣe, àfi kí bàbá yẹn tètè ṣe kíni nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. À ń gbàdúrà ẹ̀mí gígùn fún wọn o, a gbàdúrà kí nǹkan kan ṣe wọn. Bọ́ eléyìí tí wọ́n ń ṣe yìí kò pé ọmọ Yorùbá. If now èèyàn tá a fojú jọ wà ń bẹ̀ kò ṣe nǹkan kan fún wa, ẹ má jà tanra wa o. Bí ò bá sí ń bẹ̀ mọ́, tí àwọn arábí bá débẹ̀ padà, wọ́n á sọ pé gbà téèyàn yín wà ń bẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ ṣe ní kó ṣe fún yín? Tó bá jẹ́ bó ṣe yẹ kó rí nìyẹn, kí ló dé tí ò fi ṣe fún yín? Ṣé a lè bá wọn ṣàríyànjiyàn lórí ẹ̀? A ní lè bá wọn ṣàríyànjiyàn o, because they will be in the right and we will be in the wrong. Wípé ṣèbí èèyàn yín wà ń bẹ̀ ìgbà tó wà ń bẹ̀, kí ló dé? Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbà tí mo gbọ́ pé wọ́n ní bàbá sọ pé ó yá gbogbo yín ẹ dálẹ̀ jọ, ẹ fún mi nílẹ̀, mo fẹ́ fún wọn nílẹ̀ kí wọ́n bá lè parí ìjà tó wà láàrin àwọn àgbẹ̀ àtàwọn darandaran. Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣùgbọ́n mo rí pọ́pọ̀lọpọ̀ dákẹ́, ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀. Mo ní kí ló dé tá a dákẹ́? Kí ni ìyàtọ̀ tó wà nínú ohun tí bàbá Tinubu sọ àti ohun tí Buhari sọ ń gbà yẹn nípa Ruga àti Open Grace? Mo ní èdè lílò ló yàtọ̀, bọ̀ nǹkan náà làwọn méjèèjì ń sọ. Kí wá ló dé? Ṣé torí pé ó ti jẹ́ pé bàbá tiwa brọ́dà wa ló sọ la ṣe dákẹ́? Ṣùgbọ́n gbà tó jẹ́ Buhari, gbogbo wa la bọ́ síta tá a yarí tá à ń pariwo pé láéláé à lè gbà. Ẹlòmíì sọ pé over their dead body ló máa ṣẹlẹ̀. Pé why are we now all silent? Ṣá ń play double standard ni.
because àwọn èèyàn kan wà wọn kì í ronú jinlẹ̀. It is true kéèyàn jọmọ Yorùbá kí gbogbo wa dẹ̀ fẹ́ràn wa, ká fẹ́ràn ara wa, ká dẹ̀ fẹ́ lọ síwájú ara wa. Bọ̀ kí ìlọsíwájú yẹn àti ìfẹ́ràn yẹn kó má jẹ́ èyí tó máa mú ìpalára wá bá gbogbo ìran àti ẹ̀yà Yorùbá at the end of the day. Ọ̀pọ̀lọpọ̀ òun wò ó lọ bẹ̀ yẹn, wọn kì í rí bẹ́ẹ̀ yẹn. Èèyàn kan dẹ̀ jẹ́ àwádé. Bákan náà ni èèyàn kan ṣoṣo kò lè gbọ́n tán. A máa yára wa lọ́gbọ́n, a máa yára wa lọ́pọlọ ni. Nínú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu òmùgọ̀ ńgbà míì, ẹ máa rọ́gbọ́n múlò ńbẹ̀ tó dẹ̀ máa ṣèyàn láǹfààní. Béèyàn bá farabalẹ̀ tó bá fọpọlọ gbé e. Ẹ máa rọ́gbọ́n lẹ́nu ẹni tẹ́ pè láṣèrè tó dẹ̀ máa ṣèyàn láǹfààní. Now, back to àwọn ajínigbé. This 40 trillion they are requesting, do you think this will be the end of everything? Ẹ jẹ́ ká tẹ́ agree ká assume pé ìjọba kan ní you know what? Gẹ́gẹ́ bí bọ̀dá wọn Gumi bó ṣe sọ, ó ní kán wá lọ bá wọn sọ̀rọ̀, kán wá lọ negotiate. That means kán wá sanwó fún wọn. Àbí? Ṣé if they pay this money, do you think that will be the end of everything? No, it will never be o. In fact, òun ló máa wá jẹ́ ìbẹ̀rẹ̀ pé bóyá 40 trillion yẹn gan wá sọ fún yín pé ẹ máa san every 3 months. Otherwise, wàhálà ó mọ̀ ṣẹlẹ̀. Yes, because àwọn eléyìí 1 trillion ò tí ì bọ́ sí wọn lọ́wọ́, ẹ wo ọṣẹ́ tí wọ́n ń ṣe. Tí gọ́fmẹ̀ntì bá ṣe mistake pẹ́rẹ́, if they give them even 1 trillion, bí ìgbà tí ẹ fún wọn ní bọ́jẹ́ẹ̀tì fún military ni pé àbí ṣé Nigerian government ti ná 40 trillion sí àwọn ológun wa lórí? Ìbéèrè ni o, ìbéèrè ni o. Ṣé wọ́n ti ná 40 trillion fún àwọn ọlọ́pàá wa? Ṣé àwọn ọmọ ogun ojú òfurufú ti rí 40 trillion? Ṣé àwọn ọmọ ogun orí ilẹ̀ ti rí 40 trillion? Ṣé àwọn ọmọ ogun orí omi ṣé wọ́n ti rí 40 trillion? Ṣé àwọn ọlọ́pàá wa ṣé wọ́n ti rí 40 trillion? Tí wọ́n bá ti rí 40 trillion, how come tí àwọn ọlọ́pàá wa tí kọ̀ọ̀kan nu wọn ò ní mọ́tò tó ń wà tó fi ń ṣiṣẹ́? Tí wọ́n bá ti rí 40 trillion lọ́dọ̀ àwọn ológun, how come tí àwọn ológun sọ pé owó ò dákọ̀mu lówó oṣù tí wọ́n ń fún kọ̀ọ̀kan àwọn? Ìbéèrè ni o. Tí Agbesunmomi ó máa wá béèrè fún 40 trillion. Yes, I understand pé ẹ̀mí àwọn èèyàn kan wà at stake. Tẹ́ bá wo gbogbo àgbáyé káàkiri, pàápàá jùlọ pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè tó ti dàgbàsókè, ohun kan tán máa kọ́kọ́ ń sọ nírú situation ni wípé àwọn kì í ṣe ìdúnàádúrà pẹ̀lú Agbesunmomi. Wípé kò sí nǹkan tó jọ, àwọn kì í ṣe ìdúnàádúrà pẹ̀lú Agbesunmomi, kò sí nǹkan tó jọ. They don't negotiate. Ohun tẹ́ máa gbọ́ lẹ́nu wọn nìyẹn. Wípé we don't negotiate with Agbesunmomi. We don't. Ohun tó bá gbà láàfún. Meanwhile, wọn wá ní máa sọ àìṣe ìdúnàádúrà pẹ̀lú Agbesunmomi nìkan. Why they are doing that? Iṣẹ́ tí ń lọ lábẹ́nú lẹ́yìn bí wọ́n ṣe máa kọ́nà wọn tí wọ́n máa gba gbogbo àwọn èèyàn yẹn kalẹ̀ lójijì láìròtẹ́lẹ̀. Wọ́n lè máa wá sórí ẹ̀rọ ayélujára kán máa sọ̀rọ̀ míì láti máa tàn wọ́n kọ́kàn wọn má bàa fi lọ pé àwọn tí ń gbégbésẹ̀ láti wá ká wọn mọ́. But trust me, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti ń gbégbésẹ̀ lórí àtìlọ́ ká wọn mọ́. Ẹ jẹ́ rán wa létí ká bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ lọ́dún méjì sẹ́yìn. Mo ń padà bọ̀.
Early morning abduction of students from Bethel Baptist School in Kaduna brings anxious parents and other relatives rushing down to the premises of the boarding school located along Kaduna-Kachia Road, Chikun local government area of the state. What will I tell her? What will I tell her? Attacks on schools are now becoming common in Kaduna State, with many families sleeping less at night, worried about the next target. God, it is not me. No. God, I have to tell you, I am not pleased. Father, in Jesus' name. Now they raise their voices in prayers, individually and collectively, seeking divine intervention for the safe return of their children. It's only the students that were taken away. None of the staff is among them. So for me to meet the house master, who's in charge of them here, he too was able to escape with his own family. He managed to send his wife there on the other wall there and cross to call for rescue. And that thing happened, as you were saying, is about 15 minutes after 1. That was then. And the whole operation starts in 15 minutes time to its own due, not knowing that they have placed all over. According to eyewitness reports, the attackers stormed the school early Monday morning and began shooting to cause panic before abducting the students. 4 were lucky to escape, but it's not clear how many were taken away. Here people, they drag, they do. I just wake up, I say who I thought that I'm my student, won't see me. So as they say, hey, open that door, if not I will shoot you. Then I tell they say, me I know well, the hand know well. So I say I cannot open the door, so he forced the door and pushed the door open. He said, bring all your answers and money. We say, see the money when we have. We go open our box, remove the money when they pay us the day before yesterday, then we give them. They say, okay, no any money again. I say, no, we are two. So they say, to let's go. I say, oh God, see my leg, I know where. Wait, come on, let's go. So I begin to follow them. As we reach there, they said I should come back. Then they carry my second go. Joint security operatives not far from the school responded to the attack and rescued over 20 children. Unfortunately, 2 of the officers lost their lives in the process. The update now is about 28 students have been found, and unspecified number of students are still missing. Efforts are being made as we speak towards ensuring that we get all the students that are missing. The attack comes the day after bandits also abducted several people, including infants, from the residential quarters of the National Tuberculosis and Leprosy Center in Zaria, Kaduna State. That was 2 years ago. Fọ́nrán àkọ́kọ́ 2 years ago nìyẹn. Ibi tí wọ́n ṣe dé gan, wọ́n lọ síbi tí wọ́n kó àwọn aláìsàn kí ni wọ́n ń pè sí, ṣé kọ́ fẹ́ ni. Wọ́n lọ síbẹ̀, wọ́n tún lọ jíyàn kó àti ọmọ ọwọ́, ọmọ kókó, wọ́n jí wọn kó ń bẹ̀. Ọdún méjì sẹ́yìn. Fọ́nrán tẹ́ wo yẹn, ti tọdún méjì sẹ́yìn tó kọjá, òun nìyẹn. Ẹ já wo the next one náà. Òun náà ṣẹlẹ̀ ọdún méjì sẹ́yìn ni. Òun náà ni the next video tẹ́ fẹ́ wò yìí. Well, we begin this bulletin with breaking news out of Nigeria. There are reports that gunmen have kidnapped students from a college there. That abduction happened in Kaduna State in the northwest. School attacks have become much more frequent of late, with the most recent of them being a mass abduction of 279 pupils in Zamfara State last month. Kí ni nọ́mbà tẹ́ gbọ́? 279. Now, kí ni nọ́mbà eléyìí tí wọ́n sọ recently ní Kaduna? 285. Ṣé rí pé nọ́mbà yẹn súnmọ́ra wọn? Àbí? Láì ṣe pé wọ́n calculate ẹ̀ pé iye tá a fẹ́ kó nì. Ṣé rí pé nọ́mbà yẹn ń súnmọ́ra wọn, ó ń jọra wọn?
Okay, ẹja tẹ̀síwájú. We'll be getting you more on all of this as we get it. And in fact, right now we can speak to Fidelis Mba. He's a journalist joining us on the phone now from the Nigerian capital, Abuja. Fidelis, what do we know about this latest abduction? They seem to be coming thick and fast. Well, the latest abduction happened in the early hours of Friday. And so far, the government has not made any official statement as to the number of people who were kidnapped or those who were behind the kidnapping. The school authorities have also not issued any statement. We're still waiting for the military authorities to also issue a statement. As for those kidnapped, the girls were taken from a college, a higher institution of learning in Kaduna State, which is just a few kilometers from the nation's capital, Abuja. And this is like the first time that this kidnapping is happening. A mass abduction of girls is happening in a higher institution of learning. The armed men have always targeted secondary schools where younger girls attend, but this is a higher institution of learning, and this is more like a new development from their mode of operation. And so far what we know is that the kidnapping happened this morning, but how many people were taken and which group has been behind this kidnapping has not been made public yet. Fidelis, we're watching pictures now of some of the girls who were released from another abduction in the last few weeks. Now, obviously, we've been seeing multiple school attacks over the course of the last few weeks and months. How are people there feeling about the security situation? I know there was a lot of anger to begin with. Well, there's been anger about the security situation in the country, especially in recent months where abduction, not just of schoolgirls or schoolboys, has increased. We've also had passengers in commercial buses being taken, people in private vehicles being taken along major highways, which is why recently the government announced a change in the top military hierarchy by changing the defense chiefs. But then, since this happened, there's been still an increase in the number of abductions. Actually, the government has said that these are like more the armed people, armed men are targeting soft spots because they've been pushed away from their location. But as it stands now, people are really worried as to what government is doing to ensure that these kidnappings are no longer as frequent as it's been in the last few days. Fidelis Mba there with all the latest for us from Abuja in Nigeria. Thank you so much, Fidelis. Okay, so méjèèjì tó ṣẹlẹ̀ 2 years ago òun lájọ wò yẹn, méjèèjì tó ti ṣẹlẹ̀ 2 years ago. So ẹ jẹ́ ká wá lọ wo eléyìí tó ṣẹlẹ̀ recently. Ẹ jẹ́ ká wo eléyìí tó ṣẹlẹ̀ recently ní Kaduna. Ẹ jẹ́ ká jọ lọ wò. Akwai malami kwaya ɗaya wanda ya masa assembly suka wuce da shi yana cewa gaskiya ko da ya gudu saboda akwai ɗalibai wanda suka dogara da shi ga baki ɗaya ya kamata a ce ya tsaya ba su kariya. Worried as to what government is doing. Ẹ má bínú, ó tún fọ́nrán yẹn sẹ́yìn ó ti kà bí kejì. Ó lóhun tí mo fẹ́ mú jáde lọ. Mo fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan nínú fọ́nrán yìí ló jẹ́ kí n sún mẹ́yìn, ẹ má bínú. Arákùnrin tó sọ̀rọ̀ yẹn ó ní nǹkan kan tí mo fẹ́ mú jáde ńbẹ̀.
akwai malami kwa. Arákùnrin ni mò ń sọ. Ṣé ẹ rórúkọ ẹ̀? Ṣé ẹ rí àkọlé tí wọ́n fún àbí kí ni wọ́n pè é? Irú àkọlé wo ni wọ́n fún? His name is Abdullahi Bello and is the president of the Kuriga resident, right? Ẹ jọ̀ọ́ láàrin èmi àtẹ̀yin ká má tanra wa o. Èdè kí lẹ gbọ́ tó ń sọ lẹ́nu? Èdè Haúsá. Ǹjẹ́ ẹ gbọ́ tó sọ òyìnbó sí wọn? Kò sọ òyìnbó sí wọn. Èdè títí wọn òun ló ń sọ lẹ́nu. Is the president of the people in that community, as in gbogbo àwọn èèyàn tó ń gbé gbogbo bẹ̀ yẹn. So òun ló ń gbẹnu wọn sọ. Ṣé rí pé kò sọ òyìnbó? Ṣé rí pé Haúsá ló ń sọ? Despite the fact pé nǹkan tán rìkọ́ọ̀dù yìí gbogbo àgbáyé ni wọ́n ti gbọ́. But èdè Haúsá ló ń sọ. Tẹ́ bá wo apá ọ̀dọ̀ tiwa ń bí báyìí, tó bá jẹ́ apá ọ̀dọ̀ wa ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Irú community yẹn, ẹni tó máa wá bá tó máa sọ̀rọ̀ òyìnbó ló máa sọ. Kò ní sọ èdè wa láíláí, kò ní sọ Yorùbá. Ẹ jọ̀ọ́, anybody tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká fọpọlọ gbé o. Reason with me now and let's be wise together. Kẹ́ fi mọ̀ pé yes, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ láabi ni, kì í ṣe ohun tó dùn mọ́yàn ni wọ́n jẹ́ àwọn ọmọ gbé. But you see, these people are wise. Kò sí anywhere tán ti rí kíní in the whole world now. They are thinking pé àwọn people yìí wọ́n ń suffer. Àwọn tí wọ́n ń sọ èdè tẹ́ni ń sọ, àwọn Haúsá wọ̀nyí, wọ́n ń suffer. Because èdè wọn ni wọ́n gbọ́, ọ̀dọ̀ wọn ni nǹkan ti ṣẹlẹ̀. Meanwhile, tó bá jọ́dọ̀ tiwa ni, people can hardly differentiate pé wọ́n sọ pé àwọn Yorùbá kíní kan ṣe wọ́n nǹkan kan ṣẹlẹ̀ because òyìnbó ni representative yẹn máa sọ. Nísìn, it's not going to be hard for anybody to understand and to identify pé ilẹ̀ Haúsá ni incident ti ṣẹlẹ̀. Àwọn Haúsá ni kíní ìṣẹ̀lẹ̀ sí. Even though it's in Nigeria, but àwọn Haúsá ló ṣẹlẹ̀ sí torí èdè Haúsá ni ẹni tó ń sọ̀rọ̀ yìí ló ń sọ. Èdè Haúsá náà fi interview ẹ̀. Ó dẹ̀ down. Ẹ rí i pé wọ́n translate ẹ̀ sójú screen fún any other person tó bá fẹ́ gbọ́ ìtumọ̀ ohun tó ń sọ ni. Wọ́n kọ sójú screen ni òun lẹ̀ ń wò yẹn. Da wanda ya masa assembly suka wuce da shi. Shi yana cewa gaskiya ko da ya gudu saboda akwai ɗalibai wanda suka dogara da shi ga baki ɗaya, ya kamata a ce ya tsaya ba su kariya. We have sent a strong message to the mothers, and we made it clear to them that one of the most important responsibilities of the government is to ensure that we protect the lives and properties of our citizens. Seven students have been kidnapped by bandits who stormed Government Secondary School Kuriga in Chikun local government area on Thursday morning. That's according to a teacher in the school who narrowly escaped. Governor Uba Sani, during a visit to Kuriga community, assured the people that he will do everything within his powers to ensure the safe return of the abducted students. Arise correspondent Nisi Gabriel reports. Please help us. We beg you in the name of God. Where is our president? Where is our governor? Please don't let them take them away from us. Please follow them to the forest and rescue our loved ones. In some families, 7 members were kidnapped. Another 5 were taken. After receiving reports of a bandit attack on a primary and secondary school in Kaduna, Governor Obasani led a delegation to Kuriga village in Chikun local government to get first-hand information of the incident. Narrating the tragic incident to the governor, the teacher in the school says at GSS Kuriga. Listen to the teacher.
This is the head teacher. Òun ló sọ pé òun wà lára àwọn tí wọ́n kó pẹ̀lú àwọn ọmọ yẹn. Ó lóun ráàyè escape lójúgbó pẹ̀lú àwọn ọmọ kan ni. Now, ẹ gbọ́ report tó give. Èdè kí ló ń sọ? Èdè Hausa. That is the head teacher of that school. He only spoke in Hausa language and no other language. Ẹ gbọ́ nǹkan tó ń sọ. 187 students are presently missing, while in the primary school, 125 pupils were initially missing, but 25 returned home. I resumed to the school today at exactly 7:47 a.m. I entered the acting principal's office and signed. All of a sudden, the acting principal asked me to look at my back, and when I turned, we discovered that bandits had surrounded the school premises. We became confused. We didn't know where to go. Then bandits asked us to enter the bush. We obeyed them. Because there were many and the pupils were about 700 were following us. So when we entered the bush, I was lucky to escape alongside many other people. So I returned to the village and reported what happened to the community. Immediately, our vigilante and personnel of Cadvis followed the bandits, but the vigilante did not succeed. In fact, the bandit killed one of the vigilante. We just buried him a while ago. It was when we came back from that pursuit that we blew the village head and we started making efforts to know the actual number of pupils and teachers that were taken by bandits. At GSS Kuriga, 187 students are presently missing. In the primary school, 125 pupils were initially missing, but 25 of them escaped and returned home. An emotional chief of Kuriga town laments the insecurity in the area and appeals. So, if you are one of those asking the question, how did they arrive at 287? And the calculation is easy. Abiko easy. Now, when you understand the bitimo timbo at bitimo law, I think man they need to question him more. Yes. They need to question him more. They need to really interrogate him. I'm not saying he's guilty of anything, but I kind of believe if they interrogate him more, maybe he will say some things. Maybe there are some things that he's hiding that he knew or he saw that he's not saying. Eric, only GSS Kuriga, only gbogbo èèyàn tí wọ́n kó òun ló give àwọn numbers yẹn wípé àwọn padà calculate àwọn rí pé GSS Kuriga 187 people are missing exactly. Then the other school also pay 125. Then one want to read 25 pada. Exactly 25. Which means remaining 100. About the 100 the more 187 or 287. That made the calculation so easy. To get the point to me. To get the point to me, Dada. She get the point to me, Timon try to make. He said, GSS Kuriga, they took 187. Exactly. No more, no less. But from the other school, he said initially 125 were missing. But they found 25. So only 100 went missing. So if we had 100 to 187, it gives us 287, right? Last year, 279. This year, 287. Around the same number, right? So we are playing with numbers. But àti ní tú àárín yẹn kanlẹ̀ dáadáa. But àwọn nǹkan kan fojú hàn
àwọn àpẹẹrẹ kan fojú hàn gẹ́gẹ́ bí ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ ti ń béèrè ń sìn pé okay, how come àwọn èèyàn kan wọnú ìlú yìí wá òru kọ́ ni kíní ìṣẹ̀lẹ̀ ò ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á sọ pé lóru mọ́jú wípé wọ́n wá káwọn ọmọ yẹn mọ́ hostel, wọ́n wá káwọn eléyìí mọ́ hostel o, wọ́n wá káwọn mọ́nú school. Then according to this head teacher, according to his explanation tí wọ́n translate fún wa lórí news yìí, ó ní òun dé school láàárọ̀, òun sign in, ibi tó ń ti ń sign in nínú acting principal's office, acting principal sọ fóun pé kóun wòkè kóun wẹ̀yìn òun, àwọn agbésùnmọ̀mí ti sọ̀ráǹdì àwọn. Ó ní lẹ́yìn ìgbà yẹn náà sọ fáwọn pé ó yá kí gbogbo àwọn àtàwọn student yẹn táwọn march wọnú gbó lọ. Ẹ má bínú o, bóyá èmi ni mò ń rò bẹ́ẹ̀ o, bóyá èmi ni mò ń rò bẹ́ẹ̀, ẹ má bínú. Àwọn ọmọ tèmi mọ̀, àwọn ọmọ kéékèèké, with that huge numbers, with the huge number, èmi nígbàgbọ́ pé a ṣì máa ráwọn ọmọ kan tí wọ́n ní agídí tó yẹ pé immediately yẹn ibẹ̀ yẹn máa dàrú, ibẹ̀ yẹn máa dàrú tí wọ́n máa cause ruckus, as in wọ́n á tira wọn, wọ́n á dá wàhálà lẹ̀, wọ́n á fẹ́ sá, wọ́n á fẹ́ ṣe oríṣiríṣi. Nínú àlàyé arákùnrin kò sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀ pé irú nǹkan tó jọ bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Báwo náà ṣe gẹ́ẹ̀tì gbogbo wọn to just file and just walk into the bush? Nobody tried to run away. Nobody caused any kind of ruckus or anything. Everybody just went. And then, how did those people arrive there and then just surrounded the school when it was already daylight? Kò sókùnkùn. Àdẹ̀rẹ̀ èèyàn kankan tó fura pé àwọn wo làwọn ẹni tí wọ́n surround the school tí wọ́n kó bọ̀ dání. Because èmi as a person, if I'm around anywhere and I see something like that, mi ò ní ìdí kan sọ fún mi. Ohun tí máa kọ́kọ́ máa ṣe ni bí màá ṣe sá lọ tí màá lọ report ní the nearest place tí mo mọ̀ wípé wọ́n ti lè tètè wá kojú wọn. Màá ti mọ̀ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Pàápàá jùlọ nílùú tá a ti mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn pé wọ́n wá ń jí àwọn ọmọ ilé ẹ̀kọ́ gbé. Now, nínú gbogbo ẹjọ́ tí wọ́n rò kalẹ̀ àti gbogbo ohun tá a ti gbọ́ so far, kò síbikíbi tá a ti gbọ́ pé àwọn ọlọ́dẹ tó ń ṣọ́ skul yẹn wọ́n wá mú wọn, wọ́n dè wọ́n lọ́wọ́, wọ́n dè wọ́n lẹ́sẹ̀, àbí wọ́n nà wọ́n, àbí nǹkan kan. Or are they trying to tell us pé skul yẹn ò ní security kankan pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí gbogbo wa jọ mọ̀? I mean, I'm just asking my own questions innocently. Mi ò allege anything, mi ò dey accuse anybody of anything, but mo ń pe àkíyèsí wa sí ni. Báwo ni wọ́n ṣe kó gbogbo àwọn ọmọ yẹn wọnú gbó lọ? Tí ò dẹ̀ sẹ́ni tó gbáriwo tó gbọ́ nǹkan kan. Now, this man said he later escaped with some other people. That was when he now went to tell the vigilantes. Wọ́n wá láwọn vigilante wọ́n dà sínú gbó, wọ́n wá wọn lọ. Ẹ máa gbọ́ o. Kì í ṣe pé àwọn vigilante ò rí wọn o. Àwọn vigilante rí wọn. Wọ́n bára wọn fà á. Wọ́n tún wá pa kan nínú àwọn vigilante. According to this man, ó láwọn ti sin ẹni tí wọ́n pa nínú àwọn vigilante yẹn. So kò sẹ́ni kankan tó fojú rí. You see, ara àwọn problem tí wọ́n ní country yẹn nìyẹn. Ara ohun tá a dẹ̀ ń sọ fúnra wa lélẹ́yìí pé a nílùú yẹn sẹ́ẹ̀ kì í ṣe ìlú tí wọ́n máa ní pé kán tò àbí wọ́n ṣe kínní. No. Típìlẹ̀ ò bá ti dáa, gbogbo nǹkan tán ṣe lé lórí ò lè dáa. Ìpìlẹ̀ yẹn ò dáa. Ní ìlú tó dàgbàsókè, even ẹ jẹ́ ká gbàgbé pa ìlú tó dàgbàsókè. Let's go to Ghana right there. Ghana lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀ yẹn. Or let's go to Cotonou right there lẹ́gbẹ̀ẹ́ wa. In that situation, I don't care whatever they want to say pé òkú mùsùlùmí ni kò lè wà ńlẹ̀. Wọ́n máa bi wọ́n pé wọ́n lẹ́tọ̀ọ́ àti lọ sin òkú yẹn.
right? The authority needs to see irú vigilante tẹ ní wọ́n pa yẹn, maybe ṣé ọta àbọn náà fi pa? They might need to extract that bullet and look at it pé ibo náà ti ṣe, ibo náà ti tà, ibo náà ti rà. There's a possibility wọ́n lè lò yẹn gan lásán láti trace pé, because okay, ẹ jẹ́ ká take for example, what if by extracting that bullet and looking through it we found out pé military issued bullet ni, pé ọta àbọn àwọn sójà Nàìjíríà ni? Would that not give us an information pé okay, let's look inward, ṣáwọn tó wá yẹn ṣe sójà ni wọ́n? Ṣé kìí ṣe àwọn sójà? Ṣé kìí ṣe ara àwọn agbésùnmọ̀mí tó ti dààmú sójà ló wá surround àwọn ọmọ yẹn tó wá ká àwọn ọmọ yẹn? Ṣé kìí ṣe plan work, iṣẹ́ ọwọ́ àwọn èèyàn kan ni? Ọ̀rọ̀ mi ò tí ì yé wa. But the man said, àwọn ti sin ẹni yẹn. Where are the evidence? Yes, people have been taken away, agreed. But we need all the evidence, anything evidence that we can gather. Anything that can be gathered, tí wọ́n fi bẹ̀rẹ̀ investigation, tí wọ́n fi look into this thing, tí wọ́n fi mọ̀. In fact, gbogbo àwọn èèyàn yìí gan, all these people, nílùú tó dàgbà sókè, bí irú ibi táwa ń gbé yìí, irú man tó ń sọ̀rọ̀ yìí, wọ́n á ti gba gbogbo fóònù tó bá ní lọ́wọ́ ẹ̀. Principal tó dárúkọ yẹn, tó wáyé pé principal yẹn náà ṣì wà around, wọ́n á gba gbogbo fóònù ẹ̀. Wọ́n á ti send letter sí àwọn phone company tí most of these people tí wọ́n ń lò wípé àwọn fẹ́ call for the record of all the calls tó wọlé sórí fóònù wọn for the past, even wọ́n lè gbé from the past 6 months. For the past 6 months, wípé àwọn fẹ́ rí rẹ́kọ̀dù gbogbo call tó ń wọlé tó ń jáde lórí fóònù wọn. You know why? Wọ́n fẹ́ eliminate wọn kúrò nínú suspect. Wọ́n máa wà lára àwọn tí wọ́n máa kọ́kọ́ yọ kúrò lára pé àwọn tá a fura sí pé wọ́n mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ yìí àbí wọ́n mọ bó ṣe ṣẹlẹ̀. Torí ó lè jàgbà kó má ṣe lójú fìrí. Ẹ ṣé bàbá mi safety domain. Ṣé rí ọ̀rọ̀ 40 trillion yìí, ọ̀rọ̀ wà lórí ẹ̀ o. These people are about to found a whole military outfit. They are about to form a whole new country of their own. If that money should be paid to them, mi ò dẹ́rù bà ẹnikẹ́ni, mi ò dẹ̀ parọ́ mọ́ èèyàn. Kó ní kálukú yín kẹ́ máa múra. Owó ti wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀. All this 1 million, 10 million, 20 million that they are collecting, they are using it to fund something. Yes, that's the truth. Òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ má jà padà lọ́bọ̀ fúnra wa. But wọ́n ti rí i pé it's taking too long. Ẹ jẹ́ ká ṣe kíṣẹ́ lè yá, everything lè yá kíákíá. Ṣé rí àwọn ọ̀rọ̀ míì wà tá a lè máa wá sọ lórí afẹ́fẹ́? Ṣé ohun tí mò ń sọ yé wa? But I'm telling you, wọ́n ti ń rí i pé this 20 million, 10 million, 30 million is taking too long. Let's hurry up and finish this project. Tọ́ bá wá di ọ̀rọ̀ yìí dáadáa, even if it is not a planned work, then ó lọ́wọ́ àti àmọ̀ sí àwọn èèyàn púpọ̀ nínú ìlú yẹn. Some people know about this. Some people know about this. This is planned. Wọ́n plan ẹ̀ ni. Because at the end of the day, what will happen is this. Àwọn èèyàn kan máa fight pé kíjọba fún wọn lówó yẹn kán fi gbẹ̀mí àwọn ọmọ yẹn là. Pé ṣán fẹ́ kán kú ni. Ó máa di debate, ó máa dariwo. Wọ́n á máa pariwo pé kán gbẹ̀mí àwọn ọmọ yẹn là. Tí wọ́n bá fún wọn ní 40 trillion, wọ́n lè fún wọn ní anything less than 20 trillion. Ẹ má jà tanra wa. Ọmọ ìyá wọn tó wá jáde Gunmen tó ń sọ̀rọ̀ tó ní ìjọba ẹ wá bá mi, ẹ jẹ́ mú yín lọ bá wọn kẹ́ lọ negotiate. Ẹ má ṣe bí Buhari ṣe ṣe. Irọ́ ló ń pa pé kán má ṣe bí Buhari ṣe ṣe. Let me tell you this.
when your Air Force, nígbà táwọn Air Force Nigeria tí wọ́n gbé fighter jet tí wọ́n ní wọ́n ń wá àwọn aráabí lọ́bi tí wọ́n wà, táwọn aráabí gbé rocket launcher tán yìí tí wọ́n já fighter jet Nigeria bọ́lẹ̀, ṣé gbogbo wa ṣáàbíra wa ibi tí wọ́n ti rówó tán fi ra rocket launcher tí wọ́n fi já kinní yẹn wálẹ̀? Ṣàbéèrè bọ́n ṣe gbé wọlé, ṣàbéèrè bó ṣe dáàrin yẹn. Ṣé a mọ̀ pé ohun tó wà lọ́wọ́ wọn tí wọ́n ń lò yẹn, an ordinary person cannot just lay hands on it? It either belongs to the military or it belongs to a registered company that serves as a security outfit that has that clearance level láti wà in possession of it. Because tí clearance level ò bá sọ pé o lè wà in possession of something like that, tán bá bá ní sàkání ẹ àbí tán bá bá nulẹ̀ àbí lọ́wọ́ ẹ, ẹnìyẹn ti dáràn. Because àwọn nǹkan tán fi ń jagun ni. Irú ẹ̀ ni wọ́n fi já irú ẹ̀ ni rocket launcher tí wọ́n fi já fighter jet Nigeria tán fi já bọ́lẹ̀. Then talẹ́ni tó ń fún wọn ní information, tó ń fún wọn ní coordinate bí fighter jet yẹn ṣe ń bọ̀? Ta ló sọ fún wọn pé fighter jet yẹn ń bọ̀? Ta ló fún wọn ní information, tó fún wọn ní coordinate ibi tí fighter jet yẹn ń gbà bọ̀ àti ibi tó dé? Because they were waiting for it. As soon as it showed up, they blew it out of the air. Who gave them the information? Ṣé kò ń ṣeṣẹ́ àtinúlé ni? Ṣé kò kí ń ṣeṣẹ́ àtinúlé ni? Now, don't forget, when Asari Dokubo came out and said people should not trust the military and all that, he was saying the truth. And I said it then, and I agree with him. The only thing I did not agree with was when he said Tinubu should come and work with him. Even he himself should not be trusted. Because tí wọ́n bá máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, ó mì pé wọ́n máa fóun náà láṣẹ láti lọ máa ra nǹkan ọjà, láti máa sọ pé òun ló ń take out, ló ń secure Nigeria nìyẹn. So which means wọ́n máa fún ní free hand láti operate gbogbo nǹkan tó bá lóun fẹ́ rà. Okay, ìwọ̀nba freedom kékeré tí wọ́n fún, gbogbo alárí nǹkan tó ń gbé káàkiri gbogbo ìgbà tó bá ti lóun bínú, ó máa káwọn ọmọ ogun ẹ̀ sẹ́yìn, ó máa gbé ṣó náà ṣẹ́ẹ̀kì ń rí tó ń gbé rocket launcher jáde tí wọ́n ń gbé tẹ̀lé lẹ́yìn, ṣẹ́ẹ̀kì ń rí ni tó máa gbé kíní grenade launcher tó máa gbé dání tí wọ́n á gbé tẹ̀lé lẹ́yìn, ṣẹ́ẹ̀kì ń rí ni. Ṣérú ẹni yẹn ló yẹ láwa ní àjòkó á máa wò tẹ̀tẹ̀rẹ̀ kíjọba rórú ẹni yẹn lágbára lé wa lórí? Tàdẹ̀ tí mo rú èèyàn tó jẹ́, tàdẹ̀ mọ nǹkan tó ń sọ lẹ́nu. Àwọn àjẹ́ kó jí níjọ́ kan kó dédé wá kógun tiwa ńlẹ̀ Yorùbá pé àwọn làwọn ní gbogbo lẹ̀, àwọn làwọn ní gbá làwọn làwo. Òun lariwo ta pàǹgbà yẹn pé ẹ má dá wèrè lóhùn o. Ẹ lè gbọ́ ohun tó ń sọ, òótọ́ wà nú ẹ̀, ṣùgbọ́n ẹ má dá lóhùn, ẹ má rò lágbára. So nínú military yẹn up till now, àwọn tó wà ń bẹ̀ wọ́n wà ń bẹ̀, tán sì ń ṣe agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ that are loyal to these people. Either we like it or not, àwọn èèyàn ti establish ara wọn, wọ́n ti take over àwọn ibìkan nínú country tó ń pè ní Nàìjíríà lókè ọ̀yà tó jẹ́ pé àwọn náà ń ṣe ìṣàkóso bẹ̀. Àwọn tó ń pera wọn ní gómìnà ń bẹ̀, àwọn gan mọ ibi tí territory wọn dé. Ṣé mo parọ́ ni? Wọ́n mọ ibi tí territory wọn dé, wọ́n mọ ibi tí wọ́n lè dé. Wọ́n mọ ibi tí territory wọn dé, as in the same state o. Àwọn èèyàn wọ̀nyí wọ́n ti gba bóyá bí half àbí 3/4, wọ́n kàn fi 1/4 lẹ̀ fún gọ́fúnà yẹn pé àti ráàyè ẹ̀, ìjọta bá ráàyè à ń bọ̀ wá lé ẹ kúrò pátápátá. Most of these things are planned work. Most of them are intentional. In every dangerous situation, in every situation of war, there will be casualties.
ó dàbí ọ̀rọ̀ kí lorúkọ arákùnrin yẹn, ó pe kinní kan ní collateral damages. There will be collateral damages. Ọlọ́run má jẹ́ arógun collateral damages tó máa mú ẹ̀mí lọ, pàápàá jùlọ ẹ̀mí àwọn ọmọdé, ẹ̀mí àwọn obìnrin àti ẹ̀mí àwọn aláìṣẹ̀, innocent people tí ò mọ nǹkan kan. You see, some people are being used as pawns. Ìwọ tó bá mọ nǹkan tó ń pè ní pawn, àwọn tó bá ń play chess, ohun tí mò ń sọ ó ti yé wọn. Some people are just being used as pawn. Wọ́n fi wọ́n tayò ni. Wọ́n rí wọn gẹ́gẹ́ bí nǹkan kan tó wúlò ju pé nǹkan àmúṣeré. What they can do away with at any time, any point in time. Wípé I don't mind, I can lose this. They see, wọ́n rí ẹ̀mí àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn, ẹ̀mí àwọn obìnrin yẹn àtẹ̀mí àwọn innocent people yẹn gẹ́gẹ́ bí collateral damage ni. Káwa ṣáà ti rí nǹkan tá a fẹ́ ṣe. Gbogbo àwọn tó mọ̀ ń pa gbogbo kínní tọ́jọ́ jókòó tọ́jọ́ ṣàpérò kínní tọ́jọ́ plan ẹ̀. Wọ́n mọ̀ pé mi àwọn ọmọ kọ̀ọ̀kan àbámi àwọn kọ̀ọ̀kan ó lọ sí kínní, but they don't care. Ìyẹn ò kàn wọ́n. Collateral damages nìyẹn jẹ́ lójú wọn pé it's bound to happen and it's going to happen. But the main thing is we need to achieve our goals. Let's focus on the goals. Báwo lélẹ̀ ṣe jẹ́ problem wa? Why are we talking about it? Kí ló kàn wá ń bẹ̀? Ohun tó kàn wá ń bẹ̀ pọ̀. Gumi bọ́ síta, ó ní kí Tinubu má ṣe bíi ti Buhari, kó wá negotiate, kó wá fún wọn lówó. But kí ló fẹ̀yìn àtèmi ní assurance pé Buhari ò negotiate, kò fún wọn lówó? Kí ló fún yín l'assurance yẹn? He did. Ara owó tó fún wọn, ọ̀nà tó fi rórà wọn lágbára. Ọ̀nà tó fi rórà wọn lágbára. Now, this 40 trillion gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí Nigerian government bá ṣe mistake tán bá kó fún àwọn people yìí, ó tọrọ mo sọ fún yín, wàhálà dé nìyẹn. Wàhálà ńláńlá ó dé nìyẹn. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn ọlọ́pàá yín, àwọn sójà àti àwọn Air Force náà ń sọ fún wa pé wọn ò fáwọn ní nǹkan èlò táwọn máa fi kojú àwọn people yìí, pé nǹkan tán fáwọn ó kéré sí nǹkan táwọn èèyàn gbé dání? Ìsìn lẹ́sẹ̀sẹ̀ máa wá rí i pé these people will have sophisticated weapons. Bóyá mi gan tẹ́ ẹ̀ gbúrò ẹ̀ rí i pé nǹkan tó jọ bẹ́ẹ̀ wà, bóyá ọwọ́ wọn lẹ máa ti kọ́kọ́ rí with that kind of money. If they negotiate and pay ransom to them, it will not be the end of it. Actually, it will be the beginning of something else. These people are conquering territories and they are marking their territories. They are, every time they go about, they kidnap people and they collect ransom. They are using that ransom to fund themselves and to fund their war. The more we delay, the more we debate on this, the more we continue to act as if this is nothing, the more dangerous it becomes. The earlier, the better. The earlier, the better. You see, God forbid, if you don't take any other thing away from what I'm saying tonight, take this away. Take this away. Ní ilẹ̀ Yorùbá, ẹ má jókòó máa wò pé òkè ọya náà tún ti ń kó wọn. I can bet you it's already at the doorstep. God forbid, kò ní ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Wọ́n ní jí ọmọ gbé nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kán má jí ọmọ gbé kì í ṣe ọ̀rọ̀ àdúrà nìkan. Ìsìn báyìí, this is the time. This is the time. Gbogbo ohun tó bá tọ́ tó bá yẹ láti ṣe, láti dáàbò bo gbogbo iléèwé tí àwọn ọmọ wa ń lọ. Àkókò ní láti gbé ìgbésẹ̀ àti láti máa ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Àkókò ní fún ẹnikẹ́ni
láti sọ̀rọ̀ ẹ̀ di kíni ìgbìmọ̀ ojúlalá kan fi ń sọrí. Yes, kò sẹ́ni tó gbéṣẹ́ fún ẹ, kò sẹ́ni tó rán ẹ, but you are moving about orí nǹkan kan tó strange, tí ò look normal, tó look out of place. Go and talk to somebody. Say something. Don't just ignore it and walk away. Say something. Trust me, it's going to happen. They are going to try. Tẹ́ ẹ bá rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi iléèwé àwọn ọmọ kéékèèké l'Abuja few years back, ẹ rí i pé ohun tó jẹ́ káwa kan máa bá wọn fà á tá à ń fìdí ẹ̀ múlẹ̀ tó dẹ̀ jẹ́ pé wọn ò ní choice at the end of the day, wọ́n padà gbà. Tá a fi mú wọn pé àníṣe àdó olóró ló dún gbàmù, kì í ṣe ẹni tó ń ṣe wẹ́dà ní gáàsì ẹ̀ blow. No. Àdó olóró ló bú gbàmù, inú mọ́tò dẹ̀ ló ti dún. Èèyàn kan dẹ̀ ló wa mọ́tò yẹn wá síbẹ̀ tó páàkì ẹ̀ síbẹ̀. Ìdí tó jẹ́ káwa lè dúró ti ọ̀rọ̀ yẹn lọ́rùn tá a ṣe fọ́ọ̀sì wọn to the extent tí wọ́n ní choice tán padà accept ni pé èèyàn tó wà ń bẹ̀ ńgbà tẹ́ni yẹn wa mọ́tò dé, ó rí mọ́tò yẹn, ó dẹ̀ rí bọ́n ṣe wà á wá. Ó dẹ̀ rí pé ó wà out of place, pé òun ti máa ń wà ń bí ní gbogbo ìgbà. Wọn ò ṣe irú nǹkan báyìí láàrin rí. Ẹni tó wa mọ́tò yìí wá, ó look suspicious. Then bí tó wá gbé mọ́tò yìí sí, ó look suspicious. Wọn ò gbé mọ́tò síbẹ̀ yẹn rí. Ìyẹn ló jẹ́ kó concentrate tó wá ń wo mọ́tò yẹn. Then ìgbà tó ń wo mọ́tò yẹn, ó wo time, pé time tẹ́ni yẹn gbé mọ́tò yẹn wá. You see, ibi táwa ti pick point wa nìyẹn. Ibi táwa ti pick point wa nìyẹn pé why did she look at the time? It was because something is not right. And while she was searching her mind, pé, have I ever seen this vehicle here before? Has anything like this ever happened? Did anybody even ever brought any car, even if not this one, around here? Then there is the possibility she will want to check the time. That's how I knew, she knew what she was saying. She checked the time because she was reasoning that something is out of place and she couldn't place it. Then she checked the time. That was the reason why she knew the exact time that vehicle got there. And she could say, I knew when this vehicle got here, it was at 10:30. And I was looking like, why was this vehicle parked here? I've never seen anything like that. Ẹ wo ṣọ́ọ̀bù bíi tí ṣọ́ọ̀bù wẹ́dà wà síbi tí skul wà. Wẹ́dà sọ pé òun ò tiẹ̀ wẹ́ẹ̀dì nǹkan kan, kò tiẹ̀ sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. And they were trying to claim pé wẹ́dà yẹn ló ń wẹ́ẹ̀dì nǹkan. Gáàsì tó ń lò ló explode. But because of what that woman saw, and because she took note of it, mo ń point eléyìí out pé sometimes you are familiar with a certain territory and you see something out of place. Nǹkan kan tó jẹ́ pé àdúgbò yìí ni mo ti ń gbé látijọ́ yìí, mo máa ń wà níbí ní dèdè aago yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tí mo rí, mi ò rí irú eléyìí lágbègbè yìí rí. Ó mú fura dání. That means if you have the opportunity to excuse yourself and talk to somebody and say something, do it. Má wàá jókòó tẹ̀tẹ̀rẹ̀ pé ọ̀dà ẹja máa wò ó kí ló fẹ́ ṣẹlẹ̀. No. Call attention of some people. Ẹ má arouse anybody's suspicion. Secretly, start pinching people. Ẹ wá kíní tí mò ń wò yìí kò look normal. Àbí kí lẹ̀yin rí sí i. Níbi tẹ́ bá ti ń sọ tẹ́ tí ń ro yẹn, don't be surprised o. You might be able to figure something out. Another thing tí mo tún rí nínú àwọn ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọdún méjì sẹ́yìn wọ́n wọnú àwọn ọ̀pọ̀lọpọ̀ school, wọ́n ń kó àwọn ọmọ, bọ́n ṣe ń lọ tàwọn ọmọdé ni wọ́n ń lọ tàgbà, bọ́n ṣe ń lọ tóbìnrin náà lọ jù, wọ́n bẹ̀rẹ̀ sí lọ yìí tó ní ọkùnrin àtobìnrin náà.
ṣé èèyàn ò ní think pé by now with everything that we have been seeing for the past few years wípé ó yẹ kí measure ti wà in place pé ó yá gbogbo àwọn ilé ẹ̀kọ́ tó wà káàkiri báyìí la ṣe fẹ́ ṣe especially lápá abẹ yẹn now tí bá sọ pé lápá abẹ yẹn èmi ń sọ pé látọ̀dọ̀ ìjọba ó yẹ kí ìjọba ti gbé ìgbésẹ̀ ìjọba àpapọ̀ gan pàápàá ṣùgbọ́n ìyẹn ò mí pé lápá ọ̀dọ̀ wa pé káwa jókòó tẹ̀tẹ̀rẹ̀ the only thing ni pé àwa ò ní láti dúró de ìjọba àpapọ̀ torí pé irú ẹ̀ ò tí ì máa ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan alága ìbílẹ̀ kọ̀ọ̀kan àwọn ló máa wá gbérù ìgbésẹ̀ yẹn pé gbogbo àwọn ilé ẹ̀kọ́ wa a fẹ́ ṣètò ààbò tó máa múnádóko tó máa péye yálà àwọn ọmọ tó ń wá school tó ń lọlé padà as in day student àbí school tí wọ́n ti ń ṣe boarding house táwọn ọmọ ń sun léèwé ibi tán bá ti ń ṣe boarding house ẹ má dáadáa àwọn ọlọ́dẹ tán gbà síbẹ̀ nìkan you need to secure their premises yes instead tẹ́ fi máa kó ọlọ́pàá tọ́lọ́pàá máa tẹ̀lé àwọn ìyàwó commissioner àwọn ìyàwó kínní káàkiri lọ sí patí ibi tó yẹ káwọn ọlọ́pàá yẹn ibi tó yẹ kẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ wọn sí kán ti máa ṣiṣẹ́ nìyẹn ibi tó yẹ kẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ wọn sí kán ti máa ṣiṣẹ́ nìyẹn I can bet you and I can tell you right now pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àwọn òbí tí wọ́n ní ọmọ ní school tó jẹ́ pé inú fu àyàfu ni wọ́n fi ń sùn bẹ́ẹ̀ bá sọ pé ìjọba ò lè sanwó fọlọ́pàá tí ó mọ̀ sọ àwọn ọmọ yẹn mọ́jú bó bá jẹ́ ọlọ́pàá 20 ni ó wà ní school kọ̀ọ̀kan mọ́jú bẹ́ẹ̀ bá ní káwọn òbí yẹn kan lọ wá bí wọ́n ṣe dá owó tí wọ́n fún àwọn ọlọ́pàá yẹn tó máa jẹ́ iṣẹ́ off duty fún àwọn ọlọ́pàá yẹn ó ti yé yín because kò ṣáà ń ṣe 24/7 ní gbogbo ọlọ́pàá fi wà níbi iṣẹ́ wọ́n ń ṣe ń bíbà ìta wáyé yes wọ́n ń ṣe ń bí ìta wáyé ọlọ́pàá máa close níbi iṣẹ́ ó dẹ̀ tún máa lọ ṣiṣẹ́ security ń bò mí and he can wear his uniform because he's a policeman the law is not against that wọ́n gbà wọ́n láàyè ẹ̀ ń bíbà ẹ̀ ọlọ́pàá máa close níbi iṣẹ́ even on his off days he can go and work security job and if he likes he can put on his uniform and act as a security but àwọn tó máa sanwó iṣẹ́ tó ń ṣe nígbà off days yẹn àwọn tó bá níbi tó lọ sọ àbí tó lọ ṣiṣẹ́ fún àwọn náà máa sanwó iṣẹ́ ẹ̀ fún so can't we do something like that to protect our kids to protect our children while they are in school? Can't we do the same thing? But do we still want to leave it to chance pé wọ́n ní wá kò ní ṣẹlẹ̀ wọ́n ní wá or are we going to have a plan now and try to protect it? I mean, do something before anything happens. Ṣàfẹ́ dúró dìgbà tí the first one bá ṣẹlẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí gbégbèsè. Do we? No, we don't have to. Fún gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi tó jẹ́ pé ẹ̀ ń gbókè òkun pàápàá jùlọ l'Amẹ́ríkà ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ pé nowadays nǹkan tó common ni nínú ilé ẹ̀kọ́ tí àwọn ọmọ ń lọ àti níbi iṣẹ́ gbogbo every now and then it comes up active shooter situation right wọ́n lẹ́nìkan ti gbé jagamu ó ti gbọ́ pa ó ti wọnú ilé iṣẹ́ kan o gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ ń bẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí lé wọn kiri o ó ti ń yin ọ̀pá o àbí ọmọ kan wọn mọ bó ṣe gbé jagamu wọnú ilé ẹ̀kọ́ o ó lé gbogbo àwọn tó jọ wà nínú ilé ẹ̀kọ́ káàkiri ó ti ń yin jagamu o ọ̀pọ̀lọpọ̀ wọn ọlọ́pàá padà mú wọn ìmí àparẹ̀ ìmí ìwọ̀n níbi tó ti ń bá ọlọ́pàá ṣe jàgídíjàgan wọ́n ti padà gbẹ̀mí lọ́rùn ẹ̀ now ìyẹn lọ́pọ̀lọpọ̀ ní Nàìjíríà wọ́n máa wá fi sọ̀rọ̀ wọ́n ní wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ wọ́n máa ní kínní ṣé àrí nǹkan tó ń ṣẹlẹ̀ ńlú yín náà ni ṣé wọ́n máa para wọn ni. You are talking about àwọn ọmọ tó ti ní àìsàn ọpọlọ tó jẹ́ pé wọn ò fún wọn lóògùn wọn and you are talking about isolated cases tí ṣe pé it's always happening all the time it's every now and then.
ẹ̀ ń compare situation tí ò jọra wọn pẹ̀lú ara wọn. Then at the end of the day tẹ́ bá lọ wádìí irú ọmọ tó bá ṣe kinní yẹn yálà wọ́n mú láàyè àbí wọ́n pa ó ti dá láìsí, kí ni wọ́n tún máa ṣe lẹ́yìn ìgbà yẹn? Wọ́n máa lọ ṣe ìtọpinpin, wọ́n máa lọ wádìí gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀ pé jágàmù tó gbé wá yẹn ń bo ló ti rí. Ṣẹ́ni tó níwà careless pẹ̀lú ẹ̀ ní àbí kí ló ṣe? Torí if they are able to establish the fact pé ẹni tó ní jágàmù yẹn ó wà careless pẹ̀lú ẹ̀, ó máa ṣẹ̀wọ̀n ẹ̀. Wọ́n á gba ìwé àṣẹ tó ní láti máa nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa fòfin dè pé kò lè nírú ẹ̀ mọ́ láéláé nítorí pé ó ti ṣe opportunity yẹn lò. Ó ti show pé òun ò lè wà responsible pẹ̀lú ẹ̀. Ṣé rí i pé àwọn ń take a step, wọn jókòó tẹ́tẹ́rẹ́, wọn dẹ̀ dákẹ́, they are doing something and they are punishing the culprits. Wọ́n ń wádìí ẹ̀, wọ́n á wádìí kùkùndùn débi tó jẹ́ pé ó máa lápẹ̀rẹ̀. But lọ́dọ̀ tiwa nothing like that. Ara ìjókòó tẹ́tẹ́rẹ́ wọn lẹ́nujọ́ mẹ́ta yìí, ṣé mọ̀ pé ní gbogbo iléeṣẹ́ àti ní gbogbo school ó ní ìdánilẹ́kọ̀ọ́ kan tán máa ń ṣe, ó dẹ̀ di dandan ẹ máa ṣe lẹ́ẹ̀mejì lọ́dún. They call it how to ó depend any title náà lè fún, but one thing tó sure tó máa wà ń bẹ̀, keyword síbẹ̀ ni pé how to handle yourself during an active shooter situation. Wọ́n máa educate yín, wọ́n máa béèrè question lọ́wọ́ yín, then wọ́n máa make sure pé nínú ibẹ̀ yẹn gbogbo plan ibi tí exit wà wọ́n máa make sure pé ẹ mọ̀. Wọ́n á dẹ̀ bí yín nínú ìdánilẹ́kọ̀ọ́ yẹn pé lágbájá ó yá ṣó mọ ibi tí exit wà. Ọ̀kan bí ẹ pé which one is the nearest exit síbi tó wà yìí? Wàá sọ. Yàtọ̀ síyẹn èwo ló tún wà? Then gbogbo bí strategic places tó bá yẹ kí nǹkan bí map tó máa tọ́ka layout inú ibẹ̀ yẹn fún ẹ, wọ́n máa fi síbẹ̀ pé tó bá lọ bí o, ibi tó máa já sí ni o, ibi tẹ́lẹ̀ já sí ni o. You know, àwọn kí ni wọ́n ń pè é? Ohun táwa ń pè ní lift ńlé yẹn tá a máa ń wọ̀, wọ́n á sọ fún ẹ àwọn situation kan wà pé má lọ́nu ẹ̀ o má wọ̀. Irúsìn tí active shooter situation bá ṣẹlẹ̀, wọ́n á sọ fún ẹ pé kó má lọ́nu lift. O need láti lọ́nu lift. Kí ló ń wá lọ síbẹ̀? Elevator làwa máa ń pè. Wọ́n ní kó má lọ́nu ẹ̀. Tí fire outbreak bá ṣẹlẹ̀, tálàmù ti ń dún, wọ́n á sọ fún ẹ pé má lọ bí lift because tó bá lọ bẹ̀ wàá há síbẹ̀. Lift yẹn máa stop, kò ní ṣiṣẹ́ mọ́ because wọ́n ti activate the fire alarm. Ó lè affect a lot of things. Ìwọ tó bá lọ kó sínú bẹ̀ tó há síbẹ̀, wọ́n lè rójú ráàyè pé wọ́n fẹ́ wá yọ ẹni yẹn because wọ́n máa kọ́kọ́ wá bí wọ́n ṣe máa make sure pé gbogbo àwọn èèyàn tó wà nínú building yẹn jáde náà. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n á ti ráàyè pé wọ́n fẹ́ wá dó ti ẹnìkan tó wá sínú lift? Wọ́n expect pé tó bá wà nínú lift nígbà yẹn gan kó jáde immediately kó jáde. Then wọ́n ti wá lọ design kinní kan nísìn. Lẹ́yìn gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tó ń wáyé tán ti ń sọ fún everybody pé okay, don't try to play a hero. Má sọ pé o fẹ́ lọ kojú ẹni tí ó wọlé tó fẹ́ máa ṣe àwọn èèyàn lọ́sẹ̀ tó gbé jagamu dání. Wá tó bá mọ̀ pé àyè wà fún ẹ láti sá àsálà fẹ́mi ẹ pé kó sá jáde pátápátá. Ìyẹn ni first choice ẹ, sá jáde pátápátá kò mẹ́. Tó bá wá wò ó pé ibi tílẹ̀kùn tí màá gbà jáde wà yẹn ó jìnnà kí n tó débẹ̀ ó lè ti dé kó máa yin kíní ọwọ́ ẹ̀. Wọ́n advice ẹ pé wá the nearest place tó bá mọ̀ pé o lè sáwọ̀ tí wàá sá pamọ́ tí ò ní rí ẹ, kó wá sá pamọ́ kó dákẹ́, kó má make any noise. Gbogbo ìdánilẹ́kọ̀ọ́ yẹn kò kàn pé mo dàgbà o, kò kàn pé mi ni director, kò kàn pé mi ni manager. Everybody will take the class because you need to understand. Wọ́n sọ pé situation yẹn ò lè ṣẹlẹ̀ mọ́. Wọ́n sọ pé we are handling it. No. They are educating everybody.
then wọ́n sọ situation bí tó jẹ́ pé okay tó bá wá dé situation yìí tí ò síbi tó lè sá lọ mọ́ tí ò sí nǹkan kan mọ́ tó sá pamọ́ tó bá lọ já sí pé ó ká ẹ mọ́bi tó sá pamọ́ sí tó dẹ̀ tiri pé ó rí ẹ tí wọ́n gan ti mọ̀ pé this is between life and death. If you have an opportunity láti tètè rush ẹ̀ kó má bàa rí ẹ pa, you try your best because if that is your last option, ní choice. But if you have any other option, wà á kọ́kọ́ go for that one. Lẹ́yìn gbogbo yẹn, ṣé mọ̀ pé nísìnyí wọ́n ti tún wá lọ design kinní kan. Wọ́n ṣe kinní yẹn ó ṣe kọ́rọ́dọ́ báyìí. Màá wá picture ẹ̀ wá, màá wá fi hàn wá. Wọ́n máa install ẹ̀ sẹ́yìn ilẹ̀kùn. Ó máa ti wà lẹ́yìn ilẹ̀kùn. Nísìnyí wọ́n máa bẹ̀rẹ̀ sí install ẹ̀ káàkiri, especially wọ́n ti install ẹ̀ láwọn schools. And the reason why they are doing this is gbogbo ẹ̀yin tẹ́ bá ti ráyè wọlé sínú yàrá yẹn. Ṣé àwọn pé lẹ̀kùn wọn, àwọn lẹ̀kùn ọ́fíìsì àti àwọn lẹ̀kùn school wọn, ó ní bó ṣe máa ń ṣe, ó strong, ó ní bó ṣe rí. So they are designing this thing pé tó bá ti lè ráyè wọlé síbẹ̀, wàá pa lẹ̀kùn yẹn dé, wàá fa kinní yẹn ó máa wálẹ̀, ó wá máa dúró sórí floor. Ó dẹ̀ ti wà lẹ́yìn ilẹ̀kùn. Mi ò fẹ́ mọrú ẹni tó fẹ́ já lẹ̀kùn yẹn láti wájú. Kinní yẹn máa stop lẹ̀kùn yẹn ò ní ṣe é já, ó máa dúró gbọ̀ngbọ̀n ni. Wọ́n ti design ẹ̀ ń sìn. Wọ́n ti design ẹ̀. I saw it last week. Last week ni mo rí. Wọ́n ti design ẹ̀. That means wọ́n dúró. They are continually researching and trying to find a way to stop these things from happening. But títọ̀dọ̀ wa ò rí bẹ́ẹ̀ láéláé. Àti ẹ̀ ní wádìí gan pé àwọn wo ló wà ń di kinní yẹn. Báwo ló ṣe ṣẹlẹ̀? Who dropped the ball? Ta lẹni tó jẹ́ security tó yẹ kó máa sọ bí tí ò sí mbẹ̀ nígbà tó yẹ kó wà mbẹ̀? Nínú gbogbo ọ̀rọ̀ àwọn ọmọ tọ́nà gbé ní ìsìn àti ìgbọ́rọ̀ nípa àwọn wo ló ń sọ school yẹn níbo náà wà nígbà tí incident yẹn ṣẹlẹ̀. Àgbọ̀n nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹni tó wá jíṣẹ́ tá a rí tó ń sọ èdè wọn yìí kò sọ fún wa. Ṣé gbà tí wọ́n dé tí wọ́n ń kó wọn gbogbo àwọn ọmọ yẹn kàn tó àwọn ọmọ 187 wọ́n kàn tó wọ́rọ́wọ́, wọn fa wàhálà, wọn pariwo, wọn ṣe nǹkan kan, kàn tó wọ́rọ́wọ́, wọn kàn wọnú gbó lọ náà ni. Did somebody tell them to just queue and just go into the bush, or what is going on? Torí mo ń try àti process information yẹn nínú ọpọlọ mi pé is it possible? Torí àwa náà lọ sí school rí, a dẹ̀ mọ̀ bá a ṣe máa ń lágídí. Ẹ jọ̀ọ́, tí gbogbo àwọn ọmọ bá wà ní inú school, even kó jórí assembly náà wà tán tí wàá bá wọn, tí situation yẹn fi ṣẹlẹ̀, ọmọ 187 wọ́n dẹ̀ lọ wọ́rọ́wọ́, kò sáriwo, kò sí kìtìkìtì katakata, kò sí anything. Ọ̀rọ̀ yẹn mú fura dání. Ọ̀rọ̀ yẹn mú fura dání, and it calls for questions. Ó nídìí pé kán lọ call fún gbogbo call log ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ ní school yẹn, including ọba ìlú yẹn, baálẹ̀ gbogbo wọn, kán call fún call log fóònù gbogbo wọn, kán find out ta ló ń pe ta ni, ta ló ń bá ta ni sọ̀rọ̀. Tó bá ṣe é ṣe, kí ni conversation tó take place 6 months before this incident? A fẹ́ mọ̀. You will be surprised nǹkan tá a máa find out. Ẹ gbàgbé táwọn ìyá àgbàlagbà tó ń sunkún yẹn, àwọn ìyá yẹn ò mọ nǹkan kan tiwọn, ọmọ wọn sọnù, wọ́n ń wá ọmọ wọn ni, wọ́n kó ọmọ wọn lọ ni, àwọn ò mọ nǹkan kan. Bọ́ṣẹ́ rí gbogbo àwọn tán pera wọn lọ́gàá school àti in fact tí bẹ́ẹ̀ yẹn bá ní local government chairman, wọ́n ní láti mú òun náà kí wọ́n lọ pull call log tó wà lórí fóònù ẹ̀. Bọ́ gbogbo àwọn ìyá yẹn, àwọn ọmọ tí wọ́n ní wọ́n fi ṣe collateral damage tó wà ní ọ̀rọ̀ yìí. Ṣé wá rí owó tán ń demand fún yẹn? Mo tún sọ lẹ́ẹ̀kan sí. Owó tí wọ́n fẹ́ lọ fi gbáradì
láti wá gangan láti wá gba ọ̀pọ̀lọpọ̀ territory tí wọ́n fẹ́ claim ni. Ask yourself, how did they come from asking for 5 million, 10 million, 20 million to now they are asking for 40 trillion? And then all of a sudden, Gumi is coming out and telling you that the government needs to come and negotiate with them. Let me now come to Gumi himself. Ẹ jẹ́ ká wá sórí Gumi. Why is Gumi still walking around freely and is not being arrested and detained right now? Why tí wọ́n ti arrest ẹ̀ kan detain ẹ̀ kó wà lẹ́wọ̀n? Why are they not asking him questions? Because if Gumi knows where these people are and is ready to take the government to them for negotiation, then Gumi should be able to help the government to locate these people to where the government can go and retrieve these kids without negotiation. Ẹ jọ̀ọ́ ṣé mo parọ́ ni? Ẹ bá mi kọ sí comment o. Ẹ bá mi kọ sí comment tí n bá parọ́. Torí nílùú tó dàgbà sókè, nílùú tó ní ọba tó níjòyè, somebody like Gumi, òun gangan ló máa fúnjọba ní information. Since tó lóun ti mọ ibi tí wọ́n wà tó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, òun ló yẹ kó máa fúnjọba ní information pé ibi báyìí náà wà. Tá a bá fẹ́ pàdé wọn, ibi báyìí báyìí láti lè pàdé wọn. Tó bá yẹ pé wọ́n tán náà ni pé kó tàn wọ́n wá páwọn fẹ́ tiẹ̀ kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ náà, táwọn tó negotiate, just to confirm and to see if everything is telling them is true. Wọ́n á kọ́kọ́ ṣe bí pé wọ́n wá fẹ́ bá wọn ṣèpàdé lóòótọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? And from there, wọ́n á bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? That reminds me, jẹ̀wò ṣé mo lè rí, ẹ má bínú o, ó ní fọ́nrán kan tó ń go round tí mo rí pé mo ti rí fọ́nrán yẹn tẹ́lẹ̀. Àwọn tó fi hàn mí tán sọ̀rọ̀ nípa ẹ̀, mo ti sọ fún wọn, mo ní fọ́nrán yẹn ò rí bẹ́ẹ̀, kò ń ṣe ohun tí wọ́n rí, kò dẹ̀ ń ṣe ohun tí wọ́n sọ pé wọ́n ń sọ ń bẹ̀ ló ń ṣẹlẹ̀. Ẹ má bínú o, torí mo rí pé àwọn èèyàn wa tún fẹ́ máa sọ̀rọ̀ lọ́bẹ̀, òun ló jẹ́ kí n fẹ́ mẹ́nu lọ bí eléyìí. Màá wá padà wá, àwa continue pẹ̀lú eléyìí ká tó round up. Mo ti rí fọ́nrán yẹn, ó ti ṣe díẹ̀. Ọ̀gbẹ́ni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ńgbà kan, tó tún múra pé òun tún fẹ́ jẹ́ padà nísìn, Donald Trump ni mò ń sọ. Òun ló wà nínú fọ́nrán yẹn. Wọ́n ń pín káàkiri. Wọ́n ló sọ̀rọ̀ kan nípa Nàìjíríà. Ṣé ohun tí mò ń sọ yé wa? Wípé ká lóun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun máa ṣe gbá, òun máa ṣàwo, òun máa ṣe kòkò bàbá sásùn fáwọn èèyàn, wọ́n ti dá gbogbo wọn sẹ́wọ̀n. Ẹ má dá àwọn tó ń pín fọ́nrán yẹn lóhùn. Irọ́ ni fọ́nrán yẹn o. Irọ́ ni fọ́nrán yẹn. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó, máa fi hàn wá ń sìn. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó pé irọ́ ni fọ́nrán yẹn, máa fi hàn wá ń sìn. Ẹ má bínú o, ẹ kàn fún mi ní bí ìṣẹ́jú kan kí n fi mú fọ́nrán yẹn jáde torí mo really fẹ́ fi hàn wá. Mo ń lòdù ẹ̀ lọ́wọ́, ó ń lòdù lọ́wọ́, so máa fi fọ́nrán yẹn hàn wá ń sìn. Èèyàn tí ó kọ́kọ́ fi fọ́nrán yẹn ránṣẹ́ sí mi gan, bó ṣe sọ fún mi, mo ní kó má wọ̀rì. Ìgbà tí mo fi hàn bó ṣe jẹ́, tí mo ṣàlàyé ẹ̀ fún tóun náà rí, ó wá ní ó ní òkè, ó lóun ti rí. Ó ní bí ẹ ṣe máa wò ó, tẹ máa get ẹ̀. And láti róòótọ́ ìdí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń ṣe nǹkan tó le, nǹkan tó easy ni. Nǹkan tó easy ni, ẹ kàn ní láti ní sùúrù. Bí èèyàn ò bá ní sùúrù, ó wà níwájú ẹ̀, òun wò ó bọ̀ ò ní rí. Mo ti rí fọ́nrán yẹn, ẹ má bínú.
ẹ jẹ́ kí n sáré fi hàn wá. So this is it right here. One moment. Let me come back to my screen. Okay, mo fẹ́ fi fọ́nrán yìí hàn wá. Ó ṣeé ṣe ọ̀pọ̀lọpọ̀ yín náà ti rí. Wọ́n sọ wípé Donald Trump wípé ó ń sọ̀rọ̀ nípa Nàìjíríà. Wípé ó ní ká ní òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Òun á ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń sọ̀rọ̀ òun á ti kó wọn dà sẹ́wọ̀n. So fọ́nrán yẹn ni mo máa play ẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀. Màá wá tọ́ka àwọn nǹkan kan sí, màá tọ́ka àwọn nǹkan kan fún wa. Ẹ gbọ́ ohun tó sọ ń bẹ̀. Tinubu has been in office barely 10 months, working his tail off, and all you people do is whine and whine and whine. You're lucky it's not me, that's your president. I'll have the whole bunch of you locked up in prison. Shegbo. Now, Ejo, you Nigerians are so ridiculous. Tinubu has been in office barely 10 months, working his tail off, and all you people do is whine. Ẹ má bínú. Mo máa padà play fọ́nrán yìí. Mo fẹ́ jẹ́ kí ẹ take note. Tí fọ́nrán yẹn bá play, tó bá ti play parí tán pátápátá, ẹ rí i pé nǹkan kan máa pop up. Ẹ wo nǹkan tí wọ́n kọ síbi nǹkan yẹn. Ẹni tó bá farabalẹ̀ tó fọ ọpọlọ ọgbọ́n wò, ẹ ti rí i pé ohun tẹ́ ẹ wò yẹn kì í ṣe tòótọ́. Èèyàn kan ló create ẹ̀. Ẹ farabalẹ̀. In fact, tó bá yẹ pé ẹ rí kinní dáadáa lójú screen yín, ibi tí mo gbé kinní sí tẹ́ bá ń wò lọ́dọ̀ yín, ẹ rí i pé wọ́n ti kọ síbẹ̀. Bọ̀ ẹ jẹ́ kí n tún play. So ridiculous. Tinubu has been in office barely 10 months, working his tail off, and all you people do is whine and whine and whine. You're lucky it's not me, that's your president. I'll have the whole bunch of you locked up in prison. Now, kí lẹ̀ ń wò yìí? Kí ni wọ́n kọ yìí? Kí lẹ̀ ń wò lórí screen yín? Kí ni wọ́n kọ yìí? Ó ní make your own. Try parrotai.com. Make your own. Try parrotartificialintelligence.com. Èèyàn kan ló create kìíní pẹ̀lú artificial intelligence. Ẹni yẹn ó clone voice Donald Trump. Ó wá lọ wá photo Donald Trump. I can do the same thing. Mo lè create nǹkan tán create. Mo lè ṣe. Ó wá photo Donald Trump níbi tó ti face iwájú tó kọjú síta. Ó ní bó ṣe máa ṣe lórí artificial intelligence. Ó wá type àwọn ọ̀rọ̀ tó fẹ́ jẹ́ kó sọ pé Donald Trump ló sọ. Ó wá type ẹ̀ síbẹ̀. Ó dẹ̀ clone voice Donald Trump. So AI máa wá ka àwọn ọ̀rọ̀ tó kọ yẹn, ó máa wá translate ẹ̀ sí voice bíi pé Donald Trump ló ń sọ̀rọ̀. Ìgbà tó bá máa fi translate ẹ̀ tán, ẹnu fọ́tò yẹn ó máa move pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Á wá dàbí pé Donald Trump ló sọ̀rọ̀ yẹn lóòótọ́. Donald Trump ò ráyè gbogbo yẹn lọ́wọ́ tó wà yìí. Number one, Donald Trump ní a lot of cases níwájú ẹ̀ tó ń lọ kóòtù lójoojúmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò ráàyè pé kinní kan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà débi pé ó máa waste time ẹ̀ lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àkọ́kọ́ nìyẹn. Number two, Donald Trump will not say something like that. He's not interested in that. Kò sí nǹkan kan tó kàn. Bó wù yín kẹ́ bú Tinubu, bó wù yín kẹ́ má bú. That is not Donald Trump's business. But this is your evidence right here. Pé artificial intelligence náà fi ṣe kínní. Òun lẹ̀ ń wò yìí. Òun lèmi àti yín jọ ń wò lójú táyé. Kò sí nǹkan kan tó rújú ń bẹ̀. Èèyàn kan ló create kínní pẹ̀lú artificial intelligence. And whoever the person is, ọmọ Nàìjíríà ni. Ara àwọn olólùfẹ́ Tinubu ló create ẹ̀. Wọ́n fẹ́ fi throw yín off ní pé kẹ́ ẹ gbọ́ nǹkan tí Donald Trump sọ. Donald Trump never said that. And he will never say that. He doesn't have time for that. Somebody created this with artificial intelligence. Ẹ máa rí àwọn nǹkan míì náà tó máa jáde, tó máa serious ju eléyìí lọ. Ẹ jẹ́ ká máa pay attention, ẹ jẹ́ ká máa farabalẹ̀.
ẹ jẹ́ á máa farabalẹ̀, ẹ má jẹ́ á máa bẹ́. Eléyìí, somebody created it. Somebody did it. Donald Trump doesn't have time for that. Okay, Baba mi safety domain. Abi. So, Benny. So somebody created that to make it look like Donald Trump is saying Tinubu is doing something. You people don't appreciate it. It's a lie. It's a lie. Somebody created that. Somebody did it. And this is the evidence right here. That is the evidence right there. Inú nǹkan tó ṣe yẹn náà ni evidence wà wípé it's a lie. Actually, make your own. Try parrotai.com. This is made with artificial intelligence. It's not real. Láti bẹ̀rẹ̀ wá, ẹ wò ké fọ́tò yẹn níbi ojú Donald Trump. Ibi ẹ̀gbẹ́ tẹ̀ ń wò tí mo fi kọ́sọ̀ sí. Ibi tí mo ń gbé kinní mi sí. Right here. Ibi tẹ̀ tí ń wo kọ́sọ̀ yìí. Yes. Ẹ rí i pé wọ́n kọ síbẹ̀ pé made with tryparrotai.com. Made with tryparrotai.com. Nǹkan tẹ́nìyẹn fi ṣe nìyẹn. Orí app tẹ́nìyẹn ti lọ create ẹ̀ nìyẹn. So ẹ má jẹ́ kán máa fi irú nǹkan báyìí. Ẹ má jẹ́ kán fi tẹ́ anybody nínú wa. Donald Trump never said that. He will never say that. He doesn't have time for that. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká kúrò lórí yẹn. I just want the people that are still going around, still talking about that, thinking it is real. I want them to know that is not real. That is fake as fake could be. Kò sí nǹkan tó fake tó láyé yìí, òun ló fake jù. So, àṣírí yẹn, ẹ rí i pé it is fake. Donald Trump ò sọ bẹ́ẹ̀, ó wà lára nǹkan tẹ́ ń wò yẹn gangan. Ó wà lára ẹ̀. Look at the picture. See what was written there. It's telling you boldly that you can make your own. You can make your own. And it's telling you the application. Try parrotai.com. Only nìyẹn fi ṣe. Baba ńlá irọ́ ni Donald Trump ò sọ bẹ́ẹ̀. Let's leave that alone and move on to the next thing. Now, we are talking about Gumi. Why have they not done anything about Gumi? Why is Gumi still walking around? And why is Gumi telling the Nigerian government they have to come out and negotiate with àwọn Agbesunmomi? And gbogbo àwọn tó wà nínú ìjọba dákẹ́, wọ́n ṣe bíi pé there's nothing wrong with that. Ṣé Gumi ṣe bọ́ sọ pé òun náà ṣiṣẹ́ ológun rí ó retire? So ṣé common sense Gumi ò sọ fún Gumi pé tí Nigerian government bá negotiate pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí, wọ́n bá kó trillions of naira lé wọn lọ́wọ́ pé wọ́n tún ń ró wọn lágbára sí ni. Àdá agbára tán fẹ́ ró wọn yẹn, ó máa help wọn láti achieve mission wọn. Ṣé Gumi fẹ́ sọ pé òun ò understand yẹn? Tí Gumi bá wá sọ pé orí tòun kú, orí wọn ò pé òun ò understand. Ṣé Nigerian government ò lè invite ẹ̀, DSS ò lè lọ gbé kán bá reset brain ẹ̀? Ṣé DSS ò lè lọ gbé Gumi kán bá reset brain ẹ̀? Can they hold him and ask him to take them to where they are keeping these children? If we can find somebody in our midst that is saying, I know these people, I can talk to them. You need to give them what they are asking for. Why can't the Nigerian government hold him responsible and let him help them to capture these people? Ó wá ń sọ̀rọ̀, ó ń sọ fún wọn pé kì í ṣe ọ̀rọ̀ kan capture àwọn olórí wọn. Torí tán bá capture àwọn olórí wọn, wọ́n ti ní foot soldiers. Ó ní tán bá capture olórí wọn, ó ní wọ́n ti ní foot soldiers káàkiri pé wọ́n pọ̀. What does that mean? And does the word foot soldiers, does it ring a bell? Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi. Mo ní the word foot soldiers, does it ring a bell?
ṣó ríngì bẹ́ẹ̀ létí yín ṣáà ti máa gbọ́ lẹ́nu àwọn kan náà nílẹ̀ Yorùbá ṣáà ti máa gbọ́ foot soldiers lẹ́nu àwọn kan náà. There's a reason why I'm going there and there's a reason why I'm saying it. Ṣé rí àwọn kankan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ̀lú bí mo ṣe ní mi ò gbè lẹ́yìn anybody but we need to pay attention. Òrìṣà bò bá lè gbè mí fi mí lẹ̀ bó ṣe bá mi. Àti ìhó àwọn èèyàn wọ̀nyí ní anything we don't hold them a dime because èmi ò tí ì ríjọ́ tá a sunkún lọ bá wọn rí tó jẹ́ pé àwọn ni wọ́n wá fún wa lóúnjẹ àbí tán wá gbà wálẹ̀ but they are already wọ́n ti ń pòwe fún wa wọ́n dẹ̀ ti ń sọ fún wa pé àwọn máa kan nǹkan nípa fún wa pé nǹkan táwọn bá ti sọ ni nǹkan táwọn bá fẹ́ ṣe ni and then kí gbogbo wa lọ dákẹ́ ká gbẹ́nu wa dákẹ́ bàbá mi bàbá Sọlá ẹ kálẹ́ ẹ ṣeun Nigerian DSS no ẹni tí ò bá ṣẹ̀ ni wọ́n máa ń lé mú tiwọn ẹni tí ò bá ṣẹ̀ ẹni tí ò yẹ kán lé òun làwọn máa ń lé mú èèyàn tó bá yẹ kán mú tó yẹ kán lé mú gangan wọn ò ní lé mú. Ó lórúkọ tí brọ́dà mi kan máa ń pe àwọn aráabí àwọn ọ̀daràn Fúlàní aláwọn aṣẹ̀málù as in the ones that you cannot correct you can never correct them. So aṣẹ̀málù ni Gumi aṣẹ̀málù ni ṣóni ló ti ń sọrú ẹ̀ ni àbóni ló ti ń ṣe àṣemáṣe káàkiri. But a lot of people máa sọ fún wa pé táìmù bàbá yàtọ̀ bàbá ò ní but we have not seen it. We have not seen it. That's what we are saying. In fact ó dàbí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣe ló dàbí ìgbà tó yẹ pé wọ́n kọlù bàbá to order pé you need to stop all this stuff you are doing otherwise we are going to deal with you. And it looks like bàbá too is listening. Nǹkan tó jọ nìyẹn lójú tèmi. Nǹkan tó jọ nìyẹn lójú ti tèmi. But we are still trying to see what's going to happen. Lóòótọ́ bàbá ti sọ pé àwọn ò negotiate pẹ̀lú everybody. And I hope pé wọ́n mean ẹ̀ sincerely tọkàntọkàn. Because this thing bàbá mi Azeez Gbadéṣeré ẹ ṣé gan ni èmi náà ń kí yín. In fact ẹ má bínú mo ti rí gbogbo àwọn màmá mi àtàwọn bàbá mi látàárọ̀ tá a ti bẹ̀rẹ̀ ètò gan mi ò kí ẹnì kankan so èrò dẹ̀ ti pọ̀ lórí bíbá ẹ̀ màá kí gbogbo wa kọ́ ni o mo kí bàbá mi Ayọ̀bámi Akínládé alàgbà Kẹ́hìndé Hùsẹ́ẹ̀nì Saliman mo ń kí yín ẹ ṣé gan ni ìyáàfin Táíwò Jọládé ẹ ṣé gan ni mo rí gbogbo ohun tẹ́ ń kọ látàárọ̀ àǹtí mi ìyá mi ìyáàfin Fúnkẹ́ Ìyálájé mo kí yín o ẹ kú ìsinmi ọ̀sẹ̀ bàbá mi Síákà Níníọlá ẹ ṣé gan ni alàgbà Tajudeen Àlàní bẹ́ẹ̀ ni tiyín ṣe ń jẹ́ mo rí yín ẹ ṣé gan ni mo kí ìyáàfin Fúnkẹ́ Òkèlọ́lá JP ẹ ṣé gan ni ẹ kú àtàárọ̀ bàbá mi ìyá mi rí sí Ashiru mo kí yín ẹ ṣé gan ni àwọn tèmi ìyá olórin orin àkọlà o àkọyè o àkọlówó lọ́wọ́ ọmọ Bọ́lá Ọládèjì Bọ́lá White mo rí ẹ ń bẹ̀ thank you bàbá mi James Shalom mo ń kí yín ẹ kú àtàárọ̀ bàbá mi Wálé Ikújú ni ẹ ṣé gan ni ìyáàfin Elizabeth Adésànyà mo ń kí yín o ìyá mi Adéníkẹ́ Ṣólóyè mo kí yín ẹ kú àtàárọ̀ ìyáàfin Adéníkẹ́ Adédèjì ẹ ṣé gan ni ẹ káàbọ̀ sórí ètò mo kí mo ti kí gbogbo àwa yìí ta ni mo tún rí bẹ́ẹ̀ tí mi tí kí o mo ń kí màmá wa mo kí bàbá wa alàgbà Ọláwálé Àlàbí ẹ ṣé ẹ kú àtàárọ̀
bàbá mi safety domain mo kí yín o ẹ ṣé gan ni ẹ kú àtàárọ̀. Mo kí mọ́mì wa màmá wa ìyáàfin mo rórúkọ wọn sìn níbo ni mo ti rí ẹ gbà mí mo mọ̀ pé mo rí mọ́mì ń bẹ̀ á wà jáde mọ́mì wa ìyáàfin olúrẹ̀mí kílàńkó ọ̀gábí màmá mo kí yín ẹ kú àtàárọ̀ ẹ ṣé gan ni. Mo tún ti rí àwọn èèyàn kan lápá òkè ń bì báyìí torí pé mo ti dárúkọ màmá mò ń wá màmá ló jẹ́ wá màmá lọ sísàlẹ̀ ẹ foríjì mí. Mo kí yín o alàgbà gbólúwaga ládìtì ẹ kú àtàárọ̀ bàbá mi ayọ̀bámi akínládé ẹ ṣé gan ni. Mo kí yín alàgbà dèjì olú ẹ ṣé gan ni ẹ kú àtàárọ̀. Alàgbà ọlámilékan sóbò ẹ kújọ́ mẹ́ta ṣàlàáfíà nílé wa. Mo kí yín o alàgbà gastroy ẹ ṣé gan ni ẹ kú àtàárọ̀. Alàgbà rótìmí ọ̀ṣọ́nayé mo ń kí yín ẹ kú àtàárọ̀ ẹ kú àdúrótì ẹ ṣé gan ni. Ṣé ìyáàfin ni àbí alàgbà ṣéwé jẹ́ tóyìn mo ń kí yín ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀. Bàbá mi ọ̀rúnmìlà ifá ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa mo mọ̀ lóore ẹ kú àtàárọ̀. Alàgbà ṣé abdulateef ìmọ̀tọ́lá abdulkareem mo kí yín ẹ kú àtàárọ̀ ẹ ṣé gan ni. Bàbá mi waris jinadu mo ń kí yín o ẹ ṣé gan ni ẹ kú àtàárọ̀. Mo lérò ń gbà pé gbogbo tá à ń sọ látàárọ̀ gbogbo aláfọkàn bá lọ then ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń sọ kínní iṣẹ́ gbogbo wa ni kò kí ń ṣeṣẹ́ nìkan. Mo kí yín bàbá mi Ṣọlá tì àrí yín pẹ́ o ẹ kú àtàárọ̀ ẹ ṣé gan ni. Iṣẹ́ gbogbo wa ni kò kí ń ṣeṣẹ́ nìkan. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ kan. Ètò tí mo ṣe ní ṣé ìjẹta ni àbíjọ́ wo ni. Nígbà tí mò ń sọ̀rọ̀ ṣẹ́yìn pé mo sọ̀rọ̀ amẹ́nu kan ọ̀rọ̀ ọmọbìnrin yẹn Líà Ṣàríbù tí àwọn aráabí gbé lọ pé àárí mọ́ látìgbà yẹn wọn ò gbé kalẹ̀ pé bóyá ó tiẹ̀ ti ń pa ọmọjọ fún wọn gan sìn gan. Wípé ó dáa kí wàá ní benefit tó wà nù pé kò sọ pé ó dá òun ṣe kìrìsìtẹ́nì kan tiẹ̀ fi lẹ̀ ṣebí tán bá ti fi lẹ̀ tó bá kúrò ńbẹ̀ yẹn ò ní kó má lọ ṣọ́ọ̀ṣì yẹn ò dẹ̀ ní kó má ṣẹ̀sìn ẹ̀. So ńgbà tí mò ń sọ̀rọ̀ ṣẹ̀wọ̀n ńgbà tó dẹ̀ ṣe pé tó tá à ń ṣe kì í ṣe pé a kọ script wọ́n gbé sí wa wájú àwa ń kà á mò ń sọ bó ṣe ń wá ni it's a live show. So analogy tí mo ṣe ọ̀rọ̀ tí mo sọ tí mo ní tẹ bá dẹ̀ lọ gbọ́ fọ́nrán yẹn padà ẹ rí i pé èmi gan ò wá sure mo sọ mo ní ǹjẹ́ kò sínú bíbélì gan wípé bóyá ó wà nínú bíbélì gan pé bóyá a rí obìnrin tó múra bí ọkùnrin láti gba ẹ̀mí ara ẹ̀ lẹ̀ àbọ́kùnrin tó múra bí obìnrin. Ṣùgbọ́n later nígbà tí bàbá mi kan lára àwọn olólùfẹ́ mi ni wọ́n tí wọ́n ń wò ó àwọn jẹ́ ẹnìkan tó nígbàgbọ́ nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì dáadáa. Nǹkan kan tèmi àti wọ́n ṣe ń fàdò ní dọ̀la nìyẹn pé àníṣe èmi ò gbà pé àwọn bàbá wa pé wọ́n dáa. Ṣùgbọ́n àwọn máa ń fẹ́ pàkíyèsí mi sí pé ìkà ni agbára táwọn bàbá wa ní iná fi ń ṣe. Lélẹ̀ tán tún ti pàkíyèsí mi sí lé ní again torí nǹkan tí àwọn èèyàn láabi kan ń sọ tí wọ́n ń ṣe wípé àwọn máa tàwọn èèyàn láṣẹ tí wọ́n bá jáwọ́ fáwọn wọn ò jásẹ̀. Wọ́n tún padà rìfáà mi lọ́bẹ̀ pé ṣáwọn ò sọ fún mi ṣé mi ò tún rí báyìí. Bọ̀ èmi fẹ́ jẹ́ kó máa yé gbogbo wa tá a bá nírú èrò yẹn pé no ẹni láabi lẹni láabi máa máa jẹ́ èèyàn burúkú léèyàn burúkú máa máa jẹ́. Ìyẹn ò represent àwọn baba ńlá baba wa. Àwọn àṣìgbé ọmọ ní wọ́ọ̀dù tí wọ́n ṣèèṣì kó nǹkan àṣírí àwọn baba wa lé lọ́wọ́ òun làwọn yẹn òun làwọn tẹ́ ń rí yẹn. Àṣìgbé ọmọ ní wọ́ọ̀dù ni wọ́n. Nítorí pé èmi sì mọ àwọn bàbá wa kan tẹ́ bá rí wọn gan ẹ̀ lè mọ̀ pé wọ́n mọ nǹkan kan àbí wọ́n ní nǹkan kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ lè wo yan sùnsùnsùn kan náà wọn ò bá tiẹ̀ jẹ́.
wọ́n dẹ̀ lo ohun tó jù bẹ́ẹ̀ lọ tó wà lọ́wọ́ wọn. So wọ́n wá pe àkíyèsí mi sí, wọ́n wá correct mi pé kò síbi tírú ẹ̀ ti ṣẹlẹ̀ nínú Bible, no cross dressing in the Bible. Lélẹ̀ tèmi náà rí pé kò rí bẹ́ẹ̀. Mo dẹ̀ padà dá wọn lóhùn pé ìyẹn máa jẹ́ àṣìsọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìyẹn o wọ́n wá pé èdè kan fún mi. Wọ́n ní tèmi bá ń sọ yí pé tí èèyàn bá wà nínú ewu kó denounce religion ẹ̀, wọ́n ní dájúdájú pé ìránṣẹ́ Sátánì ni mí. Mo ní mo fara mọ́ tó bá jẹ́ pé ohun tí mo sọ yẹn ó máa gbẹ̀mí ẹni yẹn là, kò ní fẹ́ nìyẹn sínú ewu. Pé irú ilé àṣàríbù ń sìn ká ló denounce Christianity ńgbà yẹn wípé ó máa wà nílé wọn ń sìn pẹ̀lú àwọn òbí ẹ̀. Ilé àṣàríbù máa lọ sí school ẹ̀ báyìí. Ilé àṣàríbù tó bá fẹ́ máa lọ church yóò sì máa lọ church ẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ dà yóò sì dá. Mo ní compare to pé kò wá kò denounce religion ẹ̀, wọ́n gbé lọ. Ọmọ yẹn ń sìn wọ́n sọ di ẹni tí ó máa bí ọmọ tí wọ́n sọ di agbésùnmọ̀mí. Lélẹ̀ tó jẹ́ pé tó bá jẹ́ bọ́mọ yẹn ṣe ní lérò lọ́kàn, ọgbẹ́ ayérayé, egbò ọkàn ayérayé náà máa dá sí lára. Ọmọ yẹn tìpátìkúùkù Ọlọ́run ló mọ iye ọkùnrin tó máa gùn lé lórí. Wípé ṣé yẹn ló wá dáa? Ibi tí Elédùmarè ọba tí ó dá ni wáyé tó sì jẹ́ pé iṣẹ́ tó gbé ràn wá ni, kì í ṣe pé ayọjú ràn. Elédùmarè sì fi sí mi lọ́kàn pé mọ́ tiẹ̀ wá jìnnà. Àṣìṣe nìyẹn, tọrọ àforíjì, tọrọ gáfárà. Lélẹ̀ tí mo tọrọ gáfárà lọ́wọ́ gbogbo wa pé àṣìṣe nìyẹn, kò sí nínú Bíbélì lóòótọ́. There is no cross dresser in the Bible. Ṣùgbọ́n Elédùmarè wá fi sí mi lọ́kàn pé ó yá lo àpẹẹrẹ eléyìí. Àpẹẹrẹ Pétérù ó wá wáyé. Mo wá sọ fún bàbá yẹn pé ó dáa. Peter tó jẹ́ ọmọlẹ́yìn Jésù tó mọ irú èèyàn tí Jésù jẹ́, tí Jésù tún kìlọ̀ fún, awífún ni kó tó dání, àgbà àjàkadì ni. Jésù sọ fún, ó ní kí àkùkọ tó kọ lẹ́yìn pé ìwọ ó ṣẹ́ mi ní ẹ̀ẹ̀mẹ́ta. Àbí Jésù ò sọ bẹ́ẹ̀ fún ni, ṣàkánú Bible ni. Mo ní ṣèbí despite the fact wípé Jésù wọ̀nù Peter yìí pé you are going to deny me 3 times before the cock crow. Despite the warning, despite knowing wípé it has been said that he was going to do that, and he said he will never do that. Mo ní ìgbà tí Pétérù tó wà lójú wàhálà, tí wàhálà dé torí pé bóyá kú ló ń wò lójú yìí. Mo ní ṣégbà tí wọ́n bí pé ṣáà mọ̀ pẹ̀lú Jésù ni. He denied Jesus Christ 3 times. He did, despite the fact that he was told he was going to do that. Ṣèbírú Pétérù yẹn gan ni ó yẹ kó deny Jésù, ó dúró sórí ẹsẹ̀ pé irọ́, ọmọlẹ́yìn ẹ̀ ni mí, mo mọ̀, ohun tẹ́ bá fẹ́ ṣe ni kẹ́ ẹ ṣe. But he denied him, right? Ẹ ṣé bàbá mi, I think nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, tí mo fi ṣe mistake yẹn, tí mo fi sọ pé dressing. But see, the man was still right because there was no cross dresser in the Bible. So that was why I had to apologize and take it back. But I think story Abraham àti Sarah ni mo fẹ́ sọ pé ṣebí Abraham sọ fún Sarah pé kó sọ pé òun ò kì í ṣe ìyàwó òun. Yes, I remember that now. But ibi tí mo ti wá tọrọ àforíjì, tí mo tọrọ gáfárà yẹn, l'Elédùmarè fi sí mi lẹ́mìí pé Pétérù ó ṣẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Despite the fact pé Jésù sọ fún pé ìwọ ṣẹ́ mi lẹ́ẹ̀mẹ́ta kákùkọ tó kọ. Ó sì sọ pé kò ní ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ṣẹlẹ̀ nígbà tó dojú wàhálà. Which at the end of the day, the same Peter ò parẹ́ o. Àbí? Though he was sober, pé ohun tó sọ fún mi pé màá ṣe tí mo ní mi ní ṣe, mo dẹ̀ padà wá ṣe. But after that, Peter went on and still preached the gospel according to what the Bible said. Ṣé mo parọ́ ni? So, tí Peter, ẹni tó wà láyé tó gbé pẹ̀lú Jésù gangan, tó rìn tó jẹ tó mu pẹ̀lú Jésù, tó bá lè deny Jésù, kí ni títọ́mọ yẹn? Láti má lè gbẹ̀mí ara ẹ̀ là.
ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tó mọ́pọlọ dání fúnra wa, ẹ jẹ́ ká máa yára wa lọ́pọlọ. Mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ ètò yìí, mo ní a ti ń rí nínú àwọn bàbá wa tí wọ́n ti ń ṣe ohun tí à ń sọ, tán ti gbọ́ ohun tá à ń sọ pé ọ̀rọ̀ ọjà ẹ̀sìn kọ́ ló wà nílẹ̀ yìí. A dẹ̀ sọ pé kẹ́nikẹ́ni má sin ẹ̀sìn ẹ̀. But ohun tá a fẹ́ kó ń kálukú wa máa rántí ká máa mọ̀ ní pé ó kọ́kọ́ jẹ́ ọmọ Yorùbá náà. Then ilẹ̀ Yorùbá ni wọ́n ń pe bíbáyìí, kì í ṣe ilẹ̀ Lárúbáwá, kì í ṣe ilẹ̀ Israel. Má gbé àṣà àti ìṣe Lárúbáwá àbí Israel, má sọ pé o fẹ́ wá gbé lé wa lórí, o fẹ́ force ẹ̀ lé wa lórí, o fẹ́ plant ẹ̀ lé wa lórí. Ohun tá à ń sọ fúnra wa nìyẹn. O dẹ̀ ní láti respect the fact wípé we are the indigenous people. We have our own ways and our tradition. And you are not going to eradicate it because we are not going to allow you. O lè ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe jẹ́. Tó bá jẹ́ pé ó máa ṣẹlẹ̀ ni, ẹ wá àtọjọ́ tẹ́ ti gbógun tì í, ẹ wá àtijọ́ tẹ́ ti ń jagun yẹn bọ̀, ẹ wá wo new millennium tá a wà yìí, ẹ wá wo bí Elédùmarè ṣe wá sọ pé the tables will turn, that people that don't even practice Ìṣẹ̀ṣe religion will see the fact pé no, our culture and tradition is different from Ìṣẹ̀ṣe àbí any other thing. Pé ẹ má dàrú mọ́ wa lójú, ẹ má brainwash wa mọ́, ẹ má kájò wa mọ́. Mo ti rí lára àwọn bàbá wa tí wọ́n ti ń ṣe fọ́nrán táwọn náà ti ń sọ fact. I have that video with me. Probably after this show, ilẹ̀ ti ṣú ná, ilẹ̀ ti ṣú. Maybe I will make the video tonight. Bóyá dọ̀là kẹ́ tó rí. It may not be a live show. Maybe ọ̀la ẹ máa rí. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi. Actually, it's a lot of things in the Bible tó yẹ pé tá bá bẹ̀rẹ̀ sí lọ wu síta gan, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa wáyé ńbẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló máa, you see all these things. Àwọn èèyàn kankan wá lọ́ọ̀dù ìfẹ́ tinú tiwọn, wọ́n wá lọ́ọ̀dẹ̀ lé wa lórí. And they are deceiving us and they are forcing us, but it's part of us practicing a certain religion. Mo ti ń gbọ́ lẹ́nu àfáà báyìí pé kò sí religion tó sọ pé kó lọ pa èdè titi ẹ rẹ́ nílùú ẹ̀. Kò sí religion tó sọ pé kó lọ pa àṣà ti ẹ rẹ́ nílùú ẹ̀. Mo ti ń gbọ́ lẹ́nu àfáà báyìí. And all these things came from us enlightening them, telling them pé ẹ stop kínní. Àní gbà lọ́wọ́ yín. Kálá dákẹ́ ni. Kálá continue to act like cowards. They will never tell us the truth. Even if they know, they will not say it. Those of them that want to say it will not be able to say it. Torí pé tán bá sọ, àwọn tó kù máa ké mọ́ wọn, wọ́n á ní kán pẹnu wọn mọ́. But torí pé àwọn gan ti ń sọ fúnra wa, we are telling them now pé we already knew the fact. That is why those of them that wants to say it, they cannot come out and say pé èmi kúkú kọ́ mo fi sí wọn lẹ́nu. Àwọn ọmọ fúnra wọn ti mọ̀, wọ́n ti ń sọ. Ẹ kúkú jẹ́ ká jẹ́ kó yé wọn pé kò sóhun tó ní pé kán má practice culture wọn. Kò sóhun tó ní kán má sọ èdè wọn. Kò dẹ̀ sóhun tó ní kán gbé culture oní culture létí wọn lórí. Kò sóhun tó ní kán gbé èdè elédè létí wọn lórí. Ohun tí ò bá kàn dáa nìkan ni kí wọ́n má ṣe. Mo máa mú fọ́nrán yẹn. It's either it's going to be pre-recorded and you are going to see it when it premieres and you can watch it. Or if not, it might still be a live show. It depends. Mo ṣì ń rò ó. Ó lè jẹ́ live show. So, okay, àwọn mọ́mì wa ń kí. Mọ́mì wọ́n ń kí yín o. Mo kí yín o mọ́mì. Mọ́mì Adéjọkẹ́ Ọmọláyọ̀, mo kí ẹ̀yin náà o. Ẹ káalẹ́. Torí mo ti kí gbogbo àwọn bàbá mi, àwọn màmá mi tó kù náà. Kí má ṣàláì kí yín. Tó bá lẹ́ni tó wà lórí ètò tí mi ò tíì kí, mo tọrọ gáfárà, ẹ foríjì mí. Alàgbà Azeez Gbadéṣeré, yes, mo kí ẹ̀yin náà. Ẹ ṣé gan ni. Mo rí àwọn kọ́mẹ́ǹtì yín, àwọn náà ni mò ń gbé sójú ìran yẹn. Ta ló wà ńbẹ̀ tí mi ò tíì kí? Kò sí. Ẹ má bínú, ẹ jẹ́ n fi fọ́nrán yìí sí padà. The governor to assist in the deployment of troops to secure lives and property. While addressing the community, Governor Obasani sympathized with the parents and families of the abducted students,
although he says the figures of those abducted is still sketchy. However, he is working tirelessly to ensure that those abducted regain their freedom unhurt. We have not been able to know the number of the children or the students that have been kidnapped. But what I can say here is that by the grace of God, under my able leadership, we will try as much as possible to ensure that every child return by the grace of God, inshallah. We are doing our best. I'm going to work with the community leaders. I want to work with the traditional rulers here, as well as the youth, to ensure that every child return back home by the grace of God. Residents of Kuriga village troop out in their numbers to cheer the governor for coming to identify with them promptly. They also commend him for promising to build a police station in the community. Nisi Gabriel, Arise News, Kaduna. Ẹ má bínú, ṣé ẹ gbọ́ statement kan tí wọ́n sọ níparí ọ̀rọ̀ yẹn? So indirectly, they are now telling us pé ìlú yẹn ò ní police station. There is no police station in that community. So governor ṣẹ̀ṣẹ̀ promise wọn now pé he's going to build a police station in that community. Now ẹ má jẹ́ n tàn yín o, àwọn ìlú kọ̀ọ̀kan náà wà nílẹ̀ Yorùbá tí wọ́n ní police station o. Now ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lára irú ohun tó ṣẹlẹ̀ yìí? Irú àwọn ìlú tó wà nílẹ̀ Yorùbá tí ò ní police station yẹn, you should be learning a lesson from this right now. Àwọn ilé ẹ̀kọ́ tẹ́ bá ní àti gbogbo nǹkan tẹ́ bá ní, tó bá jẹ́ àwọn local vigilante náà ni, it is better now ẹ tètè mobilize wọn kí wọ́n máa ṣọ́ àwọn ilé ẹ̀kọ́ yẹn. Ṣé ẹ rántí pé bí ọdún 3 sẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ state ni, mo ti gbàgbé orúkọ ìlú yẹn. Wọ́n padà pa, wọ́n gbẹ̀mí lọ́rùn bàbá yẹn. Bàbá yẹn ọlọ́dẹ ni, ọlọ́dẹ tó dẹ̀ gbóná tó gbówọ́ ni. Ìgbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ọmọ bàbá yẹn ló padà wá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ bí wọ́n ṣe pa bàbá ẹ̀. Meanwhile, bàbá ẹ̀ tí wọ́n pa gan, according to ọmọ yẹn tá a bá ṣe mistake, ọmọ yẹn sọ pé àwọn ọlọ́pàá gangan tí wọ́n wọṣọ ọlọ́pàá, ó láwọn ni wọ́n pa bàbá òun. Kí dẹ̀ ló ṣẹlẹ̀? Ó ní nílùú yẹn ìròyìn kan baálé àbí kábíyèsí ìlú yẹn lára láàfin pé àwọn kan ti fẹ́ jí àwọn ọmọ kó nínú ilé ẹ̀kọ́. Ẹ ṣé bàbá mi, wípé àwọn kan ti fẹ́ jí àwọn ọmọ kó nínú àwọn ilé ẹ̀kọ́. So baálé wa pé bàbá tiẹ̀ pé since tó jẹ́ akọni èèyàn pé kán tètè máa lọ síbẹ̀, kán má jẹ́ kán ká àwọn ọmọ yẹn. Bàbá yẹn wá lọ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ náà tí yẹn náà jẹ́ akọni, wọ́n gbé machine. Ó nígbà táwọn wá gbé machine táwọn lọ, ó nígbà táwọn ń lọ, àwọn láwọn ọlọ́pàá yẹn ní ibi tán ṣe roadblock sí, àwọn kọjá wájú wọn àwọn lọ. Ó ní ṣùgbọ́n gbà táwọn dé school yẹn, àwọn rí pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Meanwhile, ó láwọn wá ń padà bọ̀. Ìgbà táwọn ń padà bọ̀, táwọn máa fi débi sáàdì ibi táwọn ọlọ́pàá yẹn wà, àwọn ọlọ́pàá yẹn ti ń bọ̀, wọ́n fèsì àwọn. Ó ní bọ́n ṣe rí àwọn, ó ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí yìnbọn nìyẹn. Meanwhile, ó ní torí àjẹsára, mo máa wá fídíò yẹn torí mi rántí a lot of things tó sọ mọ́. Ó ní torí àjẹsára tí bàbá òun ní, ó láwọn tàbọn yẹn, ó ní wọn ràn bàbá òun, ó ní ṣùgbọ́n rẹ̀ bàbá òun, ó ní ìyẹn ti ṣubú, ó ti kú. Ó lóun ṣàlẹ̀ mọ́nú gbó, òun wò wọ́n. Ó nígbà tó ń yìnbọn mọ́ bàbá òun títí bàbá òun ò ṣubú, meanwhile machine ti dúró. Ó ní wọ́n wá sọ̀kalẹ̀, wọ́n wá lọbẹ̀. Àdá bàbá òun ló ní wọ́n yọ tó ní wọ́n fi sá bàbá òun, tó fi padà pa bàbá òun. Now, kí ló jẹ́ kí n máa sọ eléyìí ni pé okay, bàbá mi Kẹ́hìndé Hussaini Salman, ṣé ẹ rántí story yẹn? It was few years back. Kò tí pẹ́ púpọ̀, kò tí wọ 3 years gan, bóyá 2 years ago. Kò tí lè pé 3 years tó bá yẹ pé ẹ rántí story yẹn. Mo máa wá fídíò yẹn, mo ní fídíò yẹn bìkan. Because ṣe rírú àwọn fídíò bẹ́ẹ̀ yẹn, mo ká wọn pamọ́, ó níbi tó wà. Mo kàn ní láti lọ wá kí n wá jáde ni. I know I have it somewhere. Even boy tó wà ní side area gangan,
tí àwọn wèrè yẹn tán gé ọwọ́ ẹ̀ méjèèjì nígbà tí gọ́vnà Ṣèyí Mákindé fi lọ́bẹ̀ tí bọ́ yẹn fi wà ń ta tó ń pariwo pé àwọn ò ní gbà ó pé torí àwọn ni wọ́n gé òun lọ́wọ́. Gbogbo àwọn fídíò yẹn ni mo ní nípamọ́ níbi tí mo fi wọ́n sí because mo ṣe ń sọ fáwọn èèyàn wa ṣẹ́rí gbogbo fídíò yìí ẹ má wá surprise níjọ́ kan tẹ́ bá lọ online tẹ́ bá wá wọn tẹ́ rí wọn mọ́. That is why if you have access to search ẹ download ẹ lọ ra storage drive kò ní ìdí kó take space lórí system yín ẹ lọ ra storage drive ẹ store ẹ sórí ẹ store wọn sórí ẹ gbé pamọ́ síbì kan ìjọ tẹ́ bá need ẹ lọ sínú bẹ̀ ẹ lọ wá nǹkan tẹ́ bá need ẹ mú jáde ẹ tún gbé wá tẹ́ bá lò ó tán ó sì wà níbi tó wà ẹ tún delete ẹ kúrò lórí system yín kó má take space kó má máa create problem pé system yín wá slow àbí ẹ ní space lórí system yín ẹ ra storage drive ẹ máa download àwọn fídíò yìí torí tó bá yá ṣe rí gbogbo àwọn èèyàn tán fẹ́ ṣe má ṣe àbí tán fẹ́ parọ́ pé gbogbo ń tà ń sọ ò rí bẹ́ẹ̀ they can pay for all these things and tell the people that loaded them pé ẹ delete wọn kúrò Ọlọ́run má jàre láburú Ọlọ́run gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá a ṣọ́ ẹ má jẹ́ ó yà yín lẹ́nu ó lè jẹ́ láàrin wa àwọn àsìgbé ọmọ nínú wọ́ọ̀dù tán dàpọ̀ mọ́ wa tán ń pè lọ́mọ Yorùbá ó lè jáwọn náà ló máa dìde ńjọ́ wájú tí wọ́n láwọn fẹ́ máa pè wá lẹ́jọ́ pé ẹ̀yin lẹ ṣe báyìí ẹ̀yin lẹ ṣe gbá ẹ̀yin lẹ ṣàwo ṣẹ̀mọ̀ tó bá dójú bíi péyàn nílò ẹ̀rí láti máa sọ pé ohun tẹ́ ni mo ṣe ok ó tọ́ mo ṣe ṣùgbọ́n ìdí tí mo fi ṣe lélẹ̀ ó yá ṣé ohun tẹ́ ní í ṣe náà ṣó ó bójú mu ṣó dà torí mi ò lè gbàgbé láéláé mi ò lè gbàgbé nǹkan tí bàbá tí wọ́n máa ń ṣe ètò ibùdó bàbá lábẹ́ ọ̀run bàbá wa bàbá kẹ́pẹ́ o olóyè alàgbà Olúṣẹ́gun Àdìsá mi ò lè gbàgbé láéláé incident tí wọ́n ló ṣẹlẹ̀ sáwọn tí wọ́n fi kúrò ní Nàìjíríà tán dẹni tó wá ń gbé òkè òkun mi ò lè gbàgbé láéláé ṣé bí ara àwọn kéèsì náà ni tẹnìyẹn dẹ̀ evidence dẹ̀ wà lọ́wọ́ wọn ṣebí gbà táwọn olórí burúkú tí ó parọ́ mọ́ wọn bẹ̀rẹ̀ náà sọ pé ẹnìyẹn kó lọ sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ pọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ evidence tó wà lọ́wọ́ bàbá ni bàbá fi ń ṣẹlẹ́rìí ara wọn pé èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o ẹni tó ń sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́ ń sìn òun náà ní nǹkan tó sọ tẹ́lẹ̀ ni ṣebí gbà tí wọn rójú tú ẹ̀ tán rí pé àwọn ò rírọ́ pamọ́ bàbá yẹn ni bàbá yẹn láwọn kó nǹkan túnjọ yẹn àwọn ń lọlé ni wọ́n rán àwọn aráabí àwọn atiláwí wípé kán lọ dúró de bàbá lérò náà what did they want to do wọ́n fẹ́ gba gbogbo laptop fóònù flash drive gbogbo nǹkan tán fi pé bàbá yẹn rìkọ́ọ̀dù evidence yẹn sí wọ́n fẹ́ gbà kúrò lọ́wọ́ bàbá yẹn kí bàbá yẹn má lẹ́rìí mọ́ kó tó di the next court date wọ́n fẹ́ gba gbogbo ẹ̀ ṣùgbọ́n tí ò yé àwọn ni pé ọlọ́pọlọ ni bàbá ò kì í ṣọmọ àná èèyàn ń gbé gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa rìn káàkiri wàá sì níbì kan tó sì fi pamọ́ sí irú ẹ̀ ní storage drive tí mò ń sọ yẹn bó bá tẹ̀ di pé nǹkan mú tó gba gbogbo tọwọ́ yín wọ́n lè mọ̀ pé ní storage drive kan tó wà níbì kan tẹ́ kó gbogbo ẹ̀ sí bọ́n bá hack account yín tán bá delete gbogbo ẹ̀ kúrò ńbẹ̀ you can go back to your storage drive and retrieve it from there most of àwọn fídíò tẹ́rí tí mò ń ṣe yìí mo ti dàárò bí YouTube bá nù wò ṣe YouTube mọ́ lọ́la bọ́n bá kàn déédéé pa ojú YouTube dé ṣẹ́wọ̀n pé tí mi bá ká gbogbo àwọn fídíò ìpamọ́ síbì kan mi lè ní lọ́wọ́ mọ́ but torí pé mo ti download ẹ̀ ó wà nù flash drive fún mi I can go back there and retrieve it anytime any day bó bá wu YouTube kó padé kó lóun ò ṣe mọ́ bó bá wu Facebook kó close ẹ̀ down kó lóun ò ṣe mọ́ I'm working on my own server now I'm building my own server I want to have my own server and be able to stream my own stuff I'm working on it bí n bá ṣe tán màá kó gbogbo nǹkan mi pamọ́ síbẹ̀ and I will be in control of my stuff. I also have them in the cloud but cloud náà wà reliable anything ló lè ṣẹlẹ̀
ṣèbó wù wọ́n náà create cloud tá à ń kó nǹkan pamọ́ síbẹ̀. They can wake up one day and say kò sí nǹkan tó ń jẹ́ cloud mọ́, kò ń ṣe news mọ́ lẹ́ni. Gbogbo wa la ti ń gbọ́ pé Amẹ́ríkà fẹ́ ban TikTok àbí kódà débi pọ́n ti fà á débi pọ́n ti fòtì lórí ẹ̀. Ẹ wá imagine kó jẹ́ bẹ́ẹ̀ lèmi ṣe gbogbo program mi síbẹ̀ ní gbogbo nǹkan mi wà. Kémi mọ̀ wá gbọ́ nǹkan kan kí nǹkan déédéé jí kí n gbọ́ pọ́n ti ban ní TikTok. Ṣé wọn pé mo ti lose gbogbo fídíò yẹn nìyẹn? Ṣé wọn pé mi ní ni mọ́? Bọ̀ tó bá ti jẹ́ pé mo ká pamọ́ sínú àsùnwọ̀n bì kan, ìwọ̀nba ló máa dùn mí mọ́. Màá lọ gbé, màá tún lọ lóòdù ẹ̀ síbòmíì tó bá wà tí mo lè lóòdù ẹ̀ sí ni. Màá dẹ̀ tún fi pamọ́. Ìdí nìyẹn tó ṣe ṣe pàtàkì, tó ṣe ṣe kókó. Ìwọ tó bá mọ rírì tó mọyì nǹkan tó ń pè ní information. Tí ẹ kọ́kọ́ ro wàhálà tó ṣe kó tó gather information yẹn in the first place. So you don't want to lose it. Then lẹ́lẹ́kejì, imagine o ṣe show, o ṣe program, o sọ nǹkan kan. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ó ní màmá wa ń sọ yẹn pé ó fẹ́ jọmọ́ bí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Ó ti yé yín. Ó fẹ́ jọmọ́ bí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. That one will now be lamenting. Mo dẹ̀ ní kíní yẹn tẹ́lẹ̀ o. Mo dẹ̀ ṣe gbá ẹ wo gbà táwọn kan jáde ń sìn tán sọ pé Sẹ́ríkí Sálíù kò sí nǹkan kan tó ṣe fún Yorùbá. Jẹ́jẹ́ ló jókòó. Ẹ kàn lọ́bẹ̀, ẹ kàn lọ pariwo, ẹ kàn lọ ẹ lọ ṣe gbá ẹ lọ ṣàwo. Wọ́n tún wá ṣe tán, wọ́n fọba dé. Wọ́n ní ẹ tún bà dúkìá ẹ̀ jẹ́. Number one, ṣé wọ́n lè mẹ́rin ibi tí àwọn ọmọ Yorùbá ti lọ bà dúkìá ẹ̀ jẹ́? Ṣán lè mú jáde? Kán jẹ́ ká rójú àwọn tó bà dúkìá ẹ̀ jẹ́. Ṣé àwọn tó ń dárúkọ pọ́n ṣe yẹn, ṣáwọn náà ṣe? Number two, ìgbà tí Ọlọ́run máa mú wọn, fọ́nrán wà lóríṣiríṣi. Gbogbo iṣẹ́ láabi tí Sẹ́ríkí Sálíù tó ti ṣe. Even ever before kó tó di pé wọ́n lọ bá a ní Gàngán. Tán ti ń fẹjọ́ ẹ̀ sùn. Gbogbo bó ṣe ń fọwọ́ ọlá gbọ́mọ Yorùbá lójú lórílẹ̀ Yorùbá. Ìgbà tá a rómú kan nú ẹ̀ jáde. Ìgbà tí ẹni tí ó tún jáde sì kejì tí ó sọ̀rọ̀. Kò tún sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́ pé innocent ni Sẹ́ríkí Sálíù. Ó tún sọ pé wọ́n lọ́bẹ̀ wọ́n lọ tọ́jà ni. Ìgbà tán tọ́jà tán, ìgbà yẹn làwọn Fúlàní ṣẹ̀ṣẹ̀ wá kóbọn jáde. Náà wá lọ́bẹ̀ náà lọ ń bẹ́ gbogbo èèyàn lórí. Àwọn tó lọ́bẹ̀ ló lọ dá wàhálà lẹ̀. Ó láwọn làwọn wá lọ́bẹ̀ táwọn lọ paná ẹ̀. You see? You see? Irú àwọn èèyàn yìí wọ́n wà láàrin wa tán jẹ́ àṣìgbé ọmọ ń wọ́ọ̀dù. Tí ọ̀pọ̀lọpọ̀ yín á máa rò pé ọmọ Yorùbá ni wọ́n dẹ̀ kì í ṣe ọmọ Yorùbá. Because ìwọ tó bá ti hùwà bí ọmọ Yorùbá, ìkankan tèmi ò ní báyàn ṣe ni pé ká máa fẹnu bà Yorùbá jẹ́ kí ẹ̀yin Yorùbá ò dáa. Yorùbá lè ṣe gbá ló ṣàwọ̀. I don't believe in that. Oníkálukú pẹ̀lú nǹkan tó ń ṣe ní fámílì ẹ̀ níbi tó ti wá. Oníkálukú pẹ̀lú nǹkan tó ń ṣe ní ìlú tó ti jáde wá. Ìwà rándanràndan tó ń wù ń bẹ̀ ó níwọ náà wá ń wù tá à ń rí. Ìyẹn ò mean pé ìwà ọmọ Yorùbá nìyẹn. Ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Ìwà ọmọ ló ń mọ́mọ sòkígbẹ́. So èèyàn kan ò lè máa mú stupidity tiẹ̀ àti ìwà rándanràndan tiẹ̀ kó máa wù kó wá rò pé wọ́n máa gbé gbogbo blame yẹn lé gbogbo ìran Yorùbá la pè. Ẹ mọ bí ìran Yorùbá ṣe tóbi tó ni. Ẹ wá máa mú stupidity just one or two few people. Ẹ máa wá fi yẹn castigate the entire Yorùbá people. Òun la ṣe ń caution a lot of us pé stop doing that. It is totally wrong. Èèyàn tó ṣe nǹkan yẹn tẹ́ ní kò dáa yẹn, ẹ pe orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ bá mọlé tó ti jáde, ẹ pe agboolé wọn, ẹ pe ilé wọn. Káwọn agboolé wọn, káwọn aráalé wọn náà ránṣẹ́ sí pé wo bó ṣe ń bà wá lójú jẹ́ káàkiri. Ẹ má hip sí blame yẹn lórí ọmọ Yorùbá mọ́. Ọmọ Yorùbá kọ́ ló ṣe. Ọmọ Yorùbá kọ́ ló ṣe. Because àwọn èèyàn tó wà under that name ọmọ Yorùbá á pọ̀. So báwo lèèyàn kan ṣe máa wá ṣe nǹkan tó máa wá mú gbogbo blame yẹn wàá wá ní ọmọ Yorùbá bó ṣe máa ń ṣe kò ń ṣe bọ́ ọmọ Yorùbá ṣe ń ṣe nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ ni kẹ́ ẹ mọra yín. Ẹ̀yin dẹ̀ ni kẹ́ ẹ máa bára yín wí. Ẹ má kó gbogbo wa pọ̀ mọ́. Ẹnu èèyàn lèèyàn máa fi ń kọ́ mi ò jẹ́ o. Ẹnu èèyàn lèèyàn máa fi ń kọ́ mi ò jẹ́. Ìgbà tí wọ́n ń ba ìran àwọn arábìnrin kan tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ ń gbogbo gbà yẹn fún yín.
gbàtàn bá ran wọn jẹ́ tán ní ẹ bá ti lọ kí wọn lálejò ń lu wọn ìyàwó wọn ni wọ́n fi ṣe yín lálejò tó dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Do you know how many years this fake story have been going on about these people? Ìgbà tó ṣe tán tó wò pé you know what, ìlú yìí ni mo dàgbà sí náà, mi ò rí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, mi ò dẹ̀ gbọ́ nǹkan kan tó jọ bẹ́ẹ̀, ó yá jẹ́ n padà lọ kí n lọ béèrè bóyá èmi ni mi ò mọ̀. She went there and did her research, she asked them questions, and then it came into the open pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Wọ́n ń ṣe irú ẹ̀. Àwọn èèyàn kan tó fẹ́ bà orúkọ ìlú yẹn jẹ́ ni wọ́n come up with that story pé bọ́n ṣe ń ṣe ń bẹ́ẹ̀ nìyẹn. Àtijọ́ táwọn onílùú ti wá fi ìkéde síta ń sìn pé ẹni táwọn bá tún gbọ́ tó parú rọ́ yẹn máwọn, àwọn máa sú ẹ̀ sí kóòtù, àwọn ò bá ṣẹjọ́. Tálárí tó jáde tó wá sọ mọ̀nàmọ́ná tó wá sọ kàntànkàntàn mọ́. Everybody ò ti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ìdálù níṣèlú. Ṣé rí rúmọ̀ tí rúmọ̀ bá ti bẹ̀rẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ bá stop ẹ̀ kẹ́ nip ẹ̀ in the bud, tẹ́ bá máa sọ pé ẹ dákẹ́ ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ dà wọ́n nù ẹ ṣe bí pé ẹ̀ rí wọn. Before you know it, rúmọ̀ yẹn ọ̀rọ̀ tí ò ń ṣòótọ́ yẹn ó máa dòótọ́ mọ́ yín lọ́wọ́, apá dẹ̀ lè má kà if care is not taken. That is why you need to tackle it. When it starts, tackle it. Gbogbo nǹkan tó bá gbà kẹ́ fún. Ẹ wo gbà kan gbà táwọn kan bẹ̀rẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kínkìnkín tán fẹ́ dárìn àjò irú. À ń sọ pé ẹ má dá wọn lóhùn, ẹ fi wọ́n lẹ̀, ó fẹ́ẹ̀ tó sú wọn. Orí ẹ fi wọ́n lẹ̀, ó fẹ́ẹ̀ tó sú wọn yẹn, ìyẹn ló ró wọn lágbára. Ló ró wọn lágbára. Then a lot of people, because we are not tackling them, we are not saying anything, a lot of people started having sympathy for them. And they started listening to them and believing their story, because part of what they will say to such people, tomati dodo wọn ni pé ẹ rí pé wọn lè sọ̀rọ̀. Ṣé tó bá jẹ́ pé rọ́ la pamọ́ wọn, ṣé kò yẹ kán ti jáde kán sọ pé rọ́ la pamọ́ wọn, kán sọ pé kán tákù wa kán ní ká mẹ́rìí jáde. Ṣùgbọ́n wọ́n mọ̀ pẹ́ẹ́rì wà lọ́wọ́. Meanwhile wọ́n mọ̀ pé àwọn ò lẹ́rìí nǹkan tó ń sọ o. Bẹ́ẹ̀ wo the little time tá a wake up tá a dìde sí wọn, ta ni ẹ wá mí. Má fòkò mi dáná ọjọ́ kan lèèyàn ń kọ́. Immediately ẹ wo bí tébù yẹn ṣe tàn. Ẹ wo bá ṣírí wọn ṣe tú. Ẹ wá imagine pé a ti ṣe kinní yẹn láti bẹ̀rẹ̀ a long time ago. These people will be nowhere today. Àti ẹni máa gbúrò wọn rárá. But because we left them for too long, we said let's leave them, ignore wọn. No, àti kékeré láti pè kàrókò kó má bàa wá dàgbà máa gbẹbọ lọ́wọ́ èèyàn. Bó ṣe yẹ ká máa treat àwọn situation yẹn nìyẹn. Yes, they might be lying. Yes, we might believe pé wọ́n fẹ́ máa fi distract wa ni. It doesn't matter. All of us don't need to go into it. But some of us should go into it and tackle it. And àwọn tó bá máa lọ tackle ẹ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ the right people tó máa mọ the right things to say, that will have the evidence and everything to talk about it. Not just anybody tó kàn máa lọ sọ̀rọ̀ tí ò ní lè mú ẹ̀rí nǹkan tó ń sọ jáde. Because the moment you come out, you bring out the facts. And if you have evidence, you bring them out, these people will keep their mouth shut. Because nǹkan táwọn èèyàn mọ̀ àbí wọn náà ni pé tọ̀, ó ń tẹ́ sọ kò rí bẹ́ẹ̀, wọ́n mẹ́rìí jáde, ẹ̀rí ti yín dà. Nígbà tí wọ́n bá lẹ́rìí, ojú máa tì wọ́n máa dákẹ́. But if we remain silent, àwọn èèyàn ní wọ́n lè sọ̀rọ̀. Nígbà tán ti mọ̀ pé nǹkan tó ń ṣe ni wọ́n sọ pé wọ́n ṣe. That is why you don't keep quiet. You don't keep quiet. Kì í ṣe ní situation wa. Ó lè work for some other people in some other places. But for our own situation, silence is the best answer for a fool. Kò work in this situation tá a wà yìí. Kò work. Mo fẹ́ jẹ́ ká gbọ́ kinní ìtàn so that ká lè tètè round up. Àti wọ wákàtí mẹ́ta o. Approximately 287 students, both primary and secondary, in Kaduna State have been abducted. Dr. Bate, sad start to the morning today. Unfortunate news. Your take on the story? Well, sad and unfortunate, coming particularly at a time when government spokespersons and other government officials have been saying that there seems to be a respite
in terms of school abductions in the Northwest and the Northeast, particularly. And then you have this incident of about 287 students, being abducted from the government secondary school and also from the LEA primary and secondary school in Kuriga, in Chingun local government area of Kaduna State. Now, we were told that the original number actually was 312. The number reduced to 287 because of the 25 students from the primary school that managed to escape. Now, this is reminiscent of Chibok. Chibok girls in January 2014, 276 were abducted. And over the years, we've been having repeated cases of schools being targeted. In this same Kaduna State, in July 2021, 150 students were abducted. In this same Kaduna State, in 2023, in Kachia local government, GSS secondary school, Awon, in a place called Awon, 10 students were abducted. And anytime this happens, we hear the same story. Government will say, we will address the problem, we will make sure that the students are rescued. Yes, in the July 2021 incident of 150 students, those students were rescued. But it's not always that these students are rescued. Now, a number of issues here. The governor visited and said, the people of Kuriga, don't worry, we'll be able to, we'll do everything, whatever it takes to get the kidnapped students and their teachers rescued, because some teachers were part of that number of 287. Now, what we're back to is one, are the states capable of rescuing anybody? The governors are called chief security officers of the state, but do they have the infrastructure? Do they have the machinery? Do they have what it takes to provide enough security for the people in their various states? The governor of Kaduna State, Uba Sani, has said he has briefed the National Security Advisor. Our expectation is that through a combination of efforts between the state and the National Security Advisor, these children will be rescued. No child should be abandoned. No child should be treated in this manner. Section 34 of the 1999 Constitution talks about the dignity of the human person, the right to dignity. When people are abducted, whether they are students or adults, is their right to dignity that is violated. And there are other rights under the Constitution, right to life, right to, freedom generally, fundamental rights of freedom. Number two, the local governments are also not in a position. This one has happened in Chikun local government. In the 2021 case, it was in the Kachia local government. The local government structures are totally incapable because even their resources have been stolen by state governors. Let me use the word stolen advisedly, under the state joint local government's accounts. And there has been an attempt to ensure local government autonomy, which is opposed by the state governments. The third point is about the Safe School Initiative. Nigeria has been talking about the Safe School Initiative since 2014. Now, what has happened to that initiative? Part of the content of that initiative has been the request that these schools should be fenced round to ensure security. Security should be provided on site. Look at this particular case of LEA primary and secondary school and GS government secondary school in Kuriga in Kaduna State. The bandits were so audacious. Their temerity was so rich and large that they stormed the school immediately after assembly at about 8 a.m. There was no security. There was nobody to stop them. They must have mobilized to get to that school. There was no fence. They moved in and they abducted people, pupils and students and teachers shooting into the air. It's again the story of Nigeria. And the fact that every incident occurs, government says, we'll do this, we'll do that, we'll do this, we'll do that. But at the end of the day, nothing happens. And we tell the same story
all the time, we come back, we repeat the same stories. I think that's why it is sad. That is why it is unfortunate. And that is why this should be a wake-up call for government at all levels, federal, state, and local, to know that the safety of everybody, not just students and teachers, is important. After all, the primary responsibility of the government is to ensure the security and the welfare of the people. Section 14 of the 19... ẹ kúkú ti mọ ti bàbá àwọn máa quote section kìnnìkan of the kìnnìkan 1999 constitution. Ohun táwọn máa ṣe nìyẹn, Dr. Abati. Now, the takeaway from this is this. Ẹ jọ̀ọ́, mi fẹ́ gbàgbé kí n tó round up. Ohun tó ń ṣẹlẹ̀ ní Borno, tó ń ṣẹlẹ̀ ní Kaduna yìí, ẹ má jẹ́ ká fojú wò pé Òkè Ọya nìkan ló ti ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká rí bíi pé ohun tó lè, ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí ohun tí ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn èèyàn wọ̀nyí wọ́n experiment lọ́wọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn ti jáde tán ti ṣe oríṣiríṣi ètò tí wọ́n á sọ̀rọ̀, wọ́n á ní wọ́n náà ti yí wa po, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo o. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ń rò lọ́kàn yìí pé àwọn èèyàn kan máa ń jáde, wọ́n kan máa ń sọ̀rọ̀ ẹ̀rọ ni wọ́n ń pa. Now, ẹ jẹ́ take care pé right now, either wọ́n yí wa po, wọ́n yí wa po. Ẹ jẹ́ ká take care pé we are going to act as if wọ́n yí wa po. Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀. Then gbogbo ohun tó bá ti ní í ṣe pẹ̀lú ohun tó ń jẹ́ ilé ẹ̀kọ́, school, táwọn ọmọ ń lọ, pàápàá jùlọ tó jẹ́ tàwọn ọmọ kéékèèké, àbí ilé ẹ̀kọ́ tó jẹ́ ilé ẹ̀kọ́ tí àwọn ọmọ tó jẹ́ alálọsùn ni, kì í ṣe eléyìí tá à ń lọ tá à ń padà sílé. Àkókò ní wọ́n ní láti beef up security lára ní gbogbo àwọn schools yẹn. Ìlúkìlú tó wù kí wọ́n wà. So ó wá lè jẹ́ pé ìlú kọ̀ọ̀kan ló máa dìde sọ̀rọ̀ ààrẹ o. Ẹ ti mọ̀ pọ́rọ̀ tèmi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èmi ò báyàn sí ìdí kan sọ pé ó yẹ kíjọba wá ṣe kinní kan, níjọba, kò síjọba. What you have are people that are, spending your money. You don't have any government. You only have people spending your money, telling you they are the government and they are doing something for you and they are earning money from that. No. Gbogbo nǹkan tẹ́ kan gbọ́ tó ń sọ kinní kan sitting allowance. Ẹni tí ò mọ pépà kà gan tó yẹ pé tó máa gbé newspaper fún yóò kórí ẹ̀ sísàlẹ̀ ẹnu wọn. Òun náà ó gba newspaper allowance. Yóò tún gba sitting allowance. Yóò gba reading allowance. Òun náà ó lọ ọmọ ọ̀dọ̀ ńlé. Yóò ní PA tí ó sanwó fún. Yóò tún ní PA, òun náà tún ní PA tí PA náà ó tún sanwó fún tó dẹ̀ jọ́dọ̀ ẹ̀ náà ni gbogbo owó yẹn ó ti jáde. Àwọn tẹ́ ẹ ní nìyẹn. Ẹ níjọba. Tó bá tí ìfura pé ẹ níjọba, kọ́kọ́ bi rẹ. Tó bá lẹ níjọba, kí ni ìjọba yẹn ń pèsè fún ẹ? Kí ni wọ́n ń ṣe fún yín? You will discover they are not doing anything for you. Omi, ẹ̀yin fúnra yín lẹ̀ ń ṣe bọ́ sílé yín tàbí kẹ́ máa ra omi lọ́wọ́ àwọn tó ń pọnmi tà. Ṣé mo parọ́? Iná kò síná. Generator everybody yín lẹ̀ ń run on. Àbí? Kí ni iṣẹ́ tó yẹ kí ìjọba máa ṣe fún yín? School táwọn ọmọ yín lọ, ẹ̀yin lẹ̀ ń sanwó ẹ̀. Most of the schools are private schools, private owned schools. Ṣé mo parọ́? So, kí wá ní benefit nǹkan tí ìjọba ń ṣe fún yín? Kí lẹ̀ ń benefit látara ìjọba? It's like you are all your own government. Everybody ń run government ara ẹni nílùú yẹn. Tí gbogbo yín bá lè bọ́n run government ara yín already. Tó wá kù ọ̀rọ̀ security yín. Ẹ ti mọ̀ pé the same people tí ẹ lè fi ọ̀rọ̀ pé ẹ tanná ẹ ní tanná, ẹ mú mi ẹ ní mú mi. Àwọn ọmọ yín ó lọ sí school, wọn ní lọ school. Ẹ lè fọ̀rọ̀ yẹn, ẹ lè fi dúró dè wọ́n. Ẹ má fi ọ̀rọ̀ security yín àti ti àwọn ọmọ yín, ẹ má fi dúró dè wọ́n. Gbogbo ìgbésẹ̀ tó ẹ bá mọ̀ pé ẹ lè gbé, yes, kò ń ṣe gbogbo yín lẹ lágbára pé ẹ sọ pé
ẹ fẹ́ lọ dojúkọ bó lè jẹ́ lọ́dọ̀ tiẹ̀ ohun tí wọ́n lè ṣe ni pé kó ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú owó nípa ohun tí wọ́n bá nílò láti lè ṣe ètò ohun tí wọ́n bá fẹ́ ṣe. You go out there and do it. Bear in mind, òun ná náírà 5 láti save ara ẹ from spending millions of naira ni. Má tiẹ̀ rí bíi pé ohun tó ní ẹ lára àbí bíi pé òun ṣe àwọn nǹkan láǹfààní, òun ṣe rẹ láǹfààní ni. Níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé the right source lówó yẹn lọ and the right thing náà fi ń ṣe. Ẹ wá lè máa ṣe o, káwọn ará bí má wà kẹ́ má gbúrò wọn. Ìyẹn ò mí pé o náwó dànù o. Ìyẹn ò mí pé orí ẹ ò pé o náwó síbi tó dáa ni. O dẹ̀ ré sí owó ẹ̀ tó ná. Ẹ̀yin tí ẹ jẹ́ ọdẹ náà tẹ́ máa ṣe àwọn iṣẹ́ yìí, àwa ń lọ lójoojúmọ́, kò sẹ́ni kankan tí ó wá jàre. Ẹ má torí ẹ̀ sọ pé jọ́kan ẹ fẹ́ dọ́gbọ́n sí ẹ̀ ní lọ, ẹ wá lọ sùn sílé o. Kó má lọ jẹ́ ijọ́ tẹ fẹ́ dọ́gbọ́n sí yẹn gangan náà máa wá kógun ẹ̀yìn jà yín. Kó má jẹ́ ẹni tó ń sọ sí ẹ létí yẹn pé a kàn ń wá ni kò tiẹ̀ sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, kó má jẹ́ agbẹ̀yìn bẹbọ jẹ́ ni. Kó má jẹ́ òun ni wọ́n rán wípé kó wá tàn yín pé kò sẹ́ni kankan tó ń bọ̀ jàre káwọn ọmọ wa mọ́ káwọn kan mọ́ parọ́ páwọn wá. Kó má jẹ́ pé kàn wá parọ́ fún yín tó dẹ̀ jẹ́ pé òun náà ni ó fún wọn signal pé mo ti tàn wọ́n ti gbà ní wálé ni o, òní ni kẹ́ wá ṣiṣẹ́. Inú ara ẹni kó mọ̀, má mọ̀ tẹnì kankan. Àti pé gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa fòótọ́ ọnú ṣe. Ìjọ́ tó bá mọ̀ pé wọ́n ò lè lọ síbi tí wọ́n gbé fún yín pé kẹ́ máa ṣe, jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ omi ò ní lè lọ. Bó bá jẹ́ pé wọ́n ti rò pé èèyàn 5 ló tọ́ láti wà ńbẹ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé téèyàn kan bá dín ó léwu. Àmọ́ nígbà tán bá ti mọ̀ pé èèyàn kan mọ̀ ní òun ò ní lè lọ lénìí, wọ́n á wẹ́lòmíì tí wọ́n á fi dípò ẹnìkan yẹn. There is always strength in numbers. There is always strength in numbers. Bẹ́ẹ̀ ni, there is strength in numbers. Ẹnì karùn-ún yẹn gan lè má lágbára. Ṣùgbọ́n his mere presence pé wà ń bẹ̀ nìkan is an added advantage. So everything is important. Kò sí nǹkan kan tí a lè fojú di àbí tá a lè fojú parẹ́. And everybody's role is important. At the same time, anybody ò ní ẹ̀tọ́ àbí àṣẹ láti máa sọ fáwọn èèyàn pé ẹ lọ jókòó, ẹ lọ pẹnu mọ́, èmi ni mo fẹ́ ṣe. Ohun tẹ́ni kálukú bá fẹ́ ṣe lọ ṣe tiẹ̀. Má ṣe láàyè tiẹ̀ tó bá ti mọ̀ pé ò lè báyàn ṣe. The only issue tó lè wà ńbẹ̀ ni pé ẹni tó bá wá bẹ́ẹ̀ níbi tó ti ń ṣe tó wá dí ẹ lọ́wọ́ tí ò jẹ́ kó ṣe, ìyẹn ni kó wá jáde, kó wá mú ẹ̀rí jáde kó jẹ́ káwa rí pé ìgbà tí mò ń ṣe bí ó ṣe dáa, tí mò ń ṣe lé lọ́wọ́, tí mò ń ṣe báyìí, ẹ wo ohun tí lágbájá wá ṣe tó wá fi dí mi lọ́wọ́. Kó wá wò ó bóyá wọ́n á bẹ́ nìyẹn wí fún ẹ, wọ́n á sọ fún pé kó má jẹ lọ́wọ́ àbí wọ́n ní bá wí. Ṣùgbọ́n kéèyàn wá fi àìṣe nǹkan kan kó wá máa ní kí gbogbo èèyàn dákẹ́ kán dúró àbí nǹkan tí n bá ti sọ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o ọmọ Yorùbá. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. A lè jókòó ká gbéra ká máa wòran ká sọ pé àwọn kan fẹ́ ṣe magic. A ti dúró de magic yẹn for a very long time. Àìrí magic yẹn òun ló sọ wá di aláròyé tá di bákà tá fi ń pariwo. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó lákàn ń pariwo lásán pé paper tiger ni wá, ṣùgbọ́n àwa mọ̀ pé kì í ṣe paper tiger. Ariwo lásán dẹ̀ kọ́ là ń pa. Ariwo tá ń pa ṣiṣẹ́. Ara aṣẹ́ táriwo wá dẹ̀ ṣe àwọn èèyàn tán mọ̀ wọ́n mọ́ o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èwo tún ni bàbá mi Gasroy tún gbé wọlé. Bàbá mi tún gbé wọlé. Àbí o. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀rọ̀ 40 trillion yẹn ó ń ṣàpẹẹrẹ nǹkan tó ṣe pàtàkì. Ó dẹ̀ ń tọ́ka sí nǹkan kan pé àwọn èèyàn wọ̀nyí wọ́n ní mission. Owó tí wọ́n máa fi complete mission wọn, owó tán máa fi ṣètò gbogbo nǹkan tó kù tán fi máa parí iṣẹ́ wọn, owó yẹn ni wọ́n fẹ́ cash out.
And that is why Gumi is coming out láti campaign wípé kán lọ negotiate pẹ̀lú wọn kán lè fún wọn lówó yẹn. Wọ́n ní láti pe Gumi gangan fúnra rẹ̀ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Wọ́n ní láti wádìí ọ̀rọ̀ lẹ́nu Gumi. Bẹ́ẹ̀ ni, they need to call him. They need to invite him. They need to lock him up. They need to interview him. And they need to make him tell them níbo níbi tó ní kán ti jẹ́ káwọn wá lọ pàdé àwọn èèyàn wọ̀nyí káwọn lọ negotiate. So that they can do something. Kan tó bá jẹ́ lóòótọ́ àwọn ọmọ yẹn wọ́n kó wọn lóòótọ́ kán lè lọ kó wọn bí tán kó wọn sí. Then kán lè yanjú gbogbo àwọn èèyàn tó ń dalẹ̀ rú yìí. Àníjọba sì níṣẹ́ láti ṣe lórí ìwádìí ìṣẹ̀lẹ̀ tán ló ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Àwọn èèyàn wo ló mọ̀ nípa ẹ̀ tán wà nílùú yẹn? Àwọn èèyàn wo ló mọ̀ nípa ẹ̀ tán ń ṣiṣẹ́ nínú school yẹn? Àwọn ọmọ ọlọ́mọ tán kó lọ yìí collateral damage ni wọ́n. Àwọn ìyá tẹ́ rí tó ń sunkún yìí àwọn gangan ni victims. Gbogbo àwọn tó wà nínú ìjọba àti gbogbo àwọn tó ń pera wọn lórí iléèwé àtẹni tó lóun escape yìí èmi ò tí ì gbà bẹ́ẹ̀. Wọ́n ní láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn nǹkan kan miss nínú àwọn information tí wọ́n fún wa. Àwọn nǹkan kan rújú. Kán má fún wa nígbó dídí sánmọ́. So could it be something they just came up with that was made up so that they can demand for this ransom by negotiating with the life of those children? And at the end of the day, tí irú owó ìbá bọ́ sí wọn lọ́wọ́, ẹni tó bá san irú owó ìfún wọn, ẹni yẹn ti dá wàhálà lẹ̀ sí ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà. Gbogbo ẹni tó rí ẹ̀ bá pé, ó yẹ kó mọ̀ pé wọn ò lè san irú owó ìfún wọn. In the first place, the government don't even negotiate with terrorists. Government ò kì í negotiate pẹ̀lú terrorists. But ó ṣe ni láàánú pé we are talking about other people's children. Ọmọ àwọn kan ló wà ń bẹ̀. But at the same time, questions need to be asked. Some people need to be arrested and questioned. Bẹ́ẹ̀ ni. Wọ́n nídìí láti lọ get call log fóònù àwọn èèyàn kan and get to the root of this thing. And I won't be surprised. Tán bá padà find out pé àwọn èèyàn kan ló wà lẹ́yìn kìíní. Ẹ̀yin èèyàn mi, atótónu mi lórí ọ̀rọ̀ yìí láṣàlẹ̀ yìí kò ní jù báyìí lọ. Mi bá ní kí n ṣí ojú òpó lẹ̀ ṣùgbọ́n ọjọ́ ti lọ, ilẹ̀ ti ṣú. Gẹ́gẹ́ bí gbogbo wa dẹ̀ ṣe mọ̀, mo sì máa ṣètò pẹ̀lú àǹtí mi, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé ní ọ̀la. Ẹ má gbàgbé kẹ́ darapọ̀ mọ́ wa ńbẹ̀. Dẹ́ ètò tí mo sọ, àwọn bàbá wa kan nínú ẹ̀sìn, òdú ni wọ́n wọ̀nyí sáìmọ̀ olóko, ẹ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀. Bọ̀ mi tí ì fẹ́ bẹ, màá gbé fọ́nrán yẹn wá, màá ṣe analysis lórí ẹ̀, ẹ gbọ́ ohun tó ń sọ. Ẹ rí i pé gbogbo ohun tá à ń sọ látijọ́ yìí, tá à ń béèrè, tá à ń sọ fún wọn pé ohun tó yẹ kẹ́ ẹ máa ṣe fún wa nìyí. Ara àpẹẹrẹ pé wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ. Gbogbo wọn ló ń gbọ́ nǹkan tá à ń sọ. Wọ́n kàn ń pretend bíi pé wọn ò gbọ́ ni. Even the government, they listen. They know what we are talking about. They are just pretending as if they don't know. So ṣe wá rí gbogbo àwọn tí gbogbo àwọn tí wọ́n mọ̀ yìí, wọ́n mọ̀ túmọ̀ social media tó ń sọ fún wa pé ẹ lọ wá mi jókòó sí, ẹ lọ kọ́ṣẹ́ tailor, ẹ lọ kọ́ṣẹ́ àgbẹ̀, ẹ lọ kọ́ṣẹ́ bígbà tó jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ tailor yẹn wá jẹ́ iṣẹ́ tí ò dáa. Tó ń sọ gbogbo yẹn. Kẹ́ kúrò lórí social media kẹ́ ṣe kíní kan, ibi tó yé wọn mọ̀ ni. Wọ́n mọ̀ pé in this new era, nǹkan tó láyé ni social media òun ló láyé. Social media òun ló ní ayé in this new millennium tá a wà yìí. Nǹkan tó láyé ni. Nínú ara ọ̀rọ̀ tí bàbá wa àfáà yẹn tí wọ́n sọ, wọ́n ń ṣàpèjúwe, wọ́n ń sọ ọ̀rọ̀ kan. Irú ìlànà àti ọ̀nà táwọn kan ń gbà jagun ní ìsìn pé they don't even go there physically páwọn ń lọ ṣe nǹkan kan.
ibi táyé lajú dé, ibi táyé dé nìyẹn. Ibi táyé lajú dé, ibi táyé dé nìyẹn. So ẹni tó bá mọ ẹni tó bá mọ the right thing to do, tó dẹ̀ mọ what is right, you are not going to tell people talking about pé a ní láti gba freedom. Nobody is saying pé orí bí ni wọ́n ti gbà. Bọ̀ ara bí tíṣẹ́ bí wọ́n ṣe gbà tí ó ti wáyé, ara ẹ̀ náà ní. Gbogbo ariwo tẹ́ ẹ gbọ́ lé tó lọ káàkiri tọ́rọ̀ yẹn sì fi wà ńlẹ̀ dèní, ibo ló ti ṣẹlẹ̀? Was it not on this social media? Why are you now trying to tell people pé kán mọ́ sọ̀rọ̀ mọ́ kán kúrò lórí social media? Nǹkan tí ò bá yẹ kán wá sọ lórí social media lẹ́sọ̀ pé kán má wá sọ lórí social media. Ohun tí ò yẹ kán ṣe fọ́nrán ẹ̀ kán wá máa fi hàn lórí social media lẹ́ni kán má ṣe fọ́nrán ẹ̀ mọ́ kán má wá fi hàn lórí social media. Those are the things you will correct. It's not that you will come out and say, paper tiger ni wọ́n, àwọn warrior orí social media. Yes, we are warriors. Oríṣiríṣi orúkọ lẹ ti sọ wá. Mo ti ń try àti combine gbogbo orúkọ yẹn báyìí. Àwa yìí kan náà ni entertainer. Àwa yìí kan náà ni beggars. A tún ti di internet warrior. So mo ń wo bí màá ṣe combine orúkọ yẹn kò tí ì yé mi. I'm still struggling with it. Trying to find the best way to combine all the names. Mo tẹ̀ ti kọ́kọ́ rò pé ibi méjì yẹn ló máa mọ pé okay o, tó bá jẹ́ ibi méjì yẹn ló mọ. A sì máa pera wa ní entertainer beggars. Àbí? Entertainer beggars. But ibi tá a ti rò yẹn lọ́wọ́ ká tó tún rò délẹ̀, ẹ tún ti sọ pé paper internet warrior ni wá. Ẹ tún pè wá ní paper tiger. So I'm thinking now bá a ṣe máa combine gbogbo orúkọ yẹn mọ́ra wọn tó máa jọra wọn, that is tó fine. Because if we can derive a good name, I mean, a name that sounds fine, Leti, we will accept it wholeheartedly. We will accept it wholeheartedly. A fi yé yín pé tọ̀, àgbà tìdùnnú tayọ̀tayọ̀. Ìjọ wo lẹ jáwé oyè sí wa lórí ká lè wá gbà á. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Elédùmarè á dẹ̀ jẹ́ kí ohun tó ṣókùnkùn sọ́pọ̀lọpọ̀ wa, Elédùmarè á jẹ́ kó yé wa. Elédùmarè á ṣí wa lójú inú, á ṣí wa létí inú. Gẹ́gẹ́ bí ìṣe tèmi ní gbogbo ìgbà kí n tó máa lọ lórí ètò, mo fẹ́ràn pé ìwọ̀nba b'Elédùmarè bá ṣe fi sí mi lẹ́nu, kí n ṣe ládùúà. Mo wá ń ṣe ládùúà fún gbogbo wa tá wà lórí ìkànnì láṣálẹ́ yìí. Àti gbogbo ojú tó ń wò mí, àtẹ̀yin tẹ́ padà wò mí, gbogbo ìgbà tẹ́ bá wò mí, gbogbo ibi tẹ́ ti wò, mo ń ṣe ládùúà fún gbogbo wa. Wọ́n lọ́mọ yín tọwọ́ oníkọlà kú, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Gbogbo èso tó tara oníkálukú yín jáde, wọn ní sánkú mọ́ yín lójú. Gbogbo wọn ní ó ṣoríire. Gbogbo wọn ni wọ́n ó yè láṣẹ Èdùmàrè. Gbogbo wọn báyìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán sọ tán ní ayé tẹ̀sìn ò jẹ, ìrù díẹ̀ ni ó jẹ́. Gbogbo ayé tó wù káwa jẹ, nígbà tá a bá dàgbà tá a bá dógbó tá a bá lọ tán, àwọn ọmọ wa ó jẹ jù bẹ́ẹ̀ lọ. Ibi tá a dé ní ti dáadáa, àwọn ọmọ wa ó kọjá bẹ̀ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Mo ń gbàládùúrà fún gbogbo wa pé ọ̀dá owó ò ní dá yín o, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó ń wojú Elédùmarè fún ọmọ, ọlẹ̀ ayọ̀ á sọ nínú yín láṣẹ Èdùmàrè. Gbogbo tó ń dùn oníkálukú yín nínú, kò ní pa yín lẹ́kún. Ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn fún yín tẹ́ ń bẹ Elédùmarè fún pé kó bá yín mú kúrò, Elédùmarè á fi iná dá yín lóhùn àdúrà, á bá yín mú kúrò, àṣẹ ọ̀run gùn. Gbogbo ohun tí oníkálukú yín tẹ́ ń bẹ Elédùmarè fún ní ti dáadáa, Elédùmarè á wá ṣe fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lọ tẹ́ ń bọ̀, tẹ́ ń rìnrìn àjò, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ ní rìn jọ́ tẹ́bí ń pọ̀ náà o. Ẹ ní ṣìrìn, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmu, ẹ ní ṣe ọkọ̀ wọ̀, ẹ ní bá wọn wọkọ̀ ẹlẹ́jẹ̀ o. Ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, àtèmi àtẹ̀yin àní bá wọn dẹ́sẹ̀ lé. Gbogbo bó ṣe wù kó le tó lórílẹ̀-èdè ayé, àtèmi àtẹ̀yin á rí tiwa ṣe o. Lágbára Ọlọ́run, wọ́n lójú ìtiná alẹ́
ojú òní tì yín ojú òní tì mí láṣẹ Èdùmàrè. Gbogbo ìgbà tá a bá lọ sùn Elédùmarè á dáàbò ẹ̀ bò wá. Ààbò Elédùmarè tó dájú á wà lórí wa. Àní tójú oorun dójú kú. Àní tójú àlá dé kòtò láṣẹ Èdùmàrè. Ire lójú owó ń rí o. Ire lójú wa ó máa rí lọ́jọ́ ayé wa gbogbo. Elédùmarè á sì bá wa mú èròǹgbà wa lórí ilẹ̀ Yorùbá. Á bá wa mú wá sí ìmúṣẹ. Ní gbogbo ìgbà tí ó bá tù wá lọ́rùn tí ó dẹ̀ wá lára Elédùmarè ó jẹ́ kó bọ́ sí. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá tán fojú jẹ ọ̀rẹ́ láàrin wa, tán fẹ́ máa yọ ilé ayé wa lẹ́nu, tán fẹ́ máa wá dà wá láàmú, tán láwọn ó máa fọwọ́ aago lọ síwájú sẹ́yìn, àbáwọn mọ̀ fún wa ní gbó dídí sán. Elédùmarè á bá wa wáṣẹ́ fún wọn. Àìrójú àìráàyè Elédùmarè á bá wa gbélé wọn lọ́wọ́. Ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣẹ bẹ́ẹ̀ o. Wọ́n lè mọ wá béèrè pé ta lọmọ bẹnu gbọrọ tó sọ̀rọ̀ látàárọ̀ yìí, ta ni ń bo ló ti wá? Odò ọwá lèmi ti wá. Èmi lọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ àfẹnugbégbá ẹbọ. Èmi lọmọ ajíwìjíwì fọwọ́ bẹ eégún télé. Dr. Mike Ọlá Egúnjẹmí lórúkọ tèmi. Má máa fèyí ṣe lọ. Èmi ò wá ní lọ ìlọ ẹja tó lọ tí ò dénú bú. Mi ò ní lọ ìlọ ẹja àìlọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálẹ̀ odò. Èmi ni màá máa wá o, ẹ̀yin ni màá máa bá. Á máa lé sí ni, àní pẹ̀dín láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀ o, ẹ ṣeun gan ni. Alára ló lọ gbọ́, ajẹ́rọ ló nímọ̀ràn. Ewé oníyèmùyè àwọn ló ní ètò gúnjere. Ó jẹ́ wá kèrègbè iye ẹ má má gbé mi níye tèmi. Àgbẹ̀tọ́ bá dáre ní kó dákú kó dá tèmi síre. Alùkòjọ́ bá lọ nílẹ̀ oṣù ọ̀dàkùn kó kù tèmi síre. Lékelèké ọmọ yèyí ẹlẹ́fun ìbá fún mi lóòkan ó kan tèmi nítorí. Bàbá mi safety domain my in-law ó dàárọ̀ o. Mo ní láti mẹ́ni tó wà lẹ́yìn orúkọ yìí o. Ẹ tó sọ pé my in-law ó dàárọ̀ o. Mo ní láti mẹ́ni tó wà lẹ́yìn orúkọ yìí. Ó dìgbà tí bá ṣètò next ẹ bá wà ń bẹ̀. Èmi àti yín lọ́rọ̀. Èmi àti yín lọ́rọ̀. Mo ní láti mẹ́ni tó wà lẹ́yìn orúkọ safety domain yìí. Bóyá kí n lọ mọ wá díẹ̀ látàlẹ́ yìí. Ó ti wá dójú ẹ̀ báyìí. Ok o, ó dàárọ̀ sà. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbẹ́jì ọ̀rọ̀ gbọ́dọ̀ yọ àbàdé bí yéye.
ìyá mi ẹlùgbàgbà kẹgbẹrẹ tèmi wá gbogbo ara ní tẹkùtẹkù kì í jowó. mo sunkún owó olúwa fún mi lówó bàbí. ẹ̀bẹ̀ làmí bólúwa ọba máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa. àgbààgbà tó ní ilẹ̀ odò ẹ̀dẹ́kun ẹtú mi lóhùn mi ṣe. ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ ìṣòríire. ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ ìrírí dalẹ̀.